lè sọ bí tí Gúrẹ́sì ti jẹ̀bi. Kò lè sọ. Bukky ò tí ṣe Kò lè tán. sọ. Ìbí ó ṣe nígbà tí PS náà nìyẹn. Kò lè sọ Ìbí ṣe sẹ́. nígbà tó lọ tí Gúrẹ́sì gbowó nìyẹn lọ́wọ́ PS tí ò sọ kankan. 1 o'clock ló Ọlọ́mọṣì jáde tọjọ́ tó wá ń ṣe bò. damage control fún 1 o'clock. Àwọn That was ọlọ́mọṣì God. tọjọ́ ń bò. On scope wa. Gòrẹ́sì ò sí nílé bàbá lásán, Gòrẹ́sì wà náà bàbá pẹ̀lú oògùn. Jerry 400 pounds verify yín náà try. Bukky Èmi all bọ́ta. together mo fi 750 pounds mo dẹ̀ fi 1.2 million sí access bank $100 and I have all my that's it. receipts. Jerry nǹkan tí Bukky wá ṣe. Bukky ti rí gbogbo Wrong ẹ̀. with Bí it. Bukky tó lè máa gba injection. Tí Bukky gan ti wà frustrated. But the Ọlọ́run. only thing he can come out to Ìtọ́jú yẹn do. kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ẹ rí nínú voice ẹ̀ pé òun Of gbọ́dọ̀ course pa now. òkè. But we're okay. Because kíní yìí, Bukky gan ti máa, kí Bukky tó wá sọ̀rọ̀, ó Láti sọ̀rọ̀. ké. Àwọn Láti ṣe kọ́kọ́ ké. máa ọwọ́ ti pè é. ọwọ́ ti Ṣé kan mọ̀ kan wọ́ tó ṣẹlẹ̀? Àwọn Tóyìn ló wá ọwọ́ sọ ti èyí kan wọ́ láti agreement ti wà ńlẹ̀. láti bí 1 week lọ ti sọ wọ́n náà But wọ́n mọ nǹkan tó máa wá sọ ṣẹlẹ̀ èyí àwọn ọmọ lot wọn ló máa fún rán Bukky. síta àwọn Tóyìn àwọn kọ̀ọ̀kan ló máa jáde fún wọn wọ́n máa fàájà wọ́n máa Wọ́n tó máa jáde divert fún wọn nìyẹn. wọ́n máa divert attention yẹn Àwọn máa ìyá ló wọ̀. máa padà bá àwọn ìyá ló máa padà fàájà. Yes. Wọ́n máa da káàmpù yẹn rú. Àwọn Tóyìn yẹn ló máa padà fàájà. Káàmpù ti dàrú ẹ̀rí pé gúùpù kan ti dàrú ní àwọn bọ̀sibọ́lá rí gbé. Ẹ̀yìn náà bọ̀ fúnbọ́ láti bọ́ta náà. Dẹ́tọ́lá Ó dẹ̀ dẹ̀ wà sọ ní bí ìyá ẹ̀ gúùpù ṣe yẹn. fi prayer. Dẹ́tọ́lá Ó wà scam ní wọn, gúùpù scam yẹn wọn. Dẹ́tọ́lá yẹn náà wà ní gúùpù yẹn. Ó Of tún máa course wà now. bí ó máa screen record kiri ó dárúkọ mi mo ṣe dárúkọ ẹ̀. Bọ̀sùn Bọ́lá yẹn kọ́ lọ ní lẹ́yìn tó bá gbà wá fún fún ni. mi màá tún wá fún ẹ àṣe fèsàn gidi tiẹ̀ náà wà Ìyẹn ńlẹ̀ ti o ti ajẹ́kúrẹ́sì ní tiẹ̀ Désọ́lá náà wà jàre ńlẹ̀ tí o ò ní gbogbo sèèsì ẹlẹ́nu Ẹgbẹ́ gẹ̀rẹ́ ní sọ́dọ̀ pátá Ọlọ́run. làjà fẹjọ́ rẹ̀ jk sùn mí pé ó ń dókó olóṣì ní káàkiri jàre Canada ẹlẹ́nu gbogbo ẹ̀ wà ní gẹ̀rẹ́ ó rẹ́kọ̀dì máa dẹnu òfò lẹ́ẹ̀bẹ̀ yẹn ni ṣáà máa power tap Désọ́lá máa power tap wọ́n dẹnu lẹ́ lásán lójú ní tó bá kọ́mọ́ tún Very dárúkọ ó ti dirty dárúkọ thing. mi lẹ́ǹkan ó mọ̀dí ó mọ́wọ́ ó mẹsẹ̀ ó ń dárúkọ mi pé kọ́ má dé mi lóhùn èmi sọ pé just mi wá sẹ́kọ̀ọ́ ó dárúkọ mi ní Dẹ́tọ́lá you mention my name Ó dárúkọ gbogbo yín. bó ṣe ń pè mí tó ń fẹjọ́ jk sùn mí pé ó ń dókó kiri gbogbo ẹ̀ ló wà rẹ́kọ̀dì ìwọ ló pè mí ló sọ wọn ló ṣàlàyé fún mi ìwọ ló ṣàlàyé fún mi pé jk láì Rí sẹ́dánà bí sí ní ẹ̀ ń bẹ̀lẹ̀ ìwọ ló ṣàlàyé fún mi pé jk láìkì mi pé jk láìkì mi gan pé kò kàn bó ṣe máa sọ ni kíní kan tó Olólo. lórí jẹ́fọ̀ ẹ̀ lórí ọ̀gbọ́n wa ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀. owó máa gbé torí jk tí o tún máa ṣe fún ẹ máa ń fi fún kókó máa fún káàkiri bẹ́ẹ̀ ní ṣùgbọ́n náà bẹ́ẹ̀ ti gbàgbé ẹ̀ ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ Irú tó fi mú ìyá Mohbad ní confidence pé àwọn lè rí anything nínú autopsy kẹ́lẹ́ mọ̀ pé gbogbo wọn mọ̀ kan tó ń ṣẹlẹ̀. Ó ń sọ ń tẹnu wọn. Ṣé ìyá Mohbad ò mẹ́ni tó rán lọ dájú sí Mohbad? Sísá Bísọ́lá o ẹ rántí jọ́ tí ìyá yẹn ní kọ́kọ́ gbó wọn. Gúrẹ́sì ló lọ da ó wà frustrated níjọ́ yẹn ni Gúrẹ́sì ló lọ wò kú àti April ní result ti wà lọ́wọ́ àwọn critical thinkers April last year Yes, April last wọn ò year parọ́ yes. Òun ló lọ dà nǹkan tó kú lára. àní gbogbo result yẹn wà lọ́wọ́ mi sẹ́ẹ̀. Ṣé bí mo bọ́ ta wá sọ pé wọ́n rán yàn lọ́jà kẹ́míkà sí lára? wọn ò ṣe anything wọn copy government result yẹn wọn wá pín owó yẹn láàrin ara wọn ni Copy and paste ni. copy and paste lọ ṣe wọn wá pín owó yẹn wọn ní wọn wá béèrè èló ní private autopsy gbà èmi àjáde ní 20 million èmi á ní 16 million. Àwọn owó yẹn lọ pín mọ́ra wọn lọ́wọ́ tó fi ra mọ́tò. wọ́n fi barista Odùmọ̀ṣù yẹn wọ́n fi pa wọ́n lé pa kó má lè sọ àṣírí wọn wọ́n àtàkì ẹ̀. Ó sòkò ọmọ dìdàkudà mú ẹ lọ́wọ́ Jossy. Ayé ẹ ti bàjẹ́. gbogbo yín pátá lè máa wo ẹ ní lọ láì farapa. Ìgbà tó fẹ́ da kínní yẹn lẹ́ẹ̀kejì gan ẹni tó ń ṣiṣẹ́ ẹ mọ̀ pé ní ṣọ́ra ẹni tó máa ṣe mọ́rin wà náà ti pa ẹni tó bá wọn ṣe dí ìyẹn kò sí ní dí tí àṣírí fẹ́ tú gan kó tó di pé ó lè kà sí àwa ìfimọ̀ ó di pé yẹn náà gba bribe. Ẹ jọ at this point ibo ni Nàìjíríà gan ń lọ báyìí. ó ń lọ sílùú àwọn kọlù ni o ìjọ ti máa ń bó káàdì o Nítorí tí ń bó káàdì o. ẹ kọ́ máa pàdé àwọn ìbọn ojú bàbá yẹn dá ni ojú bàbá yẹn dá nígbà tó ka kejì yẹn tó ní àwọn olè òṣì bàbá bó tó bá Mohbad. Wọ́n ti mọ̀ kó lè lòun náà ni òun wá ṣe ń ṣe owó kíní ẹ̀. Gbogbo bá ṣe lọ́ọ̀dà nǹkan sọmọ yẹn lára wọn ò ní jẹ́ kóun fún rẹ̀ gbé. irọ́ ló ń pa o ẹ má dá lóhùn o irọ́ ló ń pa o ẹ̀yin dẹ̀ lẹ́ ń parọ́. Ẹ mọ máàlì tó sọ sínú omi gbà yẹn tó bá àwọn Gawat.
wàhálà ìkan tó máa gbẹ̀yìn bàbá Mohbad ni. Ọlọ́run tẹ ẹgbẹ́ àwọn pípù yìí kò ní lọ sẹ́wọ̀n. no àrògùn Gawat ò ṣe mọ̀ pé family àròkọ ẹ̀ àrí òrògùn Gawat ewu Grace gba millions of naira. ẹ̀ka tí wọ́n sọ náà nìyẹn wọn ò ní rí ti bàbá Mohbad náà mọ́ kò kí ń ṣe fẹ́ríkìnì kò ń ṣe play mọ́ bàbá Mohbad ti tọ́ ọbọ̀ ṣọ̀lọ̀ àrùnjú náà ojú kò kò àwọn fẹ́ máa wọ́n lọ́gbọ́n sọ wípé wọ́n fẹ́ sá lọ ni o. imagine kí bàbá Mohbad gbélé wọn nílùú wọn. kó máa ní lẹ́yìn Ọlọ́run èrè ìlú ló tún kù bàbá yẹn ó lè níbi tó ti jẹ ló mọ̀ ó lè. ojú yín máa là. ó yẹ kó gbójú erelu yẹn gan jáde. ojú yín máa là tẹ bá gbọ́ voice. erelu máa bẹ́ẹ̀lì àbí ní bẹ́ẹ̀lì. ẹ mọ̀ wọ́n náà orelu Facebook ni. mo mọ̀ ìyá yẹn lójú kò gbà yẹn. ẹ má lọ dáre sọ ìyá yẹn o ẹ má lọ ẹ má ń gbà pátá ni ìyá yẹn bó ṣe wà yẹn o. lọ́jọ́ tí ọ̀dọ́ the music ń jọ yẹn ìjẹ́ ìmọ̀ pé iye. ọ̀tọ̀ ọmọ ọ̀tọ̀ ìyá yẹn ò ṣe ẹ má jẹ́ ńlá òdì ẹ̀. pàdé akẹ́kọ̀ọ́ òṣì wọn ni ìyá yẹn ló ń ṣiṣẹ́ òṣì lamẹ́ríkà ẹ jẹ́ gbàgbé gbogbo nọ́sẹ̀sì yẹn. mọ́mì ẹ máa gbọ́ mi mọ́mì gan sọ yìí pé kábíyèsí gan lábòsípò máa ń parọ́ wọn lé lẹ́gùsí máa ń parọ́. gbogbo wọn kákọ́sì gbogbo wọn náà wọ́n ti ẹsẹ̀ wọn gùn fàfàfàfà ẹsẹ̀ wọn gùn kò ṣe kékeré so ẹjọ́ ẹlẹ́jọ́ ò lè wá di tẹlúwẹ̀ yìí tó lu ẹ ti bá fà ti tó wẹ́gẹ́ ìrìn àtọ́ cruise la wà lọ́wọ́ ta wọ̀ ká fi wọ́n ṣe ní àkókò owó ọkọ̀ náà. bẹ́ẹ̀ ṣe báyìí kí wọ́n rí lẹ́gùsí yẹn ó máa ń parọ́ ṣe rí gbogbo ètò ìsọ yìí ìyá tẹná àpáta yẹn ni ẹ jẹ́ kó wá ṣẹ̀ lamẹ́ríkà tó bá ní báyìí ń gbèsè ẹ̀wọ̀n ọba yín kan wà lẹ́wọ̀n lọ níbí báyìí. kéèsì ẹ̀yà tó yẹ kó là ń sọ. kóhùn tẹ bó ṣe já àpáta yẹn kó wá fi àpáta yẹn ṣe bíbá tó bá ní ṣe àṣẹ̀wọ̀n 20 years. nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. bàbá gangan ni kó tù díẹ̀ síta fún rẹ̀ tó tó kà wá. àwọn kí ló máa ń pa àwọn pípù yẹn ní nàìjíríà náà star ọ̀rẹ́ àwọn yèyé wà amẹ́ríkà nìyá yẹn wà ìyá yẹn ló sí nàìjíríà. ìyá yẹn ò sí amẹ́ríkà ló wà náà. àwọn yèyé ò ṣọba yín tó jalè kò ṣe ṣe yèyé ọba níbí báyìí ọba yín wà ní federal prison sí ẹ mọ uniform tó wọ̀ fún wọn ní blue sky blue ló ń wọ̀ fún wọn ní federal uniform tó gba yín jẹ tó ń jẹ wọn bẹ́ẹ̀. ẹ má ní ọba ìlú bẹ̀yẹn ni ọba tèmi orin àwọn ọba ìlú tèmi orin nìkú ni wàhálà tó bá ṣe ìlú wọn máa ṣe sọ̀rọ̀ ògólúwa ṣe rí nǹkan tí bàbá Mohbad ṣe tó bá yẹ pé ìlú hometown mi ló ti ṣe ó ní òkè kan bẹ òkè àwọn ló máa ń pè bẹ́ẹ̀ àti Wùmí àti bàbá yẹn ló máa gbé lọ síbẹ̀ wọ́n máa búra ni wọ́n ò lè lo 1 week tán because ẹni tó bá ti ní family issue tó bá ti jẹ́ family tó bá ti wá purọ́ ọbẹ̀ òní wọ́n á ní kí wọ́n mú yín lọ sókè àwọn tó bá ti débẹ̀ yẹn báyìí wọ́n bí òpùrọ́ lásán ò lè yé tẹ́yìn wọ́n sọ pé bàbá Mohbad kò wá láti Èkìtì ọmọ àlè Èkìtì ni wọ́n ti fòrò lé wọn lẹ́ńkù ni wọ́n ó di ìlú lọ́lé bọ́ta ó di ìlú lọ́fílé wọn bọ́ta imagine òkú ọmọ wọn fi cash out wọ́n fà wá ní ẹgbàá tọmọ ẹkú ló bẹ̀rẹ̀ sí lókìkì lọ́bẹ̀rẹ̀ sí mú ẹ̀ ọlọ́njọ́ o àwọn nọ́dúnwúdà tán wọ́n wá ń jèrè ọ̀rọ̀ lára ọmọ yín wọ́n wá ní ẹgbàá tọmọ ẹ̀ náà kú ṣé wọ̀ ìgbàgbẹ́ ní bàbá ẹ̀ ọlọ́mọ ẹ̀ka kábí ọmọ wọ́n fojú sunkún ọmọ wọ́n ní wọn kì í rí grave ọmọ sàárè ọmọ ni bọ́ sí bàbá Mohbad yìí ẹ wo girl yìí náà ẹ wo girl tí tọ́pánú BRT yẹn ẹ wo Christopher bá mi ṣe yóò gẹ́ta rẹ̀ síbi fún. wàhálà àwọn ẹgbẹ́ nǹkan. wọ́n gẹ́ta ara wọn. àwọn ẹbí làwọn yẹn. ẹ wo Christopher ìyá Christopher stress kí ni tension yẹn àní kí ìyá wọn kọ́kọ́ òun ló pa wọ́n. bẹ́ẹ̀ ni ó ló pa ìrònú frustration because that is the only son tó ní. ẹ wo bàbá tó kú sọ kí ló ń forúkọ bọ kọmẹńdíà yìí sìn yíyá láti bọ́sítà yéé sọ kọ́kọ́ gbà pé ológun ọmọ Ògúnkúnná kan tó breadwinner alẹ́ àwọn tó ti lóun máa fà wọ́n sókè kí ni one Clement
ẹ wá ń kọrin ẹ wá ní nǹkan tẹ́lẹ̀ fi máa rántí ọmọ yín ní kẹ́ máa kọrin ẹ mú picture ọmọ yín wọ́n béèrè pé bo ni picture ẹ wá ẹlẹ́dàánù ibẹ̀ ẹlẹ́yẹ kan ti sọ̀kò pa bàbá yẹn picture ọmọ yín ẹlẹ́dàánù. òun ò lè tó ń bá rí picture ẹ̀rù máa ń bà ọ́ ẹ̀rù wo ló ń bá yìí ẹ̀rù wo ló ń bá yìí. fẹ́rẹ́mù Mohbad kan nínú ilé bàbá yẹn báyìí mo ti sọ̀rọ̀ yẹn kò sí fẹ́rẹ́mù Mohbad kan bẹ̀ báyìí. pé àwọn ti ẹ̀ gbé. mo lost ẹ̀gbọ́n mi kan picture yìí wà lórí àwọn dáàdì mi ìjọ kan tó yàn kan wá tó ní àpé picture ẹ̀ káyà òun máa ń lágara mo ń béèrè pé ṣé òun máa ń pa kú ọmọ mi ni because tó bá mọ̀ pa kú ọmọ ẹ̀ wọ́n ti sùn máa lẹ́rù ń bẹ̀ wá frame. ẹ máa wò ó wọn ló dà pé búkì yẹn ti parí ilé ẹ̀ kó lè lọ́nà ìjà o torí kéèsì bàbá yìí ni o ẹrù ọba àwọn bó ṣe ń wọṣọ wọn ló dà pé wọn ti parí ilé kan kó má lè lọ wọlé tó kọ́ torí bàbá yìí náà ni o bàbá wa tí wàá gbẹ yìí bàbá. ẹrù ọba bàbá Mohbad bó ṣe ń wọṣọ Mohbad. àgbègbè táàgì lẹ́yìn agbára ló lọ mú wá ẹ rí ìpadàbọ̀ rẹ̀ bó ṣe wà yẹn ìgbéyìn ó máa bá àdìgàn pẹ̀lú nǹkan táwọn làbá fẹ́ kú lọ́la. wọ́n mú ọmọ wa sọ di nínú yàrá ìgbésẹ̀ náà bọ́ta lọ́sàn-án yìí wọ́n ní kíní àṣewọ́ ṣú sára gan seriously. ìyá ò fẹ́ kí bókè jáde kò fẹ́ ká mọ̀ kó òun ti gba mọ́tò. Mary Magdalene àní ẹ má pè rich place Mary Magdalene ní kẹfún. ìyá yẹn ò fẹ́ kọ́kọ́ yìí ó fi pé tó ń bá wa bẹ búkì ò ní jáde. ó bọ́ta state ìyẹn tó sọ fún wọn yẹn ní láyé wọn tún máa bẹ òun mọ́tò máa lábẹ́ kọ́mẹ́sẹ̀. ìyẹn ní ti búkì níjọ́ tó bá ti gbé nǹkan jáde ẹni tó bá tún wá bẹ òun everybody má máa bẹ òun mọ́ òun. ìyẹn kí fún wọn ni ìyẹn mọ̀ pé ọgbọ́n náà ń ṣe. búkì wá wí ẹrẹ mọ́ ni kò fẹ́ kọ́ fi tiẹ̀ kọ́ wá ṣe fún wá ìfẹ́ òun. sọ wípé ọ̀kì kẹtọ nílé yín ẹ wá sí ìpẹ́fẹ́ gbọmọ ṣe rí pé àwọn bàbá yẹn ń ṣe wọn ẹni wọn kì í kẹtọ nílé yín. Adéliyamu dẹ̀ ló kẹtọ yìí. wọ́n ti kẹtọ lé wọn ti padà kẹtọ lé wọn ni. ẹ̀yin ẹ fi bàbá lẹ̀ àti bàbá àti ìyá àti Wùmí àti gbogbo wọn Liam gbogbo wọn pa wọn torí tí Liam bá jáde tó bá mọ̀ pé wọ́n tì í gbé sínú ọ̀pọ̀ ló máa pa wọ́n. bàbá mama sister tivken bàbá mama gbọ́ ọmọ ẹ̀ gbàgbé ẹ̀ bàbá mama lọ gba Liam. ẹ jẹ́ kí n já yín tán mo lè máa sọ pé sọ̀rọ̀ yìí ìyá Erelu ẹ̀yin gan fún ara yín ẹ fẹnu ara yín sọ wípé ọba ló ní ọmọ yẹn wípé but ọba máa padà gbọ́ ọmọ yẹn létà. torí ìfẹ̀kínà torí ìyàwó lé torí ìyàwó yẹn. ìyá ẹ̀yin gan fún ara yín ẹ sọ bẹ́ẹ̀ lẹ́nu yín ẹ sọ wípé Saheed máa ń parọ́ gan Elégùṣì máa ń parọ́ wípé ó ti ṣẹ̀yìn gangan fún ara yín ó ti ṣẹ̀yìn rí wípé ńgbà tẹ gbé fídáǹsì jáde nígbà tó wá sí Amẹ́ríkà níṣẹ́ ló ń bẹ̀yìn lè fi rúùmù yín kẹ́ ẹ parẹ́ dànù ẹ wo ẹ má yẹ ká wọnú yín o. ẹ má dá ìyá yẹn lóhùn Saheed wo ló wá Saheed ò lè wá sí Amẹ́ríkà mọ́ ìyá yẹn náà ń parọ́ òun náà mọ̀ pé Saheed ò lè wá sí Amẹ́ríkà mọ́ ìyá yẹn náà parọ́ àfihàn náà. òkè bóyá àgbà yẹn ni kó tó di pé Amẹ́ríkà wa ń wá ó wá sá wá ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. then ìyàwó ilé yẹn ti àwọn èèyàn kọ́ yìí sọ lórí nílé ni pé lẹ́yìn social media pé ibo ni ó ti tọ́jú mẹ́ta táwọn ti rí secnap ó dẹ̀ ti kúrò gbogbo àkáwọ́ dàbò deactivate ìyẹn dẹ̀ ti ṣe interview ó ní kò sọ ọmọ kankan ò lè ṣe kínní so bó pẹ́ bóyá ìyẹn máa lọ mọ́ ọmọ wọlé so gbọ́n àwọn yẹn wọ́n kàn ṣò wọ́n dẹ̀ end life àwọn yẹn wọ́n kàn fà wọn ọba wọ́n ṣe bòkẹ́lẹ́ ní àbí fíyá kán lè claim ọmọ yẹn Saheed olọkùnrin náà. bẹ́ẹ̀ ni kò ní wọ́n dẹ̀ claim ọmọ yẹn wọ́n fẹ́ gba because baba Mohbad ó ti ṣe jù rẹ̀ lọ. láàrin màá tí ń ta ló jẹ́ kó jẹ́wọ́ tó bá tiẹ̀ máa kú kó kúkú dànù ìyẹn ni baba Mohbad bàbá òṣì báyìí ló ṣẹlẹ̀ sí ọmọ mi tẹ́ bá máa pa mí kẹ́ pa mí ayé wo ló ti ń wá ká ta ló jẹ́ kó jẹ́wọ́ Mohbad ló yìí máa nà gbogbo. òkì ló bá wọn mulẹ̀ wọ́n ti náà baba Mohbad ti ro rẹ̀ pin pé kọ́lọ̀dá ni àtàdúrà o
àti blessing àtàwọn ọmọ tó ń gbé ògo wọn ò lè borí sókè mọ́ tẹ́tí understand bóyá àwọn ẹ̀dẹ̀ wà fún pé bàbá o a máa fún yín lẹ̀ ní Elégùṣì àwọn ẹ̀dẹ̀ ti lè calculate pé ẹ̀wọ̀n kó bàbá lòun ò ní frame tẹ́lẹ̀ ó dẹ̀ nígbà tí Mohbad kú ní frame lẹ̀kùn pẹ̀lú ẹ̀jẹ̀ ní frame tó gbọ́ kí nìyẹn ẹ̀wọ̀n pé tí òrò wo orí kílẹ̀ expect kò dẹ̀ lẹ́bí bàbá Mohbad ẹni pé wọn kò ní ẹrí àwọn èèyàn tó súnmọ́ ni kò sẹ́ni tó súnmọ́ náà tó bá yẹ pé tó wá láti ilé gidi ni kò sí family máa surround ẹ̀ so ó ti rí pé owó lè lẹ́yìn náà. lẹ́yìn náà ti parọ́ pé bàbá Mohbad gan ti ta ọtí àwọn náà ti fẹnu já nǹkan rí táwọn náà ti ta iṣẹ́ nílẹ̀ ọlọ́tí rí ṣèkọ́ àwọn náà ti dàbí ìyá rich gangari gbà kan. because sazena báwo ni kò máa ṣe ṣẹlẹ̀ sí ẹ tó yẹ sẹ́yìn sí bàbá Mohbad tó yẹ pé wọ́n lè rí single family bó ibi tó tẹ̀ ti jáde kán gbárùkù tiẹ̀ báwo ni ẹ̀yin nìkan lè máa lọ inquest wọ́n tún ní àbúrò wọ́n ní ẹ̀gbọ́n wọn tó tún wà ní kinní bí tó wà lẹ́kọ̀ọ́ tán wọ́n ní ó sọ fún yẹn pé kí yẹn má dá sí i. so kí ló sọ. bọ́dá Dayọ̀ wọ́n ní kó má dá sí i. ẹ̀yìn ló wá sọ àwọn àṣírí kan fún wa pé kò ń ṣẹ̀mí mímọ́ ló sọ fún bàbá Mohbad o wípé Mohbad ti kú o pé blessing ló sọ ṣe rántí. náà wọ́n níbi tí bàbá máa kan wà máa yẹn fi. gbogbo àwọn fámìlì yín àwọn supporter yín lórí TikTok wọ́n ti sọ fún yín pé ẹ lè escape ẹ̀wọ̀n tí ọmọ yẹn bá fi lè lọ jẹ́ positive lásán ẹ̀wọ̀n dé. sísọ rẹ Ògolúwa ṣé nǹkan tó pa bàbá yẹn ìjẹkújẹ àyànkúrò ojúkòkòrò. ẹ mọ ibi tí kíní ti sọ wípé ẹ̀wọ̀n dé ẹ bá gbé lórí bàbá Mohbad ẹ̀wọ̀n dé ẹ ti mọ tí kíní fi sọ pé ẹ̀yin fans mi ẹ̀wọ̀n dé ẹ bá gbé sórí bàbá Mohbad. ó fẹ́ sá ẹ̀wọ̀n ṣe ó fẹ́ sá lọ ni ṣé ẹni tó lọ bá VDM tó ní pé òun fẹ́ sá kúrò òun fẹ́ kúrò Nàìjíríà kẹ́ máa imagine. tí ìgbọ́mọ yín ṣe fẹ́ sá kúrò Nàìjíríà. mọ òun kọ́ ti bàbá yẹn gan kúkú ni àgbà yahoo ni bàbá yẹn fún rẹ̀ àgbà yahoo first class. ṣé mo nǹkan ṣe rí Naira Marley sìn ó láti make sure pé òun get justice for ọmọ yẹn because àánú ẹ̀ ṣe mí tó fẹ́ ṣe fún ní Republic of Benin yẹn àwọn èèyàn jẹ́ ṣe lè ṣe bọ̀bọ̀ yẹn léṣe tó bá òun ló jẹ́ kó wá jàǹsìn àti bàbá àti gbogbo wọn kó fọ́jú gbogbo wọn pọ̀ kó bá wa sùn tán síta. Kò sí Naira Marley ò sínú ilé yẹn. wọ́n lọ àǹtí Bukky tuntun sọ́lá lẹ́pọ̀ wọ́n ti sùn Naira Marley again ni Sanshito àti bàbá Mohbad Wùnmí àti lọ́ọ̀yà Wùnmí wọ́n tuntun ṣẹ́bà kọ́ sọ pé àdúrà àti ìyá ẹ̀ wọ́n lọ bá àti lọ́ọ̀yà ẹ̀ wọ́n lọ bá Sanshito wọ́n lọ bẹ Sanshito wọ́n lọ bẹ bàbá Mohbad àti Sanshito bàbá Mohbad ti gbàgbọ́dé gan sẹ́yìn. Jerry kí tó wá dìbọ́ǹkì ń pa Ìyábọ̀ Òjó ń gbà yẹn tó bá ń ṣe pé bàbá Mohbad tọ̀wé kó wá síta wá tó bá ń ṣe Alájà Lizzy Anjorin làwa tọ̀wé kó wá síta kó wá dìbọ́ǹkì ń gbà yẹn ṣé mo kó máa ti kó rẹ̀ sí wàhálà míì ó tún wá fẹ́ lọ wọ wàhálà ìbò míì lọ́sọ̀ tọ̀wé kó sọ pé òun lòun lọ kó gbọmọ yẹn kó lóun fẹ́ adopt ọmọ yẹn kó parọ́ fún gbogbo àgbáyé. Of course now. bàbá Mohbad bá àpárá gbogbo àgbáyé wọ́n máa sọ fún yín bẹ́ẹ̀ ṣùgbọ́n wàláì dáhùn gúúpù yìí ṣètò bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe ń sọ ẹ máa padà lọ sẹ́wọ̀n because wọ́n máa padà sùn yín pé ẹ dìfẹ́ mọ́mọ́ yẹn gbogbo kókó nínú ogun Mohbad yẹn wọ́n máa make sure pé ẹjọ́ lẹ fi ṣe tán. sísọ rẹ o tí bàbá ṣe rí bàbá Mohbad kankan ló máa lọ sẹ́wọ̀n ìyá Mary Magdalene ó máa lọ sẹ́wọ̀n. òun náà máa lọ. ẹ ti gbọ́ ẹgbọ́n tó fídíò tó ṣe lé nísìn ó lóun máa pa bàbá alájẹ́dìlẹ̀ mi kàn mo sọ o. òun ló sọ Mary Magdalene ló sọ ó lóun máa pa bàbá Mohbad bẹ́ẹ̀ ni. torí kọ́mà níyàn kan allegedly irọ́ àti bá post ẹ o allegedly sọ ojú ẹ̀dẹ̀ ló fi sọ pé òun máa pa ojú ẹ̀ ló dẹ̀ sọ ó lóun máa ó ní gọ̀ọ̀sì òun lòún gbé lẹ́kọ̀ọ́ ó lóun máa pààyàn ẹ̀ ni so kí wọ́n máa rí wọ́ọ̀ tó máa ṣẹlẹ̀. òun dẹ̀ ló ń tẹ̀lé bàbá Mohbad so ó dẹ̀ mọ̀ nǹkan tó ń sọ tó fi sọ statement ẹ̀ ti pọ̀. but ṣẹ́rí mistake ti àyẹ̀wò àti àwọn gan ṣu sára wọ́n mọ̀ pé Bukky máa wọ́n rò bí ẹ̀bẹ̀ táwọn ti bẹ Bukky yẹn ó máa clean àṣà náà fẹ́ràn ọmọ lọ sí Amẹ́ríkà. wọ́n ti ara ọmọ Bukky gbé àwọn máa go scot free. mọ̀ṣínà náà wọ́n tún gbé àwọn náà tún bẹ speaker
mo ti ṣe tí mo ṣínà yẹn mo ti post yẹn. àmọ́ kù ti rí tí má ti drop tí wọ́n ti ṣe tán tí máa lọ gbọ́ mo ti rí mo lọ fi ọ̀dà mo ti rí tẹ́tí pẹ́. mo ti post ẹ̀ sórí Facebook dànù. mo mọ bá ti lọ́kọ̀ lásìrì sódà àwọn èèyàn máa tètè rí kọ́pì. wàláì ení gan sí ọ. wo èmi ṣáná sí láàdù àwọn làgàtà náà máa ṣáná sí láàdù no problem máa bá yín stream. mo lè máa lè. ẹ̀yà ẹni Sunday náà ni Mohbad ló gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án ayé èyí náà ni ẹ̀yà ẹni Sunday. bẹ́ẹ̀ni Sunday náà ni Sunday ni láti. ó dẹ̀ kù ní Monday ṣèlú náà dẹ̀ ní Monday gbogbo ẹ̀ ṣì ń rò lọ di Monday. nígbà tó bá máa pé 2 years during the week ló máa pé 2 years so that means pé Sunday. èmi ṣáà ó pù pé àwọn ọmọkùnrin gbọ́n tó ń ṣẹlẹ̀ kọ́ lè bá wa lẹ bàbá Mohbad ló kópa àwọn ọmọkùnrin yìí ṣé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ẹ bá wa lẹ máa yẹn ẹlẹ́ ló kópa ẹlẹ́ ló kópa. Sunday and Monday náà ni gbogbo wàhálà yìí bọ́ sí ó dẹ̀ jáde ó lọ sí party Sunday ó dẹ̀ kú ní Monday. ẹni pé gbogbo TikTok dẹ̀ ti ń gbọ́ná látàárọ̀ Psalm 24 later ìrẹ́rìn à ń sọ̀rọ̀. sísọ́rẹ́ ògbólúwa. TikTok gbọ́ná wọ gbogbo náà wàárọ̀ yìí. àǹtí ọ̀rẹ́. ẹ jóná mo ti clock out ẹnu mi ti gbé yan gan sí ẹ rí pẹ́nu mi ò gbé yan gan látàárọ̀ màá fún wọn jẹ lọ́la day off mi bẹ̀rẹ̀ lọ́la mèrí mangale wàá gbúrò mi gbọ́ ó dọ̀la. TikTok yìí ń gbóná láti ọjọ́ Sunday ó dẹ̀ gbóná wọ òru Monday Mohbad kú ní òru Sunday mọ́júmọ́ òru Monday. ni Mohbad kú bẹ́ẹ̀ ni ẹ wà sà 12 o'clock ẹ rí bó ṣe ń gbóná 12 o'clock. mọ́mí láìtọ́ mo ti parí iṣẹ́ mi ẹnu mi ti gbé yan gan báyìí. lọ sùn ẹja lọ sùn torí ọ̀la ẹ̀wò. lágbára lọ kí ló dé tó kọ. kọ̀ọ̀kan la máa jí. àìná ṣé bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n ní Kùjé. àìná bàbá nǹkan tó fi lè mú àwọn group wọn sọ pé bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n. kọ́kọ́ gbede lion building kọ́ fọ́n kókó lẹ́sẹ̀. àwọn Ìyábọ̀ Òjó ní. wọ́n máa kà á ní. nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ náà nìyẹn pé bàbá Mohbad must go down. Naira Marley, Sam Larry, Nurse and bàbá Mohbad àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n rí kọ́ lọ sí jail nìyẹn. tí bá ń rí ibi tí mo screenshot kìíní yẹn sí màá gbé jáde òun la máa fi ṣe wallpaper lọ́la. Mommy Lion, I love you mama. Sam Larry, Naira Marley àti Nurse gbọ́dọ̀ gbé. ṣe kí wàá ṣàṣírí kan fún yín. Ìyábọ̀ was the boss. àdéhùn kí ṣàṣírí kan sílẹ̀ Naira Marley ti múra wọn sílẹ̀ gbogbo wọn lọ́wọ́ yìí. Naira Marley mọ̀ ó mọ̀ pé wọ́n plan fóun. ó ti múra gbogbo wọn sílẹ̀ lọ́wọ́ yìí ó máa da gbogbo wọn sí ni gbogbo wọn ló máa lọ wò wá pátápátá àlejò àṣírí kan mo sọ fún yín lálẹ́ ó ti múra gbogbo wọn sílẹ̀ kò dẹ̀ bá wọn ṣe lẹ́kọ̀ọ́ Àbújá ló ti múra gbogbo wọn sílẹ̀. ìjẹ́ pé wọ́n máa jọ̀gá ẹ̀ òun ló ń jẹ́ tó bá ní sùúrù ó máa padà jẹ owó kù kọ̀ọ̀kan. can you imagine bàbá Mohbad jàtijàti mo wà ní vacation ní ìwọ̀n last year mo tún dáwọ́ owó tó jẹ́ kí n fi ra nǹkan gbà tí mo dé Italy mo tún dá fún bàbá Mohbad owó tó jẹ́ kí n fi ra nǹkan gbà tí mo dé Paris mo tún dá fún bàbá Mohbad. wọ́n sọ pé woman kan lọ mọ̀ṣínà wọ́n ní mọ̀ṣínà wọ́n lọ wí ṣé mọ̀ṣínà àbí ayé kò tán wọ́n ní kan náà wọ́n ló lọ withdraw gbogbo savings àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n lògùn fún wọn ni. wọ́n ló fẹ́ràn kó wà ó lamẹ́ríkà wọ́n ní kó olúwa o savings àwọn ọmọ ẹ̀ lamẹ́ríkà ló lọ withdraw fún bàbá Mohbad ẹ mọ̀ pé àánú Mohbad ló ṣàwọn èèyàn àánú Mohbad ló ṣàwọn èèyàn ni Ọlọ́run àǹtí ọ̀rẹ́ má sọ bẹ́ẹ̀ àánú ọmọ yẹn ṣe àwọn èèyàn gan Ọlọ́run Mohbad ni Ọlọ́run gbogbo èyí tí bàbá ń jẹ tọ́ṣà alájẹsẹ Mohbad ni. a ní mo dún dé Paris àǹtí mi ní ká jẹ́ ká gúúsì mo ní mi mọ́ gúúsì o mi ì lè sọ fún àǹtí mi pé mo fẹ́ dá láwọn owó yẹn fún bàbá Mohbad. kálẹ̀ ẹjọ́ kí ló ń ṣe. wọ́n ní ìyá ìyọ́yọ́ ń ṣe. ẹjẹ́ àgbọ̀ yọ̀ọ̀yọ̀ ẹjẹ́ àgbọ̀ yọ̀ọ̀yọ̀ ó ṣe ìta aṣòṣì máa mọ̀.
àǹtí mọ́mí Yétúndé ti miss ibo lẹ́wà ẹ máa gbọ́ lọ́la Mary Mangale ti gbàbọ̀dé Mary Mangale ti gbàbọ̀dé Mary Mangale ìyá pẹ́pẹ́yẹ ìyá olójú òwìwí Mary Mangale olójú òwìwí ó ti gbàbọ̀dé. àwọn ọmọ Èkìtì máa tí wọ́n ti ṣe díẹ̀ àwọn tí ń gbọ́ máa lè bọ̀ ní Èkìtì o bàbá ti gbọ́ mọ́ àwọn tí ń gbọ́ máa lè bọ̀ ní Èkìtì o. bàbá ti gbọ́ mọ́. Bàbá kan ń lo Ọ̀yọ́ fún wa ní Ọ̀yọ́ àtèkìtì bàbá ń lò. máa lọ sẹ́wọ̀n. owó mi o owó ìgbà ò lórí Jésù Kristi o báwo lẹ ṣe gbọ́. Báyọ̀ tí mo dára láti ẹgbẹ́ ẹ̀. Mọ́mí Yétúndé ọ̀dọ̀ Àmọ̀rí wọ́n bà nǹkan jẹ́ wọ́n fọ́ gbogbo tébù lọ́dọ̀ Àmọ̀rí wọ́n bà nǹkan jẹ́. Ọ̀dọ̀ Àmọ̀rí báyìí wọ́n fọ́ tébù mọ́ra wọ́n fúnra wọn gbà tí pàpàpà ìgbà tí olóròǹbó ni o. wọ́n ti ní kí bàbá Mohbad gbọ́mọ o wọ́n ti bẹ bàbá Mohbad o bàbá lu. àtàwọn tó ń dóko olóko gbogbo wọn náà tàṣírí àtàwọn tó ń yàlè. àti mọ́mí rísgèsì àṣànà olórí àwọn àṣànà ni mọ́mí rísgèsì. tó ń dóko tó ń fẹ́ ọkọ lọ́kọ ń bẹ̀ gbogbo wọn náà tàṣírí wọn lálẹ́ yìí. lọ́ọ̀yà Wùnmí àti bàbá Mohbad àti lọ́ọ̀yà Sanṣítù àtàwọn gbogbo wọn ti kúkọ ẹ̀ wọ́n máa gbọ́ mọ́ kò sí tẹ̀lé mọ́ ṣe torí wọ́n ní bàbá Mohbad àti Wùnmí ló lágbára sí royalty yẹn so bàbá Mohbad ti rẹ́dí àti gbọ̀mọ̀ lọ́ọ̀yà Wùnmí náà wọ́n sọ lábẹ́ àwa public wọn ní ká gbé wa dákẹ́ ó ń bẹ̀bẹ̀ pé kó má ṣe DNA kọ́kọ́ gba ọmọ wọlé. Lórílẹ̀ ó di gòǹbé lórílẹ̀ ó di gòǹbé Mohbad ó kú 4 days tó bá fi pé 2 years ó ní lórílẹ̀ ó di gòǹbé. Kàrímọ́dẹ̀ sọ níjẹ̀sà pé ìgbà tó lọ́ fẹ́ sùn ìyá Mohbad ló sọ fóun pé ọmọ yẹn Kàrímọ́ sọ Mohbad ló sọ ṣẹ́rí fóun gbogbo pé autopsy àti toxicology they did nothing wọ́n náwó jẹ ni wọ́n ṣe anything wọ́n náwó jẹ ni òféèfé náà gbé wá wọ́n kàn lọ print nonsense they did not do anything wọ́n kàn pín owó yẹn ni. nígbà tó parí kò ní máa ikú ẹ̀ sí lọ́ọ̀yà Wùnmí sọ pé àtìlẹ́yìn ìyẹn Oríyọmí ṣe àti toxicology Nàìjíríà Oríyọmí ò ẹgbẹ́ àgbà 10 million rí how come baba Mohbad autopsy baba Mohbad DNA 10 million ibẹ̀ ló yẹ ká ti mọ̀ pé òfegè ni wọ́n gbé fún wa. bàbá Mohbad ò ní ìdòwò ìmọ̀ Sanṣítù sọ pé òun ò ní gbowó mọ́ táwọn máa fi gba royalty yẹn percentage Sanṣítù is about 30% náà nínú lọ́yà wọ́n wá pé 50 bá jẹ́ pé 1 billion ni bàbá àgbà tiẹ̀ Wùnmí àgbà tiẹ̀ nínú tí bàbá Sanṣítù máa gba tiẹ̀ Fálànà máa gba tiẹ̀ ètò kù lọ ẹ̀wù ẹ̀já ọ̀rá máa wò tí Mohbad ló wá láyé wá jẹ́ ìyá fáwọn pípù yìí. bàbá ti gbọ́ mọ́ àlè. wọ́n ti ní kó gbà o. ẹ wo Mọ́mí Yétúndé wọ́n ní pé Mary Mangale ó gba owó lọ́wọ́ Bíọ́dún Lawal ìyá dẹ̀ ti ra mọ́tò ní last year mọ́tò tuntun ni ó já ọ̀ṣàrà. ìyàwó sísọ rẹ Ogolúwa Mary Mangale poor grace. extreme ọbaaro. bàbá lè ṣe àlè ṣe bí àdúrà àti ṣé bá ọmọ àlè ni wọn sọ ọmọ àlè ti wà nínú ìran wọn ti. láìkì bọ́tẹ́ ń ṣe yìí o. Olúwa o gbogbo wàhálà tá a ṣe àìsùn ó yẹ máa gbọ́ ẹ máa gbọ́ àwọn ìlànà wa mo ń bí ẹbí báyìí. ẹ jẹ́ máa ń kọ́ bá wọn. ó ga o. ẹ wá mú sí bàbá tó ní o Bukky Jesse tó ní ká bá ṣe ti bẹ́ẹ̀ mi ṣe wà yìí tí inú bá bí mi tán tí bá tán live
màá drag everybody mi ìṣeré o màá drag anybody. Ẹ̀rọ màmí màá drag bàbá mi ìṣeré o. Màá drag bàbá báyìí ni pé bàbá láti dá wa lóhùn kan yí o. Wàláì màá drag bàbá o. Àwọn group bàbá Mohbad ló ń sọ̀rọ̀ o. Drag bàbá àwọn ò ní sọ̀rọ̀ bí èwe òun la dúró tì àárò lágbára ni a ní drag mọ́ lẹ́yìn kan bọ́ bàbá àṣàkọ́ bàbá lọ́ba. Fóònù mi ò charge mọ́, ó ti gbóná. Ẹ̀ka lẹ́fíbọ̀dì o, ọba rọ, ẹ̀ka lẹ́. Ohun tó bá tó àsìkò rọ̀ ni ọmọ sọ. Ẹ báwo ni mò ń bá yín screen record ẹ̀, fóònù mi ti gbóná kò charge mọ́ ọlọ́. Ẹ láwọn sáà nìyẹn. 14%. Tó bá fẹ́ kùmọ̀ ayẹ́kẹ́ mọ̀. Mo fẹ́ sọ sórí kan fún yín lálẹ́. Fóònù lórí TikTok fẹ́ kú kò charge mọ́. Fámìlì wa ló jẹ̀bi ọ̀rọ̀ yẹn. Àbí tẹ́ bá máa bọ̀ lórí Facebook lókun tó bá ti lọ ẹ máa bọ̀ lórí Facebook. Ọlọ́wọ́ sílé bàbá mi fún ọ̀dọ̀ fámìlì yẹn. Gbogbo ọlọ́wọ́ jẹun lálẹ́. Títí mọ́ jọ́ọ̀jì tó máa dájọ́ jọ́ kejì jọ́ yẹn gbogbo ọlọ́wọ́ jẹun nílé wa báyìí ló wá jẹun mọ́júmọ́. Títí mọ́ jọ́ọ̀jì tó máa dájọ́ gbogbo wọn sáǹtẹ̀ sọ yìí náà ni o gbogbo wọn ni o ìfẹ́ orúkọ wọn ni gbogbo sáǹtẹ̀ sọ yìí gbogbo ọlọ́wọ́ sílé wa báyìí ọtí mò ń sọ yìí ẹni tó bá dé ẹ̀mù mi máa sẹ́ni píṣọ̀ yẹn wọ́n pé yẹn sí ìparọ́ wọ́n fi ògùn búra àwọn gbogbo ọlọ́wọ́ jẹun lé wa báyìí gbogbo wọn sáà yẹn gbogbo wọn sáà nìyẹn ni ẹni tó dẹ̀ ṣẹ̀ yìí fámìlì mi ló ṣẹ̀ṣẹ̀ yẹn gangan títí bá ọjọ́ ìjọba dájọ́ sẹ́ẹ̀ mo tún rìpítẹ̀ fún yín gbogbo wọn wá sílé wọn ládẹjọ́ yẹn lọ́wọ́ jẹun wọ́n dé kóòtù jọ kejì báyìí gbogbo wọn ti bára wọn sọ fún wọn títí mọ́ sáà níjọba o ìjọba ìwọ sáà nìyàn o sáà náà gba tí àwọn náà lè di fámìlì mi báyìí ìjọba náà ni o ìjọba fámìlì mi mò ń sọ fún yín ìjọba náà ìjọba náà gbà o tí bá dẹ̀ sáré kàn sáà yẹn gbogbo wọn lẹ mọ̀ gbogbo wọn lẹ ń pariwo wọn yìí sábà kan máa dé mẹ́jọ kejì báyìí kò ṣe ẹjọ́ kékeré yẹn ẹlòmíràn ló ṣe case close ó tán mo wà níbẹ̀ báyìí ni kékeré ni ọ̀wọ́n tó jẹ́ bàbàjọba gan wọn débẹ̀ àwọn aládébẹ̀ lọ́wọ́ kò rí báyìí gbogbo wọn títí máa ní mo sọ fún yín I repeat títí mọ́ jọ́ọ̀jì tó máa jẹun tó máa jẹ́jọ́ ọjọ́ kejì mo lọ́wọ́ jẹun lé wa sábùkì ìṣẹ̀lẹ̀ òkúrọ̀ fún yín o àwo ni gbogbo wọn àwo burúkú ni gbogbo wọn àwo ni wọn ọjọ́ jẹun kíní ni ọjọ́ jẹun ni. That's one of my friends bàbá ẹ̀jẹ̀ sàn ọmọ Ìgbò ni torí kò bá wọn join kọ́ máa dẹ́jọ́ burúkú wọ́n lọ ṣàmọ́lé ni wọ́n ṣiṣẹ́ bàbá wọ́n ẹlẹ́wọ́ sórí Pentua Ìgbò ni máa yẹn bàbá ọ̀rẹ́ mi ni Pentua is a son wọ́n pa máa yẹn wọ́n lé ni wọ́n Ọlọ́run àtúndẹ̀ Ọlọ́run àtúndẹ̀ I was there ọ̀rẹ́ mi lọ́mú ẹ̀ wọ́n nítorí kí ni kò fáwọ́ ṣe ó ń dájọ́ ó ń Ìgbò ní ẹtí mo sọ ó kò jí sọ̀rọ̀ ẹjẹ ọba mo lè sáré swap phone mo mọ ẹjẹ sáré swap phone yẹn ti fẹ́ kú ẹ jẹ́ kí n bóyá máa swap padà tó 4th time ní tí mo fẹ́ swap ó ti fẹ́ kú kò dẹ̀ charge mọ́ ok ó fẹ́. báyìí mi ìbẹ̀rẹ̀ láti ìjọ yìí. àríṣàǹdà bó ṣe ń lágùnlẹ̀ sí ló lọ́dọ̀ bá kò bá bí o. bẹ́ẹ̀ mi ìwà ìgboro ti dàrú o. ó lágbára o. bàbá yín pé ọ̀bàrà ni. gbogbo owó wa ti lọ. bàbá Mohbad. wọ́n ti yẹ wo ṣètò ti parẹ́ pẹ̀lú bàbá Mohbad yẹn gbàgbé ẹ̀ ọba àwọn jábílẹ̀ nínú oṣù ọ̀tọ́jú bẹ́ẹ̀ lọ́wọ́ wọ́n ti parí kéèsì yẹn jábílẹ̀. wọ́n bá parí ọ̀rọ̀ DNA wà ń bẹ̀. ẹ̀yìn tó lè ó ti gbóná ó ti gbóná kò ṣáàjì mọ́ ó ti gbóná. ọjọ́ lọ́hùn lọ. ẹ̀ka lẹ́mọ̀ ẹ̀ka lẹ́sàn. 13% ó gbóná ni ó gbóná pa ni. ẹ káàárọ̀ sà alẹ́ là wà ń bì. ẹ má bínú pé mo wá disturb mi ò disturb ní but ọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mo ń sọ̀rọ̀ on behalf of àwa tá a kì í ṣe speaker but ṣé a máa ń ṣe bọ́mbà tó bọ́mbà tó bọ́mbà tó bọ́mbà fún justice. ẹ má bínú mọ́mí jíbe inú máa lo oríṣiríṣi oògùn ó má bàa dákú. etí mi ló máa ń wà láti àárọ̀ títí di alẹ́ from one host bí host kan ṣe tán bí host kan bó ṣe ń tán à ń lọ síbi míì bó ṣe ń tán à ń lọ síbi míì
mo mọ̀ pé àwọn èèyàn máa mọ page mi ní Justice for Mohbad ní orí ibẹ̀ ni mo máa ń wà. Kódà tí ọkọ mi bá pè mí báyìí máa ní jọjọjọ mo ń gbọ́ pọ́ìntì kan lọ́wọ́ jọjọjọ máa pè é padà. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó bà wá nínú jẹ́ gan. Ó bà wá nínú jẹ́ gan ni. Mo wà lórí péjì Bukky mi Sister Bukky. Iṣẹ́ ló dàbí pé èèyàn kún fúnyàn. Ọlọ́run àbẹ̀ ní rí lórúkọ Jésù. Azin ibi tí mo wà gan wá ṣáà ń pè mí pé kí ló ṣe mo ní kò sí nǹkan kan mo ń gbọ́ nǹkan yẹn. Ó bà wá jẹ́ nínú àpò ìpè kọ́lọ́n kó tu gbogbo ẹ̀ ṣe fún wa because Justice for Mohbad kì í ṣe fún Mohbad nìkan fún gbogbo àwa youth fún gbogbo àwa young ones tá à ń wo òkè ni so ó bá wa nínú jẹgàn so mo kàn ní ká kí n sọ̀rọ̀ on behalf of àwa tí àti ẹ̀ kí tá à ń ṣe speaker tẹ́ pé orí True Justice for Mohbad bá ṣe máa tẹ̀lé host tí host kan ìmí máa wọ̀ mí báyìí èèyàn kan ló wà ń bẹ̀ máa power tap títí just to keep the person talking pé okay there is somebody there tí bá ti gbókè ó dà pé yóò ti gbọdọ̀ ilé ìwé yóò ti sọ̀rọ̀ tiẹ̀ lọ àtúnlọ support àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ tún jáde so a fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ṣá but inú wa bàjẹ́ ó bàjẹ́ but àní lose hope ẹ ṣé gan ẹ̀yin mọ́mí àti dáàdì wa ẹ ṣé gan a dúpẹ́ lọ́wọ́ yín àbí ọmọ gidigidi ni mo dẹ èmi as a person mo kọ́ nǹkan nínú Justice for Mohbad mo kọ́ nǹkan àwọn èèyàn tí wọ́n máa bá rìn láyé èèyàn gbọ́dọ̀ mọ̀ èèyàn tí wọ́n máa fọwọ́ lọ láyé èèyàn gbọ́dọ̀ mọ̀ ibi tí ọmọ kan tó máa lóun rìn lọ èèyàn gbọ́dọ̀ mọ̀ nítorí pé èèyàn tó mọ̀yàn tó súnmọ́yàn ló ń pààyàn so it's just a pity ṣá pé gbogbo ẹ̀rí báyìí it's just a pity but we pray that everything will go well ẹ ṣé gan ma ẹ ṣé gan sir. Thank you, Darcy. Beautiful. Ma, ẹni tí ò bá lẹ́mìí, tí ò bá fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ play, ẹ lọ lògùn ìkọlọ̀sùn, ẹ lọ lògùn ohun o. Because aláti máa wà up to date. Gbogbo ogun Yorùbá ká máa sweep under the carpet. It's not going to work anymore. Except from tẹ́ bá fẹ́ ká wà lójú kan bí omi adágún. Ọlọ́run jẹ́ ní jẹ́ ká wà lójú kan lórúkọ Jésù. Sani tí ẹ̀mí ẹ̀ ò bá gbé ẹ lọ́sùn. Because yoke yìí must be broken. A lè má bá lọ báyìí mọ́ lórúkọ Jésù. A lè má bá lọ báyìí mọ́. Àfi tá a bá fẹ́ change ló kù. A máa sọ pé a fẹ́ change bá a ní ṣe nǹkan tó máa jẹ́ ká get change. A máa bẹ̀rù. Pé kí lẹ́ni mi kò ní dá fẹ́ ní mi tó bá sọ̀rọ̀ kò ní dá fún wọn tó bá sí rẹ́kọ̀dù wa because tí ọ̀rẹ́ méjì àbẹ́gbàtàbúrò tó bá wọnú ilé tí wọn bá bára wọn sọ tọ̀rọ̀ ẹ máa rí wọn tó máa rẹ́rìn àwọn olórí burúkú àpọ̀kọ̀jáyé tó ń fọwọ́ ra rù mí lórí torí wọn bá sọ òótọ́ ọ̀rọ̀ ṣẹ̀bẹ́ṣà tí bí ayé wọn ṣe rí bọ́ àbákú ni aṣẹ́gun o bọ́ ẹ máa bákú tiwọn yìí bọ́ tá wá àwọn máa rí nǹkan tó dáa because dáadáa la bá wa gbọ́ ẹnikẹ́ni tó bá fẹ́ fi justice yìí tó fẹ́ fi tọrọ jọ tàbí tó fẹ́ fi ṣoríire tàbí tó rò pé torí kan tó wù rí jẹ́ ń bẹ̀ tó wá ń tìkà lẹ́yìn lórúkọ Jésù àwọn onítọ̀hún wọn ní fi nǹkan yẹn ṣe rere o anybody wọn tó bá gbowó èrú nínú Justice for Mohbad ó ní fi ọwọ́ ẹ̀ ó ní fi ṣe nǹkan rẹ̀ wọ́n bá máa gbọ́mọ sí bí bàbá Mohbad ṣe gbọ́mọ. àṣẹ́gun ẹ fi dúrọ́ọ̀mù sí ká ní nǹkan ọjọ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní pẹ̀lú pé. Femi love why you call Siala is the greatest I'm going to block you now. ó kọ́ Siala is the greatest ṣé ni ẹ gbádùn. Femi love I will block you now. It's my brother now ẹ bá mi mute wọn ẹ má block. kò sẹ́nibọ̀dì tó fọ́ sẹ́nibọ̀dì o kò sẹ́nibọ̀dì tó fọ́ sẹ́nibọ̀dì kò ra data kò ṣe Justice for Mohbad kò sẹ́nibọ̀dì tó sọ fún mi kí n máa blog kí n fi time bú brother wa ń bí báyìí lè bú kò sẹ́nibọ̀dì tó rán mi o kò sẹ́nibọ̀dì tó máa sílẹ̀ kò sẹ́nibọ̀dì lórí o ẹjọ́ torí ọlọ́ ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ọkọ̀ kan ẹ má sọ pé ọmọ mọ́tò wọ́n tó bá lọ́wọ́ mọ́tò jókòó sílẹ̀ ẹ má lọ sí corona inquest it's not by force kí lórí burúkú gan kí ló ṣì gan. ẹ dáwọ́ gbọ́ ẹ̀rú jáde síta mo máa play ẹjọ́ máa fẹ́ gbọ́ ẹjọ́ ẹ lọ fún o ẹ lọ fún o. ó yá play Mary Magdalene.
ẹlòmíì kan máa sọ pé olú ẹ̀gbọ́n ti gbàgbọ́dé yín ẹlòmíì àwọn èèyàn kan sọ pé àwọn fẹ́. àti Lọ́bàkẹ́ mo ṣe ń lọ lé ní nà mo ṣe kúrò bí iṣẹ́ ni. Ìyọba ẹ fi mí ṣe 14 hours. Wà láìtàláì mo fi yín ṣe ètò tẹ̀ mí o mo ṣe ń lọ lé ní. Ẹ ṣe jáde. Ẹ pẹ̀lẹ́. Àwọn èèyàn lá burú jù o àwọn èèyàn burú gan o mo ráyè mo sáfàyè o. Ó yá pé ọ̀fẹ́ play jà ń gbọ́. Ẹ play 4 bẹ́ẹ̀ni ti ṣe lọ gbogbo ẹ̀ lè máa gbọ́. Oṣù mo kàn dá ń pariwo ní lóru àwọn ará àdúgbò kan máa rò pé bọ̀bọ̀ ìdí ló ń ṣe tó dá ń ṣe é báyìí. Orí mi kò Ọba rẹ̀ káàárọ̀ o. ẹ káàárọ̀ ọ̀bọ mi. Ní mi máa náà yìí. Sọ ní kíkú ẹ̀. Ọba káàárọ̀ gbogbo lé o. Mo kí gbogbo yín. Ṣé mo rí pé lásìtẹ̀tì ọ̀dọ́ wa àwọn kan ti pé dáàbì yìí. Mọ́mí Àdùfẹ́ káàárọ̀ ọ̀bọ̀. Àkàndé pé ṣé wọ́n sọ pé wọ́n á jẹ́ kí wọ́n sà nǹkan tí bàbá fẹ́ sà. Èmi kò bí náà tèmi ni òun mo lè kọ́kọ́ tí mo rí débò mi. Àǹtí ẹ̀fúnra làbúkù. Bàbá máa ẹni sùúrù. Ẹni kan sọ̀rọ̀ padà. Wọ́n lè rí ọ̀fẹ́ yẹn kó àṣà ìmọ̀ àṣà padà. Now the question that Efora asked was that what of if Baba Mohbad asked Sanshit that should I go ahead to shake it to approve it or something, and maybe now say no, that what will not happen. My own opinion is that if Sanshit too said no, I will drag Sanshit too. That is it. My own no. Thank you. You know about one anti. I don't want Baba Mohbad to get justice. How can anybody on this planet Earth say that these people in the house, Wunmi, should not be sued? How on earth? But I trust Ashitu. I trust him. He can never say it. And if Baba now refuse to sign, that means Ashitu said no, and he will be judged. Yes. Ẹjọ́ àwọn tó sùn yẹn because a máa ń pé gan ni. Okay. Anybody, you can record it. Good evening, everyone. The truth of the matter is, are you sure the people that you are following are not coming from are not going to where you are coming from? Àti ọ̀rẹ́ ibi kan náà ti ń fún elétè mọ́mọ́ rí mọ́mọ́ jẹ ni ó dẹ̀ pé ibi náà ti ń fún elétè mọ́mọ́ rí mọ́mọ́ jẹ àǹtí yín ni o. Where we are coming from? We don't understand that question, ma. No, are you sure the people are not going to where you are coming from? And I will explain myself. Where we are coming from is we find out that Aloba'S died in the house, and the wife and the people in that house cannot tell us what happened to him. Where we are coming from is where we want to hear exactly what buying, and what day, what dates, and what time, and what kind of death go back. Where we are coming from is someone standing up and we want to fight for Mr. Aloba'S to get justice for his death son. Where we are coming from is that where our mental health and our spiritual, physical, financial aspect is attached to this case. But the people we are following living in the times of all the legal team tatting so far. Ṣé wọn máa wò wípé àwọn public ló ń dáwọ́ ìgbà tó bá yá wọn tó ń balẹ̀ dáwọ́ mọ́? Because this is how it looks now. How can somebody to bá fẹ́ justice lótìtọ́ àti lódodo ó máa go against wípé kí kásù Wunmi, kásù ìyá Wunmi, kásù gbogbo àwọn tó wà nínú ilé? How on earth lórí yẹn ṣe máa sọ pé nǹkan tí George tó dá ẹjọ́ corona tó sọ is the final say? Gbọ́dọ̀ question it. How on earth will somebody sọ fún wa wípé ìdájọ́ 2023 tó ti ṣe nínú kákọ́ọ̀sì wọn nínú group wọn
tí wọ́n gbé bọ́ síta fún wa nísìnyí is what we should stand with and ẹ má question ẹ are we all mumus. We are not. Who is saying they did that, ma? Mommy Rianu. Who is saying they did that? So where did we find ourselves where we are now? Why are we even having this conversation in the first place? And because you went beyond when she be question Kolobere can you go to Yamos? Yes. Question Kolobere ni wípé this son is about to pay no for Baba. Then that is to tell you wípé ibi táwa ti ń bọ̀. Ní son in law. Fáàdù ẹ jẹ́ ká pẹ̀lú gbórúkọ ẹ wo àwọn ẹ jẹ́ kẹ́mi sọ tèmi àwọn agbowó níbi bá ṣì ń sọ ẹ ọdún náà ẹ má gbọ́dọ̀ tóbi jù fún anybody ẹni tó bá ń vote òtútọ́ gbọ́dọ̀ tóbi jù fún ẹnu wa láti sọ èmi fẹ́ mọ ẹni tó máa ní kí bàbá má sign bàbá ẹ má ṣorí burúkú ni tí kò bá ṣẹlẹ̀ sí Liam ikú tó yẹ kí lè yàmù kú ni Mohbad kú ó ti sọ fún mi pé mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ tó lọ mo ti jẹ́wọ́ and yet you are telling us pé ká má bẹ̀rẹ̀ ká má sùn wọ ẹ̀ àwọn ẹjọ́ tí kò yẹ kó gba 3 months ó gba 2 years lọ́wọ́ wa ó gba life wa ó gba work wa ó gba marriage wa ó gba friends wa. Ire àánú kọ́ nìyẹn ni ire àánú nìyẹn náà. Really? Edro, Auntie Adetola Ejo, any suru Daddy, I'm of your opinion. Adetola, I don't know how you feel that this is directing to you, but yes, really. No. You're not directing it to me. You're not. But I'm not. It doesn't look like it. How does it look? I'm already. Make assumptions. Yes. Directors, indirectors. It's because there's a way we submission. What if everybody must give submission? Sentiment in everybody. Torí pé àwọn èèyàn kan ti dẹni kan mú eléyìí ní tèmi Apollo ni mí Paul ni mí everybody ti ní and everybody tó bá ti lọ sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ chukuchuku some people know how to destroy some people. Nǹkan tó mi fẹ́ sọ ní pé bàbá tẹ́ bá ń wà lórí ní tẹ́ ń gbọ́ wa apart from Sanshitu is case Mohbad by now bàbá should have his own personal lawyer. Document ẹ fẹ́ kí bàbá sign ẹ jẹ́ kó gbé lọ fún lọ́ọ̀yà níbikíbi kó interpret ẹ fún bàbá is a carpenter ẹ jẹ́ kó interpret ẹ kò lè kọ́ wọ́pọ̀ wé just like that let them interpret ebi ọ̀sán pé sam this time around let them interpret page by page fún bàbá tí wọ́n bá wá interpret yẹ ẹ̀jẹ̀ ní sùúrù bí interject anybody látàárọ̀ tí wọ́n bá wá interpret yẹ tí bàbá rí pé òkè kì í ṣe ọ̀rọ̀ ní 70-30 lélẹ̀ ló wà ń bí. Torí pé ẹ̀sìn ẹ̀jẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ máa ń ṣàjẹsí. Gàgà ó lè ló máa ń lò. Ẹ̀sìn ẹ̀jẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ máa ń ṣàjẹsí. Kí bàbá máa ń ṣàjẹsí. Kí sọ pé kí bàbá máa ń ṣàjẹsí. Ẹ̀jẹ̀ sọ fún yín bẹ́ẹ̀ ṣe ní gẹ́gẹ́ you cannot gag me. Ṣé bí wọ́n ní ẹ̀sìn títà kí ni ti tẹ̀lé lẹ́wọ̀n èmi náà wà sọ̀rọ̀ ọ̀sán kí ni ti tẹ̀lé orúkọ náà kà síta àwọn pẹ́sìtì tó wà lóbẹ̀. Àwọn kan pẹ́sìtì tó wà lóbẹ̀ yẹn ẹgẹ́ tí bàbá kó lọ. What do you know go to say? Tell it to us. Báwo ni mo ti máa ṣe sọ kí bàbá máa gbàgbé kó ń sún àwọn èèyàn? Look at this people that where they are coming from. Ẹ bá ti lọ sí ìtọ́ tí poison mind yín. You don't have the mind of your own. Mọ́mí orí ọ̀fẹ́. Relax. That your last statement, That your last statement. I will take it with a pinch of salt. Who's serious, bro? And the reason why I will do that. Anybody come out we're not fighting. Calm down, let's sort now.
Calm down, Mami Joe. Not in anybody's group. And I'll be the last person that will be on any group. I love every single person. Voting for justice for Mohbad. Don't you know that hold on. The only thing that they give back, justice for Mohbad. It is our time that is so into. And I'm not among people that will sit and okay, you saying no, this is me. I am not in mommy rich grace caucus, and I'm not in critical caucus. I am on Iriano caucus. Come on, policy. Now, Tabaru, caucus now. Iriano caucus. It's only me shaking up. Wọ́n ní mo ní eré àánú láwọn eré àánú pastors mo wá wú sẹ́lẹ̀ ni Ọlọ́run ṣàánú wa. Ó ní kálukú ó ti ní kakọ́s eré àánú kakọ́s ó dojú ẹ̀ ọ̀rọ̀ di gòmbé. Ó ti wà lórí ìdíkẹ́sì from day one. I love them with everything in me. Ó ti fi ara jà. Everything jà. So ẹ má máa ní opinion wípé àwọn ti buy heart àwọn èèyàn kan lórí lórí ọmọ wọn ọmọ how old is ọmọ tá a sọ̀rọ̀ pa ẹ̀ mo bí tèmi tó dẹ̀ máa ṣe fún mi jẹ I will be the last person to look for one penny lórí owó èrè olúwa ṣé mo mọ̀ nígbà tó wà láyé dàbí mo bá tán please kò sọ̀rọ̀ pé bóyá wọ́n ti buy mind anybody $1 million ò lè buy mind me because mo ti live kí tó mọ justice for Mohbad and continue to live. Owó mi tó mi jẹ bí kì í ṣe alátẹnu jẹ. So torí ẹjọ́ nobody for me I'm speaking for myself here. But what we are saying is láti ìgbà tá a ti kúrò ní corona inquest, what has been put in place? Kò sí kankan bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ ṣe bọ̀. Kò sọ̀rọ̀. Àníkẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Ẹni sùúrù prayer group Mama Rich Grace ládẹ̀ tí ń bọ̀. Ẹni sùúrù ẹni tí nǹkan tí ó ṣẹlẹ̀ ò bá yẹ kó má sọ̀rọ̀. Ká sọ̀rọ̀. Ẹjọ́ ẹ má tà mí lẹ́nu. Wọ́n ti throw shit. Ẹjọ́ sọ̀rọ̀ ẹ wò ó bóyá nǹkan tá a fi máa tún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Kí ló dé àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kí ló dé. Wọ́n wà nínú group àwa wà ní prayer team. Orí ọ̀fẹ́ yìí tó ń jẹ́ bọ̀ ṣùgbọ́n láwùjọ gangan ní reason tí group ṣe tú prayer team. Olórí gbogbo ní gbogbo ní lórí àgbàdo rẹ̀. Ẹ má fi ọ̀tá sọ̀rọ̀ ní òde. Àníkẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ kí blessings lọ sọ̀rọ̀. Ẹ kí blessings kàtà sọ̀rọ̀. Ẹ jẹ́ kí blessings sọ̀rọ̀. Ẹ kí blessings kàtà sọ̀rọ̀ first please double please. Àwọn mísù kẹ sọ̀rọ̀. Ẹni tó mísù wọn kó máa mísù wọn kó fún wọn lẹ̀. Ọdún ìtọ̀ ẹ máa meet anybody. Ẹjọ́ àbí ẹni sọ̀rọ̀. Àwọn tó fẹ́ láìtì ẹ̀jẹ̀ ká ẹ̀. Kí n sọ̀rọ̀ àbí kí n bá sọ̀rọ̀. Mélòó? Lísì tí wọ́n dárúkọ dẹ́rù ń bà yín. Wọ́n ní fáńsì ló bẹ̀rẹ̀ pẹ́lú. Ọlọ́run ní dákí fámìlì mi wà ń bẹ̀. Fámìlì mi ò kì í ṣe fámìlì àpàyàn. Ẹ jẹ́ kan sọ̀rọ̀. Justice for Mohbad ló dá gbogbo wa pọ̀. Òjò tí ó dá ló darúpọ̀ máa gbìyẹ. I don't know anybody. Bàbá Mohbad ló gbé mi débi. Èmi ọmọ wèrè náà. Ẹjọ́ ẹ fẹ́ di ẹsẹ̀. Èmi kò tí gbọ́ kí ní ẹ̀mọ́ kan sí rẹ́kọ̀dù ẹ̀mí. Ẹ má bu anybody ẹjọ́. Ẹ má tún ṣe anybody. Mo ní èmi ò ń hùwà wèrè mi ò fẹ́ hùwà gàbàǹkèjì. Ẹgbọ́n ẹ fi òjò sílẹ̀, ẹ fa adìyẹ sílẹ̀, ẹ fi kùkùkù sílẹ̀. Lọ́sẹ̀ ní ká tàdà, ta ló já wọn? Ta ló ń já wọn? Wọ́n ṣe fi ń já wọn yẹn báyìí, I don't understand. What's going on? Wọ́n já wọn èèyàn náà. Ó dàbí
ẹjọ́ gbogbo moderator ló bá jẹ́ mi náà ni wọ́n. ẹjọ́ gbogbo moderator. Sherry, second band. Let's say the cat back. Let everybody vengeance mosquito ló sọ̀rọ̀. Ẹni sùn ẹjẹ́ kí bẹ́ẹ̀ ṣe ká bá sọ̀rọ̀. Ẹjọ́ mi ló ń gbọ́ wọn nínú pẹ̀sì wá sókè ni. No. Ẹjọ́ bring orí ọ̀fẹ́ back. Bring orí ọ̀fẹ́ back ẹjọ́. Tó bá wà bẹ́ẹ̀ tí wọ́n bá ní fọwọ́ sókè. Let's say the cat ẹjọ́. Wúrọ̀ ọ̀la ìjẹba ẹ̀ tì máa ṣe pẹ́ náà. Kò sí kàn yín. Ẹ̀yin màmá ẹ̀ ṣẹ́ pẹ́. Let's say the cat tàn. Vengeance ẹni ìṣòro ẹ jẹ́ ká sọ̀rọ̀ kẹrí owó tẹ ìjà fún yìí nǹkan tó bá ṣojú èèyàn ni kéèyàn máa jà fún ẹni ìṣòro ẹjọ́ kẹrí gbogbo ariwo ta kò ń pa tá à ń ṣe lọ́tún nǹkan tí yóò bá rí èèyàn máa ń fọwọ́ ẹgbà yà nǹkan máa ń wo gbogbo ẹbọ ṣe máa ń sọ̀rọ̀ àmà dákẹ́ máa wo ẹgbẹ́ ẹlòmíì ò rí nǹkan kan o. But tó bá kàn ti gbọ́ ọ̀nìyẹ àpam ó tẹ̀lé nìyẹn yìí ní ọ̀bẹ òde dá I'm telling you people categorically now pé Sanshitu kò mọ̀ ń pa gbogbo nǹkan tẹ̀ sọ yìí ọ̀rọ̀ yóò tí ìjọ́dọ̀ Sanshitu ẹ máa tọrọ Isaac fún láì gbogbo yín pátá. Iṣẹ́ ẹ bá wa fún wọn o. Ọ̀rọ̀ yóò tí ìdọ́dọ̀ Sanshitu gbogbo ẹni tó bá kàn ń bú Sanshitu lórí ọ̀rọ̀ yìí ẹ̀ ń dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀ ni. Sọ̀rọ̀ ìbádẹ́ máa gbọ́dọ̀ Sanshitu ló máa jẹ́ pé bóyá Monday. Ẹjọ́ yẹ ká sọ̀rọ̀ ẹjọ́. Kí ló wá ṣe látàmú? Bàbá iná ló wá sọ̀rọ̀ bí ń jẹta o. Anti-justice ni bàbá Prince. Anti-justice ni bàbá ẹ̀. Torí pọ̀rọ̀ yìí ti jáde. Anti-justice. Ọba rẹ̀ yìí kàn máa ń di ọ̀rọ̀ síta ti anti-justice báwo. Ọba rẹ̀ ṣọ́ra yìí. Ẹ má jẹ àjà máa tẹ̀ sí ọ̀rọ̀. Ojú yìí máa tó là níbi bá máa ń sọ̀rọ̀ ẹ̀ máa ní ìjẹ́ Baba Mohbad, he has his own opinion. 100% right. Everybody did more. But there's a conflict of interest. Àwọn tó ń ṣe pé kọ́sù kó máa sùn. Wọ́n kàn ń wò pé kíní ó ti wà sluggish. Ṣé mọ̀ àwọn lọ́ọ̀yà protocol náà máa fẹ́ follow oníkálukú ló mọ̀ bí òun ṣe fẹ́ ṣiṣẹ́. Bí mi ti bá jẹ́ lọ́ọ̀yà bí mo fẹ́ ṣiṣẹ́ mi ó lè yàtọ̀ sí bí the other person ṣe fẹ́ ṣiṣẹ́. But I will give lawyer ní advice pé ní Sálágbájá yẹ tábà ṣe lé ṣé kò ní wá òkè ni. Ohun tó dẹ̀ jẹ́ lọ́ọ̀yà professionally he advise us back okay ẹ má yẹ ká gbégbá báyìí la máa gbégbá. According to his press release mo gbọ́ tó bá jẹ́ gbogbo àtàwọn àgbà gbé press release yẹn àwọn nǹkan tó ṣe kàṣítà àwọn nǹkan tí ṣe àti mọ́ nípa pé kó sùn àwọn tó wà nílé yẹn kò tí ìjọ́dọ̀ Sanshitu ni pé òun ló ní kó máa sáìnì ẹ má ṣe mistake o bàbá ló take decision ẹ best known to him. Double please ẹjọ́ ẹ má put baba on the line ẹ má ṣe put baba under the bridge don't say baba no take decision please don't please I don't want to go down like that talk please I'm begging you don't talk about baba don't say baba ní kẹ́ ṣe fún lọ tí ìjẹ́ kí mo tí mo lọ. because ẹ bá dé ìjọ ti tó pé kò ìjọba ò lè sọ jù bẹ́ẹ̀ lọ kẹ́tọ́ yóò bá ló take decision it's not baba wey lọ ẹjọ́ baba ló take decision vengeance ẹ má sọ bẹ́ẹ̀ vengeance baba says he wants to talk to his lawyer. So what is the leader of the double pay say baba ló sọ pé òun sign ló take decision. Sọ pé baba sọ pé òun sign. Tẹ̀lé tó dára máa ń sọ nìyẹn ẹ máa ṣe lọ. Òye náà ti àṣẹ náà wà lórí bíbá ẹni baba ló take decision. Ẹnu bẹ́ẹ̀sì ló kò yí ẹ jẹ́ kí n láàánú. Wọ́n dárọ̀ mọ́ lọ́rọ̀ lẹ́nu. Ẹ má bínú sá, Mr. Prince, ṣé ẹ̀yin ní Sanshitu? Ẹ dárọ̀ mẹ́rin náà lẹ́nu pé. Wọ́n ní wọ́n fẹ́ kú sí lọ́ọ̀yà àwọn.
Ọba bẹ̀ máa kó lọ sí lọ́yà wọn. Wọ́n pariwo ni orí ọ̀fẹ́ tún ni mo fẹ́ dá lóhùn tán láwọn èèyàn wà nínú. Ìgbà tí mọ́mí confident dìde sókè, wọ́n sọ wípé ẹni tó bá wà ní gúúpù dáhùn. Ewu tí ẹ̀ mọ̀ lẹ́nu. Jẹ́ kí n sọ̀rọ̀ mi. Dàdí bí ṣe sọ̀rọ̀ yẹ kọ́ lẹ́ bá wa lẹ́nu ẹ̀. Mọ́mí kọ́fì ló bí ọ̀rọ̀ lọ́wọ́ wọ́n jẹ́ kí wọ́n gbọ́dá mọ́mí kọ́fì ló. Bí madam kọ́fì ló béèrè ọ̀rọ̀. Madam kọ́fì ló béèrè ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí madam kọ́fì ń béèrè pẹ́ni tó bá wà níbẹ̀ tó wà ní ẹni group ó jáde. Èmi wà bẹ́ẹ̀ ni èmi ò kí n kú fọ́sọ́lá lọ. Àti Jésù láti ìfẹ́ pàtó. Mọ̀síkìlù ẹ̀jẹ̀ ń tẹ̀ sọ̀rọ̀. Vegas ilé ìfẹ́ gbà ní gbogbo ìjà tí wọ́n ń jà yìí. Ẹ má twist anybody's brain. Wọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ní sùúrù gbọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹni tó sọ pé mo wà lórí platform. Ẹ notice pé tí o bá ṣe pé ó ní tangible reason mi ò kí once in a while. Tí wọ́n bá ti rí i pé mo ní nǹkan tí bóyá nìkan sọ nǹkan kan. Tó bá ní èèyàn jà fún Mama Rich Grace láyé yìí. Èmi àti Mosquito jẹ́ kan tá a máa ń lọ jà káàkiri orí platform. Ẹbí tó bá ti dárúkọ màmá. Bàbá mi ní tọ́rọ̀ bá tó sọ téèyàn bá sọ̀rọ̀ máa ń bàjẹ́. Tọ́rọ̀ bá tó sọ téèyàn bá sọ̀rọ̀ máa ń bàjẹ́. Ọ̀rọ̀ tó sọ lẹ́yìn. Gbọ́ nǹkan lẹ́nu ẹnì kankan wá tá a wà ní platform Mama Rich Grace rí. Bọ̀sùn Bọ́lá yìí náà ló gbé ọ̀rọ̀ wá lẹ́yìn ló máa jẹ́ kí n dáhùn. Nítorí wípé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á ló ń pàtó kò sẹ́ni kankan tó bá màmá jà ẹ lọ bí màmá èmi àti màmá lájọ bẹ̀rẹ̀ prayer ní platform yẹn the first day. Gbàdé ní àtàkì táwa méjèèjì gbé ikọ́. Mo ní màmá àmì deliverance team nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àmọ̀rí. Bàdé Don't mention anybody's name here tonight. Ẹ láwọn tó wà ní group. Màmá confident bèrè báwọn wo ló wà ní group. Mo lè mi wà ní group. Did I mention any group? Any group's name? Ẹni sùúrù ẹgbẹ́ tí mi ò ní mọ́ ọmọ tẹ́lẹ̀ bá sọ nìkan nínú àwọn tọ́jọ́ ń gbàdúrà ó make 360 degrees turn. What you don't know, you don't know. What you don't know. Did you hear me mention anything? You didn't mention your name. You didn't mention my name. Ẹni tó sọ̀rọ̀ lórí platform yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ tó ti fẹ́ sọ̀rọ̀. Mo pè é. Money, don't say anything because this thing. So why are you mentioning my name here? Did I mention anybody's name? Nobody. I'm this kind of person. So just say I'm blunt. You are blunt. I am blunt. Encounter. But any only can support anybody. But my own is if I don't Timori Monori platform yet, I called her, I said, come down. Don't say anything. Quiet. Don't say anything. And she said, you get down. Níwájú Ọlọ́run àtẹ̀yàn. Mo lọ pè wọ́n pé get down from that platform. Kò jí pé èèyàn méjì wọn ò fẹ́ jọ ṣe mọ́. Oníkùn ló mọ̀ ká o, oníkálukú ló mọ reason. Èmi mọ̀ pé ọjọ́ ìní yìí máa wáyé mo jẹ́ kìlọ̀ fún wọn. Mo ní sí people will not see what is happening. They will come and fight this thing. Okay, this is what you did. Kí ló ṣẹlẹ̀? She insulted me. Bọ̀sùn Bọ́lá yìí náà ni oore ọ̀fẹ́ yìí. Òun ló máa tutọ́ sókè ló máa fojú gbà. Mọ nǹkan tó ṣẹlẹ̀ so nobody should judge anybody. I will not say more than that. Ẹni tó bá dẹ̀ béèrè ọ̀rọ̀ ló fẹ́ jẹ́ gbọ́. Nísì ọ̀rọ̀ tí tó sọ mi. I'm not judging anybody. I'm not coming here to say what happened now. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ní sùúrù. Mọ́mí kọ́fí tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ máa dá wọn lóhùn. Mọ́mí kọ́fí ló béèrè òun ló wà nínú group. Ọmọ àgbẹ̀bí sábì ìwọ́n dẹ̀ ní wọ́n wà. Àbúrò ní group yẹn. Àwọn tí group prayer ti ìṣẹ̀ iná béèrè. Mi ò bá ẹyin kọ́lẹ̀ béèrè. Mọ́mí kọ́fí ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. In few months I will be 56. Kò sí nǹkan anybody fẹ́ ṣe fún mi. Mi ò bá yín ẹ̀kọ́ mi. Lẹ́sẹ̀ lè ká tẹ̀jẹ́ kọ́ da yín lóhùn.
Calm down. Ó ní ìdí tí mo ṣe béèrè. Ẹ mọ tó ṣẹlẹ̀ tó ní kálukú fi kúrò ní group ẹ lè bọ́ta kẹ máa wá sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ tí ẹ mọ̀ pé tún ní group láti àtúnṣe nǹkan yẹn ní àmọ́ pé group tún wà. Madam Blessed ẹ kàn tán. Àjẹmọ́dẹ̀ máa ń rí wa lórí platform kò sí nǹkan méjì tá à ń ṣe. Yes, I don't care about that. It doesn't concern me. Calm down. Ẹ̀yin méjì ẹ calm down o. Gbogbo nǹkan tẹ́ tọ́ sílẹ̀ báyìí kò tí ní nǹkan tó ti ṣe mọ́ Jossy Mohbad o. Ẹ jọ ẹ. Ẹ ṣàdákẹ́ ọ̀pọ̀lọ́ ní tó bá dé. Mi blessed, aló ti tó. Aló ti tó. First, àwọn tó yẹ kẹ́ first. No, I'm not interested in your group. You are not feeding me. Mommy, ẹ ṣáà make sure pé mute them, I beg. Jẹ́ bá mi mute wọn, please. Let's go. Mommy Detola, Mommy Blessed, please. Ẹ jọ̀ọ́. Tí ẹ lọ ready to go Blessed, ní ẹ máa gbà mí kẹ́. Mommy Detola is okay. Sherry group, the prayer group yín tẹ́ wà. I'm not interested in anything to ṣẹlẹ̀ bẹ́ẹ̀. And let me tell you the reason why I asked that question. The reason is that mọ́mí orí ọ̀fẹ́ wọ́n sọ wípé ẹ máa wà nínú group ẹ máa ṣe ṣọ́ṣọ̀ṣọ́ ẹ máa sọ àwọn ṣọ́ṣọ̀ṣọ́. That was the reason tí mo ṣe béèrè wípé ẹ̀yin commenters gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹ̀yin commenters náà gúrùpù wo lẹ́wà ṣé ó ní ẹni gúrùpù tá a dá nínú sákùwàì is there any group tí a dá sílẹ̀ nínú sákùwàì because mi ò mọ áńgù ibi tí mọ́mí orí ọ̀fẹ́ mi mọ ibi tó ti ń bọ̀ wìtí pé ẹ̀yin tẹ́mọ́tẹ́mọ́ wà nínú gúrùpù náà lẹ máa ń ṣe ṣọ́ṣọ̀ṣọ́ tẹ máa ń sọ̀rọ̀ tẹ máa ń ṣe ṣọ́ṣọ̀ṣọ́ káàkiri. So inú tẹ̀bí mi ti ṣe ìyẹn Mọ́mí kọ́fì. Kí ni orí ọ̀fẹ́ wọ́n jù ẹ jọ mo fẹ́ dá wọn lóhùn sọ̀rọ̀ mo fẹ́ dá wọn lóhùn kan tó sọ yẹn. Ẹ máa bá wọn sọ níta. Mo ṣe béèrè pé gúrùpù ṣé gúrùpù wà ní small circle wa tá a sọ pé small circle tẹ́mi ò dẹ̀ mọ̀ ṣé gúrùpù wà nínú bíbá ẹ̀ ni. Mo ṣe bẹ̀ ẹ̀yin comment section jẹ́ máa bá mi kọ́ o ẹ máa dárúkọ gúrùpù yín ṣé ẹ ní gúrùpù ni tẹ́mi ò dẹ̀ mọ̀. So pé wọ́n ṣe ṣọ́ṣọ̀ṣọ́ yẹn ọ̀rọ̀ yẹn bí mi nínú. So gbogbo pé prayer group yẹn I'm not talking about your prayer group. Láti yẹ so nǹkan tí mo ṣe ń sọ fún yín pé kí n dá yín lóhùn kan tẹ̀ ń sọ nìyẹn tí ẹ ní sọ̀rọ̀. Ó yẹ máa sọ̀rọ̀ yín. Ẹ ṣe mà fún gbogbo èèyàn my name is Yetunde Ademosu people call me Mosquito. Bí àwọn èèyàn ṣe bí Mọ́mí Blessed Encounter ṣe sọ níjọ́ tí ọ̀rọ̀ bá tó sọ téèyàn bá sọ ọ̀rọ̀ á bàjẹ́. It's about to go down. Wọ́n ní dọ́mà píkì pọ́ìntì. Wọ́n fún ẹ lẹ́nu gbogbo nǹkan tó fẹ́ ní jẹ́ fún ẹ wàá jẹ́ àwọn ọmọ ẹ jẹ́. Akíndé mà. Nínú Jesus name. So àkọsí ẹjọ ẹ máa tàkì yàn dàrẹ́ ti bẹ́ẹ̀ yẹn mà. Ó ṣe pé kọ́ sí mi o gbàdúrà nígbà nígbà tí mo ṣe àgbà nígbà tí wọn náà jẹ́ sí mi. Mo ti kọ̀rẹ́tì mi. Àti àwọn ọ̀rọ̀ kan wà tẹ́wọ́ gẹ́gẹ́ bí Mọ́mí Detola ṣe sọ olùfẹ́ bá gbà ọmọ ìwé yọ̀ọ́. Báyìí wọ́n kọ̀ pa ọ́. Mo ní mo jí ẹ má ṣe pé ẹ má ṣe pé ẹ má ṣe pé lẹ́jọ́. Ọlọ́wà Mosquito. Mosquito. Orí ọ̀fẹ́, please mute. Ẹjọ́ àti sọmọdé.
Tàbí ti ẹ̀rọ mi tara yín. Kì í ṣe ọmọdé. Lẹ́yìn ilé ẹ máa drop anybody ni ẹ máa mi ní máa yóò sì mọ̀ lórí. Ẹ jẹ́ ká hàn gbé pé ẹni tó bá mú tí ó bá tún wọ̀ mú. Madam Irianu. Kì í ṣe ọmọdé níbi ẹjọ́ gbogbo wa ní àgbàlagbà. A lè jura wa lọ. Ẹ má yẹ ká fún wa ní personal attack. Tó bá ní pé kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ kàn sọ nǹkan tẹ́ ẹ mọ̀ kẹ̀dẹ̀ fílẹ̀ ẹ má attack ẹnìkan ẹ jọ fọlọ́bẹ̀ yìí ẹ má ṣe pé for anybody. You understand? Everybody mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe ní Jossy Mohbad ó lé ní ẹ máa gbà kò ní ìdí kan sọ pé ó máa gbà ìyẹn normal. Ẹ má wulẹ̀ tún sọ pé ẹni gbá báyìí nígbà kìnìkan ẹ jọ General Mosquito ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀tẹ̀ ẹ jọ ẹ má tún kọ́ sí ẹni issue. Ìgbésẹ̀ kan mọ̀ nípa nǹkan tó sọ ẹ sọ because ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ sílẹ̀ báyìí èmi ò tí mo bí tó ti affect the justice it's more about pé bóyá misunderstanding. Vengeance. Vengeance ẹni sọ̀rọ̀ ẹ ṣe. And I want everybody to listen carefully. Sí gbogbo nǹkan tí màá sọ lẹ́yìn. Ṣẹ́rí ibi tí èèyàn bá ti wà, tó bá ti ń wá public opinion, tó ti ń wá public validation, there is always a problem. Ó ti yẹn. Jẹ́jẹ́ mi ni mo jókòó kí Bọ̀súnbọ́lá tó wá bá mi. Tó gbé ẹjọ́ lẹ́ǹjì wá. I was talking about lẹ́ǹjì. Bọ̀súnbọ́lá was forcing lẹ́ǹjì down everybody's throat. That was why tí mo ṣe sọ láńgbẹ̀jẹ̀ pé ó máa gba nǹkan tó ṣe nínú justice o. Torí Bọ̀súnbọ́lá ló tún group ní máa yẹn. Tòmọ́ mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé ní ìgbà tó sọ pé ọmọ wa nù group ọmọ máa ṣe tọ̀tọ̀tọ̀ èmi ló ń bá wí. Ìgbà tí mo ní Jẹ́sọ́lá sọ pé àwọn kan tó ń 360 tó ń ṣe èmi ni gbogbo wọn bá wí nítorí nǹkan tí mo sọ lórí tó ìlé. Ẹ má ti dáhùn ẹ má dáhùn lè ta. Ẹ má ti dáhùn ẹ má dáhùn lè ta. Àgbẹ̀ ẹ má ti dáhùn ẹ kó sọ̀rọ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n ti ní ẹni ẹjọ́ ẹ jẹ́ pé gbọ̀dọ̀ máa ń dé ká sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ìwọ ni mo bá wí sísá Mosquito. A ní ẹ bá sọ̀rọ̀ ẹ má dáhùn lóhùn ẹ̀yẹ news. Mọ́mí Jẹ́jẹ́lá, mo kàn fẹ́ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní it's not as if I'm here to attack you. I would not. Because wọ́n kọ́ mi lé mo dé gbẹ̀kọ́ mi ì ní ṣe nǹkan tí ò ṣe é gbọ́. Ẹ tí ò tó yànbó yẹn tó yànbó yànbó ẹ̀. Yóò bu yín láyé kò ní ṣẹlẹ̀ láíláí. Ṣé ní ẹmọ reason tí mi ò ṣe ní bu yín? Because you have always been somebody I loved. Nǹkan tí mi ṣe ní bu yín nìyẹn. Mi ì ní bu yín mo máa ṣàlàyé. Mo máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ni. Nígbà tí jẹ́ fọ́hẹ́m bẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ platform lọ́dọ̀ Yarish Grace, Bọ̀súnbọ́lá was not there. Láti bẹ̀rẹ̀. We started as a team. There is love. There is everything. Not until ìgbà tí Bọ̀súnbọ́lá dé. Nígbà tí Bọ̀súnbọ́lá dé, Mama Yarish Grace being who she is, she took side. Torí pé Bọ̀súnbọ́lá fẹ́ bá wọn mọ́ wọn lọ lóyìnbó. If you don't know, you know, I will say things today. Anybody please drop it. And then you Okay. At a point, Yarish Grace was saying, to my penny, I won't need back. Gbogbo ẹ̀ la mọ̀. Àkókò wá síta wá sọ fún yín. Nígbà tó yá, ó bẹ̀rẹ̀ sí force lynching down everybody's throat. I was like, as far as I am concerned, lynching is an advantage. The single what everybody máa ṣe sí. My opinion. Kìíní ẹ̀ dì. Wọ́n pè ẹ̀gbọ́n ẹ̀ la gbọ́ pé boyfriend ẹ̀ ní lynching. Kí ni Bọ̀súnbọ́lá sọ mo dẹ̀ ṣàlàyé? Wọ́n dẹ̀ láwọn ìpè tí Bọ̀súnbọ́lá bẹ́ẹ̀ ti. Àwọn olórí burúkú á máa bú làgàtà àwọn wèrè. Settle date. Gbogbo ṣẹ́sìn. Onídìí dúró lórí ọwọ́ wọn. Gan-an máa ń fi pọ̀ pọ̀ jù. Bó ṣe rí yẹn lọ. Because ọmọ ń wò mí níwò pé òun ò ń ṣẹgbẹ́ mi. You understand? But I settle ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Tọ́mọ ní kí n lọ pé wá. I hope you guys are not sleeping. Ó máa bú làgàtà ní gbogbo wọn àwọn wèrè ṣètò fún lórí burúkú dédé. I hope you guys are not sleeping. This is point ten. What point are we right now? What point are we right now? Mommy Yeti, unmute your mic. What point are we right now? Chatty Suni, Mommy Yeti. 2.2. Point number 3, no? God of Jesus. Point number 2. God bless you.
Mommy Spice, Mommy Cookie, Patrick, Mommy TM, God bless you, sis. Point number 2, yeah. Èmi máa sùn o. Mo ní ayé kò tẹ́ máa sùn o bí o. Ká máa sọ̀rọ̀ lọ́jà rí à. Mo kí ló ní ìyẹn fẹ́ fàájà ní ọ̀nà ìyẹn tí mo sí ọ̀mà sọ̀rọ̀ lọ. Mo fẹ́ fàájà Mo kò sí lójú ní o. Èmi máa sùn nígbà tí ìṣe pé bóyá wọ́n sọ pé tá a bá gbọ́ lẹ́yìn àti nílé ìgbọ́ lọ́la kí ló wà náà. Èwo ni boyfriend di ara wọn? Bọ́ntí kí àbí kí ni ó pè é? Èmi tí màá bọ́ sórí bẹ́ẹ̀ mo ti wà lórí bẹ́ẹ̀dì anyway mo máa sùn dé. Àwọn àgbàyà, àwọn ìyákíyà, àwọn ondọ̀tí, àwọn ẹlẹ́gbin. Mọ́mí ìyá Ọ̀yọ́ ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tán báyìí náà àti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gan àti ń bú wọn. Ẹ wò ó. Àti gbọ́ bọ́ fún mi. Ọ̀nà píkì point ọ̀nà píkì point. Ìṣọmọdé láàgì ara mi. Àṣàyàn tí ọ̀nà kan ṣé kò lè ní boyfriend ni tó bá ṣe fẹ́ lẹ́ ṣe nǹkan. Kálukú lọ. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ we kept looking at things pé wẹ́ ó bá ṣe wọ̀nyí. A ní prayer group nínú WhatsApp. Instead of WhatsApp, anything tá a bá ti rí ní gbòòrò TikTok, àwọn green app, we put a call through. Tá a bá ti put call through. Everybody máa wá nǹkan tó sọ lélẹ́yìn a máa mọ bí ká bóyá a máa gbàdúrà ni a máa mọ̀ bóyá a máa bọ̀jà ń bẹ̀ pé ẹ lè sọ báyìí a máa mọ ibẹ̀ láti máa decide that is our own struggle ìlú ilé ìṣọ́ agbára ibi tá a ti ń ṣe nìyẹn at the point nítorí ìpọ̀sùnwọ́lá ni màmá ṣe sọ pé òun fẹ́ kẹ́ everybody kọ́ máa pè sínú gúrùpù yẹn mọ́. Okay, ti pick point number 3 ẹ ṣe mà ní class tàtẹ̀ gan pay attention. Nítorí kéèsì Bùsùmọ́lá. Eventually, everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí wò pé okay, kò sí wàhálà. Ẹ jọ ìjọba wà lórí Facebook ẹ máa bọ̀ lórí TikTok. Wọ́n ní tí màmá bá ti lọ sí Corona, everybody will give her money. I do give her money. Everybody máa ń fọ́. At some point, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀ mo ti download ẹ̀ lọ anyway mo ti download ẹ̀ sórí Facebook page tí mo wà lórí Facebook yìí ó wà ń bẹ̀ ẹ rí bèbí ń bẹ̀ òun ni ṣó yẹn ni 54 minutes nǹkan tó ṣẹlẹ̀ ní pé anything tá a bá ti rí ká máa lọ sí everybody on Facebook. Ìbẹ̀ ni wàhálà ti dé ó wá di pé wọ́n ń sọ̀rọ̀ bí màmá wa bẹ̀rẹ̀ sí ń gaslight tí màmá tó máa dédé bá ẹni pé nǹkan báyìí tí o sọ fún lágbájá do you understand wọn máa wò pé bo ni mo ti sọ ẹlòmíì wọn kàn fi jẹ gbọrọ lẹ́nu ẹ ibi tí group yẹn tó ti scatter nìyẹn. Ọ̀gbàgbàlagbà. Nígbà tó yá wọ́n gbé wá ọba olúwa wọ́n gbé wá ike tí màmá bá ti ń lọ sí ojú ẹsìn rèé o bẹ́ẹ̀ ni ojú ẹsìn ni o. inquest o ipe kan máa dáwó fún wọn. Ẹyin tí TikTok. Wọ́n ní kọ́ máa dá 5,000 fún ọ. We are like ṣé kìí ṣe 11 ni wá. Wàláì. Nínú group 5. Kọ́ máa dá 5,000 fún ọ. Èmi wá dáhùn ipe 5,000. Ẹlòmíì tó fẹ́ Mr. Bẹ́ẹ̀ni àlọ́ náà bí ṣe àwọn. 50,000. Láìláìláìlá. Tẹ̀bá ni kó dá 5,000 wọ́n kò máa líbi tẹ̀ pé ẹ jẹ́ kí every individual máa fún wọn láwọn nǹkan tó fẹ́. Tó máa need. Ọlọ́run fèrè sí. Wọ́n wá rí mi as èèyàn burúkú that doesn't want them to do something for her. Ìgbà yẹn ni Bùsùmọ́lá gbé wá ipe tí màmá bá ń ṣe program wọ́n máa ń làágùn jù kí wọ́n ra inverter oríṣiríṣi. fún birthday bá. Báwa lọmọ ẹ kú gan. Ìbátà àti àdúgbò fún mi gba ìbátà báyìí. Point number 6. Ọ̀hún náà fòkù gba ìbátà. Ọlọ́run. Christian gbàgbọ́ gba ìbátà. Christian gbà. Àti Lápákẹ́, my good sister, wọ́n bí yéèsì abẹ́rẹ́ pé Mary Mangale ó ń jáyé fọ́nrìn. Wọ́n fún 55k, ó kọ́ tún ra bàtà. Ẹ ṣàfọ̀kù Mohbad ẹ fi ń jayé tọ́ka yín máa bàjẹ́. Ó ti ṣe 12 hours kí ló dé?
7 to 9 for 12 hours. Kí ló dé? Láì ṣe pé mo fẹ́ fowó ṣẹ́. Ó ti ń dájọ́ lọ nìyẹn. Mọ́mí yẹn ti ṣe mọ̀ pé moderator ni mọ̀mí yẹn ti máa jà yín mọ́. Àjọṣe ti máa ń ṣe náà. Mọ́mí yẹn ti ní group admin. Mọ́mí yẹn ti ní group admin. Mọ́mí yẹn ti ní group admin. Títí push calm down. Exactly what? Mommy blessed and Kanta, exactly what? Ẹjọ́ torí Ọlọ́run láti ìgbà tán tiẹ̀ ti ń sọ àwọn ọ̀rọ̀ ibo lórúkọ mi ti jáde tí mo wá ganu síbi. Ibo lórúkọ mi. People's analysis àwọn tí ń pick point. Ibo lórúkọ mi ti jáde. Oh, okay, ma. Okay. Láyé tẹ̀sán orí bẹ́ẹ̀dì wọn ni wọ́n ṣàmàgbádùn magbádùn show. Ẹ̀jẹ̀ káwọn pick point kó sí ẹ̀. Mo jẹ́ máa pick point yín lọ. Mo jẹ́ mọ̀ pé bá arọ náà ó observe. Our neutral. It's not blessed àkàntà ní kẹgbẹ́. Ó ká má máa pọ́n èèyàn léjú bó ṣe mọ́ lọ. Òun làwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ àwọn ọ̀gá náà sí wa lọ́rọ̀. Ọlọ́run kò mọ̀ pé mi ò blessed àkàntà ní kẹgbẹ́ òun. Láyé mi tí kò ṣùgbọ́n àti ń sọ̀rọ̀ kò ní gbọ́ sí èèyàn mọ́ tiẹ̀. Ṣé ibi tí ó tiẹ̀ láwọn fàdúrà bẹ̀rẹ̀ sọ yẹ wọ́n fìjà túká ọmọdé wọn fọlọ́ wọn sí. Ìyá Ọ̀yọ́ ilẹ̀ ti mọ́ lọ́yọ̀ lé ni. Ṣé ilẹ̀ ti mọ́ lọ́yọ̀ lé yọ Ọ̀yọ́? Ẹjẹ́ agbọ́ kínní yìí kó yé wa náà. Ṣé ẹ̀yin lọ skul ni? Ṣé skul ẹ̀ wà ní? Mo ní ayé kò tán Àníkẹ́ lọ sùn. Ẹ̀ẹ́dẹ̀rẹ̀ ayé tẹ̀ máa gbádùn ìtìyẹn ẹ̀ máa wọ̀ rí. Bóyá wọn ni ọba rọ. My beautiful sister oyin kan ṣe wà. Mẹ́ta. Ẹ ti mísì gan. Bó ṣe ń gbóhùn èèyàn kó lọ sùn. Àwa lẹ̀ bá wí. Àwa táwọn rí ní máa gbà. Mọ́mí blessings accountant. Ẹ má ì tí sọ̀rọ̀. Ẹ jẹ́ àgbọ̀ kí ni tán. Ẹni sùúrù ẹjẹ àgbọ̀ tán. Ẹjọ́ máa. Ó láwọn nǹkan míì tí títí kò ṣe sọ. Òun ló jẹ́ ẹ̀kọ́. Kò má tẹ̀ jẹ́ ká gbọ́ tán. Ẹjẹ́ àgbọ̀ tán. Ẹ má máa generalize nǹkan. Gbogbo àwọn negative ṣe bá mú wa lẹ́nu ta fi wá sọ̀rọ̀. Ó ṣàní nǹkan tó sọ. Bẹ̀tẹ̀ tá bá ń sunkún a máa ń ríran o. Ẹ̀yin gan wá ń tú àwọn shade kan tó máa jẹ́ kéèyàn wá wò pé kí ló dé téèyàn fi sọ̀rọ̀. Ẹ má máa generalize pé gbogbo wọn ni. Ṣebí nǹkan kan ló má wá kúrò ní group yẹn. Àwọn nǹkan míì díẹ̀díẹ̀ tí ó dẹ̀ sọ síta ó wà lára nǹkan tá a ṣe kúrò. Ẹ ní rí kẹ́nì kankan nu wá sọ̀rọ̀. A ṣáà ń gbàdúrà wa lọ. The fact pa lọ sí another group tá à ń gbàdúrà wa lọ ló jẹ́ kó máa sọ wípé à ń sọ̀rọ̀ à ń ṣe group. Ṣebí blood of Jesus ti wá sí group bí ta ti ń gbàdúrà ní recently. Once. Queen Perry. Títí for Baba Lọ́ba VDM. Redundancies ṣe wà pa ṣé ò rẹra. Tábàdẹ̀ ti kúrò bẹ́ẹ̀ àkúrò bẹ́ẹ̀ nìyẹn. Tó tẹ́ bá ń tún ṣèdí pé wọ́n ń gbàdúrà níbo náà fọlọ́run wọn sí ẹ má kó wa pọ̀ o. Ọ̀gá tó sọ pé mo lọ́sọ náà yẹn. Ẹ̀yin kọ́ ìyá Ọ̀yọ́ sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà dẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ṣe rí nígbà mi tẹ́ bá ń gbọ́ summation. Ṣèbí tí wọ́n máa ń gbàdúrà ìdánlọ́ náà lè wọ́n gbàdúrà. Tẹ́ bá gbọ́ summation gbà mí. Ẹ má bínú anything tẹ́ bá gbọ́ tí ò bá tẹ́ yín lọ́rọ̀ ẹ má bínú ẹjọ́ ẹjọ́ kàpé nǹkan tán. Ìgbà tí ọ̀rọ̀ délẹ̀ ta ti rí wípé ó dàbẹ́ ni pé àwọn elétí dídì làwọn eléyìí ara ìfátà oníkálukú exit fúnra àwọn kan náà kọ́kọ́ exit and they exit but it is what it is nobody put hand in our mouth tẹ́ni tó ń sọ̀rọ̀ pé tó ń tó ṣèjò bá tó ṣe. ẹ ká bí ẹ tọmọ mi blessed ẹ ká tó ẹ má bínú ẹ má bínú ẹ má bínú ẹ mute ẹ jẹ́ kémi náà mute ẹ ṣe títí kù sóyá tó mo mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o gbọ́ téèyàn mọ́ tí. Àtọ́rọ̀ mú ìwà jáde pé mú ìwà manipulated the autopsy. Ṣé picking point yóò mú ìwà kó ní ọwọ́ nínú DNA yẹn. Màá send a statement. Báwọn èèyàn mọ nǹkan tí mò ń tọ́. Aṣàjẹ́ má sẹ́mi ni o.
ìyá Disgrace ti sọ pé ajẹ́ kí mú ìwà bá ipe kò sí ká má sọ kankan nípa ọ̀rọ̀ yẹn pé mú ìwà ìdíje àtọ́ bá bàjẹ́ láti àtọ́ bá ti bàjẹ́ la máa sọ̀rọ̀ ibi tí wàhálà ti dé nìyẹn pé kílẹ̀ míì. Màmá sọ statement yẹn ìyá Disgrace sọ statement kan lọ́jọ́ yẹn. Ìyá Mosquito. Màtá. Repeat that statement again. Thank you. Ìyá Disgrace ti sọ wípé as we are talking about autopsy bàjẹ́. Wíwá was the one tó gbẹ òde lórí autopsy yẹn. Ìgbà yẹn là ń gbọ́ pé mú ìwà lọ bá PS nílé. Bí a mú ìwà dé Òdùmọ̀ṣù, I don't even know. Ìgbà yẹn ló ní ọ̀pọ̀ ìwà lọ sọ́dọ̀ àwọn ìyá ọkọ̀ dúdú yìí. Not with God, tó lọ bá wọn nílé. Ìyá Disgrace said and I told. Ipe ká má sọ nǹkan kan nípa ẹ̀. Ipe ká jẹ́ kí mú ìwà bá. Bí ẹnìyẹn jẹ́ after ìgbà yẹn la máa sọ. Ìwọ náà máa kí lẹ mean by that. I was like, so? Reaction. Kill the inflammation. Eventually, 3 times a day. TFK Demut. Oh. Olùgbàdì ẹni jẹ́. Nígbà fáwọn ẹ̀ṣẹ̀ máa sọ mọ́rọ̀ yìí. Màmá sọ yí pé wọ́n ìwé ayé ìtàwọn. Ìgbà bàbá Mohbad wá sí kí ló ń porúkọ ẹ̀. Ó wá sí Ìbàdàn. Wọ́n wá kẹ́kì Ìbàdàn. Mú ìwà sọ pé kò gbọdọ̀ dọ́dọ̀ wọn. That's why tí màmá ṣe ń bá àṣìmú ìwà tó ṣe ń tẹ̀lé ìwà tó ṣe ń jẹ́ pé gbogbo nǹkan tí mú ìwà bá sọ ló máa ń gbà. Torí pé she wanted to be friend. Gbogbo ọgbà yẹn bàbá Mohbad ti right ìyá Disgrace mọ́. Ìyá Disgrace ò sí kò tí ẹja mọ́ nǹkan kan lójú bàbá Mohbad gbà. Wọ́n ti túṣe wọn ṣe ń sẹ̀. Wọ́n ti túṣe wọn ṣe. Nígbà tí gbogbo kéètì yẹn tó ń lọ. Nígbà tí gbogbo issue yẹn lọ bó ṣe ń lọ yẹn. We were not like, no, we can't flag yín. Ká jẹ́ kí kíní ìjàrú báyìí. Comment ṣe ń gbọ́ mi. Ọmọ mú ìwà gbọ́dọ̀ lọ nínú DNA. After ìgbà tí bàbá sọ tí gbogbo wa pariwo pé wọn ò lè àgbà mú ìwà, mama now started throwing shades. Òun ló fa ọ̀rọ̀. Yes. Ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́. Wọ́n ti flag sister rẹ̀ mò ń comment látẹ̀kùn. Bọ̀ ó dà pé wọ́n rí comment yìí. Èèyàn tó wà London nìyẹn. Ọ̀sán tó flag ní wọ́n ọ̀dọ̀ Wọ́n sọ pé tí gbogbo èèyàn tó wà London yẹn kò ṣó. Màmá sọ pé tó náà gbé owó wá fún òun lòun máa gbà á. Ìyá ni gbèsè nìkan tàbí ẹ̀dá Mi ò rí èèyàn tó wà London yẹn. Owó ibi o. Olúwa o. Bó ṣe dìjà nìyẹn. Ó ti gò bẹ́ẹ̀ kò sí nǹkan tí ìyá Disgrace sọ tó sí blessed nìkan tàbí. Ó bá gbé owó wá fún òun máa gbà. Wọ́n sọ̀rọ̀ gan pé wọ́n ti tà wọ́n láìpẹ́ wọ́n ti tà wọ́n lóníṣẹ́. Kò sí nǹkan tí ìyá Disgrace sọ. So Mama Disgrace has always been steady anybody tó bá gbówó wá. I am going to say this for free. Ìyá Disgrace owó lọ́wọ́ àwọn. Mo mi láìtàn ẹ lọ sùn ṣé ẹ lọ bí iṣẹ́ lọ́la. Ẹ lọ sùn o. She said it to my ear. Gbogbo èèyàn ló gbọ́. Báwo àti president counter bẹ̀rẹ̀ sí ń jà? The woman was weeping like a baby. No, I'm not going. My day off started tomorrow till Thursday. Àwọn èèyàn pé mọ́tò tí wọ́n ṣe ra ẹ̀kọ́ lọ káwọ́ sórí àbí. Ọmọ káwọ́ sórí radiator ẹ̀kọ́ búra ẹ̀. So, Mommy Disgrace has not a car. Okay. All right, continue. So, a whole lot of things ní ilé ẹ̀ mọ̀. So, ṣé ètò tó kàn mí lẹ́nu ló jẹ́ kí n wá síta pé. Mèrí Mangale ti báyé jẹ́. Ló ti ń pè ní kékeré máa ń wá sí ọ̀dọ̀ àdúgbò fọ́ọ̀k. Wọ́n ṣe kí wọ́n fún ẹ ṣe máa gba owó màmá ẹ̀ gba owó ìyá lẹ́sẹ̀ lè kọ́ta ní màmá ẹ̀ lè gba owó torí tí Disgrace ẹ̀ bá dé ẹ̀yìn nìkan kọ́ lẹ́ máa gbé gbogbo wa ló máa kàn. Ọ̀rọ̀ yẹn tìjà ó dariwo. Lẹ́yìn ìgbà yẹn ló gba owó lọ́wọ́ bí ọdún làwà. Bí
nígbà tó gbowó owó bóyá tún là wà. Sísá mi ṣàbọ̀ pé kọ́tà ìsọ̀ ìyá àdílé sùn lálẹ́ ìṣá. Mi ò fẹ́ kẹ́ sùn náà ni mo ń sọ fún mi. Tí bá sọ̀rọ̀ gbùdùgbù ọ̀rọ̀ tí bá já ọ̀rọ̀ sílẹ̀ ẹ̀rù àgbà gbogbo ìdìbò kò ṣe. Mo mọ̀ kó tí mo fẹ́ kàn ṣe ní ọ̀rọ̀ ìgbé. Bọ́lá ti ní wọ́n kọjá lọ tún. Bọ́lá ti sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn. àdúrà tí ò lè gbà ẹ kàn ń fejú òun náà nìyá yẹn á máa ṣe ń délé kọ́ gbàdúrà o kọ́ ṣe kíní kan o fasting and prayer nonsense. ẹjọba beauty mi sórí ọ̀fẹ́ mrs mosquito ẹ máa bà náà dìbò. bí kò ṣe jẹ́ ká sọ̀rọ̀ ní ọ̀gá yàtà àjọ mi o ẹ máa sọ̀rọ̀ yín lọ kò sẹ́nìbọ̀ tó ní ilé ìwé ìwé continue. eventually nígbà tí wọ́n ní ti gbàgbé ẹ ti dẹ́ gbàgbé bí tí mo sọ̀rọ̀ mi dé. ọjọ́ òkèlè kí àwọn ẹ̀sà jẹ́ pẹ̀lú yẹn. ẹni ibi wọ́n bàjẹ́ kó wọ́n gbé agbẹ́rẹ́ sùn. mo ṣe wà yẹn tó lọ sọ pé lónìí mò ń pa mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà yẹn kó lọ káwọ́ lórí sọ radiator ẹ̀ kó gbúdọ̀ ẹ̀. yàrá space owó bẹ́ẹ̀ ni. ẹni wọn gbọ́ lọ́wọ́ Abíọ́dún kan. Abíọ́dún náà wà yes nígbà tí màmá rich grace ní bẹ́ẹ̀ àṣírí yẹn fẹ́ tú ó sáré wá tú àṣírí ara wọn fún wọn kúrú àpò wọn ká má jẹ́ kó jáde. wọ́n ní 25,000 lásán ní Abíọ́dún náà wà fáwọn o. nígbà táwọn wò pé tó sọ pé ìyá Mohbad wà níbì kan káwọn wá lọ bá ìyá Mohbad àwọn ṣe sá sẹ́yìn. Ìyá rich grace gbowó gbogbo ẹni tó bá sọ pé ìyá rich grace gbowó gbogbo yín pátápátá ọlọ́run má jẹ́ kẹ́ ọwọ́ yín bọ̀ náà. Ìyá rich grace gbowó. nígbà tó sọ̀rọ̀ yẹn we were like wow. tó bá tún 25,000 ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi kí mi tó lọ sùn tèmi. eventually wọ́n kọ́ bọ́ sẹ́ni débi o èmi kò lẹ́nu mi tí mo fi sọ and it is my turn to talk. so eventually nígbà tí àwọn kìnìyàn wọn lọ tó lọ ó wá ti pé wọ́n wá lọ create another group. Ìyá rich grace created another group. bí àwọn squad wọn kan wà ara ibẹ̀ ni àwọn àníkẹ́ fitman kankan yẹn gbogbo wọn yẹn wọ́n ṣáà create another group yẹn. ó wá di every Monday la máa ṣe prayer. ó wá di Monday àbá ti wá ní Monday àti meet àbẹ́ ṣe prayer ní Monday. Ìyá rich grace máa sọ pé àwọn wà nínú meeting kan pẹ̀lú àwọn kan àwọn ń ṣẹ́jú lọ́rọ̀ bákan dà wá sílẹ̀ wọn á ní káwa máa ṣe prayer. She's not attending to us again. Okay, rántí ipe at the client there is one woman like that tí woman yẹn give mama sọ̀rọ̀ woman yẹn wá sọ pé no kò yẹ ká ṣe bẹ́ẹ̀ mama rich grace said and I called ipe àwọn máa lọ open group with me àwọn máa da gbogbo wọn sílẹ̀ ń bẹ̀. She doesn't like people telling her what ipe kẹsàn fún pé nǹkan tó ṣe yìí wrong mama rich grace ò ní gbà. She has that autocratic power. Don't feel pain because I'm about to solar them and somebody like me, I am 46 years of age. You can't just pose me around. I think that one is not enough. 46 ni mo ti lò. Wọ́n lọ. Ó ti ẹ̀ jù ẹ́ lọ. Wọ́n lọ. Àwọn tó wá ṣẹlẹ̀. Ó dẹ̀ gbọ́n wà lórí platform kan. Okay, platform kan sọ pé. Mo ti ẹ̀ jù lọ. Platform kan sọ pé wọ́n ní jẹ́ ká sọ̀rọ̀ nínú ilé wọn tún ní jẹ́ ká sọ̀rọ̀ ń tà. Mama rich grace ó dàbí pé lady kan wá ó screenshot àwọn kíní wá gbé sórí platform ẹ̀ bó ṣe gbé wá bá mi nìyẹn. Ipe wọ́n sọ pé mo ní cancer mo ní I'm so fucking what? Yes, I'm a survivor and kò ń ṣe it's not something I'm hiding. Ọwọ́ Ọlọ́run ni. Mama rich grace was not like let's talk about money there is nothing we want to talk about. Ìwọ̀n ká máa sọ nínú ọ̀rọ̀ yẹn. Torí mo rántí that I told her pé Adéníkẹ́ ló tún group mọ́ra ẹ̀ lórí ẹ̀yin náà máa tú ẹ tú wọ́n dẹ̀ tú wọ́n tú tí ò kàn ní o. Eventually ọ̀rọ̀ pépà ló ṣe pépà ló ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ṣáà ń di yàmàyàmá at the end of the day mo kàn sọ fún ọ ní wọ́n ṣe wá nìyẹn wọ́n lè dé lọ́jọ́ yẹn wọ́n ní pẹ́pẹ́ sí ọkọ̀ àwọn sọ pé káwọn má ṣe justice for Mohbad lórí kíná kúrúkọ ẹ̀ orí green app mọ́ ipe orí black app nìkan ní káwọn ti máa ṣe and don't forget I told you that she had another group she created she thought we don't know what we knew
So eventually, wọ́n ṣáà torí èmi ti fìbínú kúrò ní group wọn already tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ti kúrò. So wọ́n ṣáà settle I now came back to the group. They were not like, okay, ẹ jẹ́ kí ọkọ wọn sọ pé kọ́ máa ṣe mọ́, but àwọn sì máa ṣe orí black app. I was not like, inú green app, tàmátí loose, tàmátí wide, ọkọ yín ní kẹ́ máa ṣe. Ojú ayé tí wọ́n ti máa káfà burúkú yẹn, ibẹ̀ ni ọkọ yín ní kẹ́ máa ṣe, èmi ò ṣe o. Because people don't know the reason why we left. Eventually, wọ́n máa ní ìgbà tó sọ̀rọ̀ yẹn, me I was not like, ẹ lọ dá ọkọ yín lóhùn o. Ọkọ èèyàn lèèyàn máa ń dá lóhùn. Ọkọ yín bá ti ní kẹ́ sọ, òun ní kẹ́ sọ. And there are prophecies tó ti lọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Prophecy wà gan. Ẹni tó lànà tó bá màmá nínú ilé ìgbẹ́, máa kílè wà má gbogbo ẹ̀. Prophecy yẹn wà kí màmá ṣọ́ra. Wọ́n máa gbà wo màmá ní fake prophecy náà ń fọ̀rọ̀. Tàbá ti bí màmá léèrè pé okay màmá nǹkan tẹ́ ṣe á ní kẹ́ lọ report òun fọlọ́run ní kọ́ report me to God. Tàbá sọ fún wọn pé Olúwa sọ pé màmá sọ pé Ọlọ́run àtàwọn ò tí ì bá wọn sọ̀rọ̀. Ọlọ́run máa ń bá wọn sọ̀rọ̀, so tọ́lọ́run bá ní ọ̀rọ̀ láti sọ fáwọn àwọn ọmọ bá sọ̀rọ̀. That has been a way. So ìgbà tó gbé ọ̀rọ̀ yẹn wá pé mo lọ sọ̀rọ̀ pé kí ni sọ nonsense. Táwọn àti president counter ti dá wọn tí mo ti wò pé ní jẹ́ ká sọ̀rọ̀ nulẹ̀ àti ní sọ̀rọ̀ ń ta. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àṣà ìsọfún pé mi ò ṣe mọ́, everybody dé lọ. But being what we are and what we stand for in JFLM, àwọn mọ́kànlá ni wá, because ìgbà tí màmá máa kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní pé Ọlọ́run sọ fáwọn fáwọn 9 péré kó tó di pé wọ́n kórú mọ́ ṣàpà. Àwọn Bọ̀sùnmọ́lá dé, àwọn ẹlẹ́sẹ̀ dàgbù, wọ́n dé everything. Eventually, without how to our mẹ́sàn tí ṣáwa mẹ́sàn our mẹ́jọ, yeah, we are still in communication. We decided to form our own, and that's why we come to our platform. When it was so we take this it done, it didn't take it. This whole. So yeah, this set Okay. General Moschino, thank you very much. So, Glory Tobiafe, what to respond? Okay, so that's part 1. Now we're gonna hear from say 1 second, let me move it. Power tap. But that be any but that be oh yeah, power tap. Ẹ̀mí ń bá màmá sọ̀rọ̀ lọ. Màmá wà nínú ẹ̀mí. Ọba nǹkan jẹ́ òkú ṣe kékeré kí ló dé? Olóko ọmọ kékeré ọmọdé ló dé. Àfi sùúrù. Bí o sì yẹ kó jẹ́ kí n bá pẹ̀lú bá ọ̀rọ̀ kan kó bá gbówó wá àwọn ọ̀gá ó pẹ̀lú bàbá wọn parun. Jẹ́rí ní ayé yìí lọ fún ọdún ẹ̀kọ́ ló tọ́ máa borí ẹ̀. Má kó wa pọ̀ o, èmi ò ṣe lébi omi ò mọ́lá tó wó kọ, òun mo ṣe ní ẹ má kó wa pọ̀. Mọ́mí ọ̀bá yín wí. Mo mọ̀ mo ní ṣọ́ ti wá rí rísì tí mo ṣe ní kọ́ má kó wa pọ̀. Wọ́n bá yín mọ́mí blessing ẹ̀ kàńtà kí ló dé tẹ̀bí ẹ̀ calm down ma. Ẹ̀yin kan orúkọ yóò dùn nínú nǹkan tó ń play. Ẹ̀ calm down ma. Gbogbo wa understand gbogbo ẹ̀. Ẹ ti pín sí méjì, we see everything. Ọkọ̀ tí kọ̀ọ̀rọ̀ èmi yìí ń bẹ̀. Kò yé yín mà, ẹ̀ calm down ma. À ń sọ nǹkan tó ń play ni. Tí rọ́bà lọ fógun ọdún ẹ̀kan lè òótọ́ máa gorí ẹ̀.
One word, 100 Ghana. Títí Kush, go ahead. Gbogbo ẹ̀ náà irọ́ ni. Ó lè máa porúkọ Jésù ká dẹ̀ sọ pé àjọ ń porúkọ Jésù. Ṣẹ́rí nǹkan tó kàn mí, ibi tó ti dárúkọ mi nínú mátà yìí, òun ni màá àdírẹ́sì. Wọ́n gbé over nìkan, wọ́n gbé over nìkan, it's none of my business. Torí nǹkan tí ò bá ti ṣojú mi ò kì í sọ. Wọ́n ní wọ́n pè yẹn mi kì í bá yàn sọ. Torí I know the God I'm serving. Tí bá dẹ̀ ṣe ń sọ, màá máa fi Bible gbà á. Èmi ò kì í ṣépè. Torí mo mẹ́nu tèmi, mi ò kì í ṣépè. Ṣùgbọ́n eléyìí anybody tó bá fẹ́ borí mi jẹ́ ogun ọ̀nà àbá tiẹ̀ jẹ́. Number one, lórí ọ̀rọ̀ lẹ́ńṣì. Èmi àti lẹ́ńṣì kò sí kankan tó wà láàrin èmi àti lẹ́ńṣì o. Ṣé ẹ ti gbọ́? Mo ń sọ, mo dẹ̀ tó ń tún sọ. Èmi á rìn máa yan fanda in front of anybody. Ọkọ mi lè kú, fine. Mi ò ready. Mo wá fight for justice mi because of Baba Mohbad. Èmi ò dẹ̀, I don't go out, I don't want carry nǹkan tó ṣe wáyé. Wọ́n máa sọ pé vengeance o, tí bá close mọ́ vengeance dáadáa, tá n pèrà. Pé vengeance ó ṣe kíní kan, máa lọ pé vengeance mo gbọ́ pọ́n lẹ̀ ṣe. Torí kẹ́kẹ́ I won't say anything until tẹ́mi bá gbọ́ látẹnu ẹni yẹn. Wọ́n ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí. Can you prove it to me? Tó bá lè prove it to the extent he took his phone, he called Baba Mohbad. Wípé wọ́n lòun pé Baba Mohbad kí ló ṣe tó fi ń kọlu máa síta ó nítorí pé òun ò fẹ́ kó compromise DNA ni. Okay, yeah, it seems our ways are same. Mo dẹ̀ máa lọ rí platform ẹ̀ máa tán àwọn tó máa wá ń dagboru tó ń bá dé síbẹ̀ tó ń ṣe tó bá ti ń gúnyàn. Bọ̀bọ̀ coordinate platform ẹ̀ tó bá ti coordinate ẹ̀. There was a day when you máa ń bú gbogbo wọn bẹ̀ ni wọ́n drop mi òun fún ara àgbé mi padà sókè. Màá ní nǹkan tẹ̀mí need in any platform is less ẹ jẹ́ ká sọ̀rọ̀ if there is any issue ẹ jẹ́ ká fọyẹ́yẹ́ lórí ọ̀rọ̀ justice ẹ jẹ́ ká engage ara wa on this justice. Along the line nìyà ń ṣe rápẹ́ wọn kàn ṣe personal program ní one of the week. Mo dẹ̀ wọ́ bẹ̀ mo dẹ̀ as a nurse mo give health talk tí mo fẹ́ give mo dẹ̀ sọ ti tèmi màmá padà kù ó dàbẹ̀ ni pé you still feel that is my own personal life with mama. She talk to me ní gbogbo ìgbà yẹn ọkàn mi gbogbo gbòòrò rẹ̀ mi kàn máa ń wá sórí social media kí n fi kúrò gbogbo tension mi kí n fi gbàgbé gbogbo nǹkan tí mò ń rò. But the way this woman talk to me as a woman of God mo dẹ̀ cool tẹ́mi bá close mọ́ yàn kò sí kan tó tẹ́mi àti ìyá olóṣèlú bá sọ̀rọ̀ ọ̀rọ̀ justice for Mohbad and we are talking about one-on-one. Then ẹlẹ́ẹ̀kan sọ pé yàn kan sọ pé òun fẹ́ gbọ́mọ ẹnìkan lọ́bì kan yẹn èmi ò rò pé ìdílé àti ìyá I discuss ẹ̀ rí. I don't know where you heard that one. Ẹnu ọmọ bíi tẹ́ ti gbọ́. Ẹ wo bí lórí pé wọ́n náà fẹ́ mú wọn lọ títí kù ṣẹ̀jẹ̀ má bínú lórí pé bóyá wọ́n Bọ̀sùbọ́lá promise wọn ní UK yẹn nǹkan tó ti fi tàn àwa náà ni so nǹkan tí mo fi bìlí pé ó rí nìyẹn ọtí lẹ́sìn ti fi tàn ẹ̀mí náà ni tẹ̀dẹ̀ náà wà pẹ̀lú lẹ́sìn wọ́n máa bá mọ́mọ́ ẹ lọ UK ìbí pàtí lẹ́sìn fi tàn ẹ̀mí náà nìyẹn tó lóun fẹ́ mú orí ara wọn lọ UK nítorí wọ́n fún ìyẹn rí I swear òótọ́ ni wọn ò parọ́ fún yẹn wọn ò parọ́ rárá tó ń dìde ìrọ̀lọ́pàá àwọn ọmọ lẹ́sìn ọjọ́ tí mo sọ̀rọ̀ lẹ́sìn bíbá ẹ̀ wọ́n bá dìbọ́ǹkì wọ́n ní lẹ́sìn òṣà anti justice ìrọ̀lọ́pàá fún yẹn tó bá wà kọ́mẹ́sì ọ̀dọ̀ kan máa gbọ́ mo sọ ẹ̀ continue kọ́yìn. Mi ò rò pa sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rí. Èmi mú ọmọ as my own younger brother àwọn àbúrò tèmi gan sísá mi tó kú àwọn ẹ̀wọ̀n àgbà mi tí kò ń wọ bí. Mo wá promise yẹn pé mo fẹ́ bá wọn gbọ́ ọmọ wọn lọ torí ẹ̀nà torí láìkì mi. Ìyá only close to me because of my condition. Ẹ̀ka wọn ẹ̀jẹ̀ kó sink wọlé. Tí lẹ́ǹṣì èmi ò ní mo ti block ẹ̀ tí lẹ́ǹṣì bá ìjọ tí mo ti padà lẹ́yìn lẹ́ǹṣì ìjọ tó ti sọ pé kí bàbá lọ gbé ọmọ mo dẹ̀ ti sọ lálẹ́ ìjọ tó ti sọ pé kí bàbá lọ gbé ọmọ kó lọ sí mo ní yes mo lè ṣe gbà pa anti justice yẹn lóòótọ́ kí bàbá lọ sí ọmọ láì ti ṣe DNA ìwọ ló máa ń pariwo pé bàbá ẹ gbọ́dọ̀ gbà ó DNA yẹn náà fẹ́ kẹ́sọ̀ tá bá ti lè sìn ìlera olúwa lásán
wọn ò ní jẹ́ ká ṣe DNA mọ́. And that singular point ni mo fi máa tẹ̀lé. That and if you really know me very well, mi sí nínú pé mo wà ní mo máa lọ platform kan bẹ̀ ní every platform bá ti sọ̀rọ̀ justice ibẹ̀ ni mò ń lọ. Anywhere mo bá ti sọ, I will stop going to your platform. Ìjọ́ tẹ bá ti bẹ̀rẹ̀ sí ṣe anti-justice. Tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní púpà báyìí. Ìdáde ni màá padà lẹ́yìn yín tí mi ní padà gún bẹ̀ mọ́. Kò dẹ̀ sí kọ́tà ìgbọ̀dà fi mí ṣe. Èmi àti Lẹ́ńṣì mo tún sọ mi ò kò sí kàtọ́ kàn mí I don't have anything doing with Lẹ́ńṣì. Ìjọ tí wọ́n ń sọ̀rọ̀ yìí báyìí torí pé bí mo ṣe wà yìí mo dẹ̀ ti sọ lẹ́nu mo dẹ̀ tún sọ bí àmọ̀ rí bó ṣe wà yìí bí mo bá close máa mọ̀ rí o ò lè ó ń sọ̀rọ̀ somebody brought in some ẹgbàá gbẹ̀yàn padà ẹni tẹ́ àlẹ́jì pé òun ló sanwó òun ló gbé nọ́ọ̀sì òun ló sanwó nọ́ọ̀sì ẹja padà nọ́ọ̀sì inú bẹ bí o gbọ́n ṣe ká inú tìmí nìyẹn pé kíníkan ẹ má gbọ́ ọ̀rọ̀ Lẹ́ńṣì ẹ má kí ọ̀rọ̀ Lẹ́ńṣì bọ̀ wá lórí ẹ má ṣe tọkùnkùn ní èmi immediately gbogbo bá dẹ̀ ṣe àlẹ́jì Lẹ́ńṣì pé ó gbowó ṣe kíníkan wọ́n jẹ́ ń tẹ̀sí ẹ̀ ń bẹ̀ yẹn pé kan wàá máa ó yá. Every liar will perish in the lake of fire. Amen. Mo dẹ̀ tún fi náà àti ara Jésù mo fi support ẹ̀. Iye tíyàn fẹ́ lò láyé tíyàn máa fi purọ́ èmi ò mọ̀. Àràbù. So, wọ́n dẹ̀ sọ. Fọ́nù lẹ́nu yẹn. She has mentioned one of the things. Tọ́wá ti sọ̀rọ̀ yín máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ lórí gbogbo yẹn nígbà yẹn. I was typing. Round up ṣebí wọn ó ti yẹ yẹn má sọ̀rọ̀ lẹ́ má bínú. Ẹ má sọ̀rọ̀ lọ. Ta ló ní kí n round up? Alẹ́ ẹ má sọ̀rọ̀ lọ má bínú. Tọ́ ní ọjọ́ yẹn we were talking gbogbo nǹkan tó fi àlẹ́jì Lẹ́ńṣì mo wá ń táìpù pé ṣé lóòótọ́ orí kíní yẹn orí TikTok yẹn orí TikTok mo ti ń jẹ́ ṣé lóòótọ́ ló ṣe torí ṣé lóòótọ́ ló ṣe lè somebody now said gbogbo nǹkan tí mo ń táìpù làwọn rí ìgbà ni mo ti yára mi brain pé so èmi ń táìpù nínú inbox ti tèmi ìwọ ló rí nǹkan tí mo type that is to say this place is not even safe. Mi ò sọ síta but mo ti yára mi ní brain. So mo wá tẹ́mi bá tabajẹ̀ tí yín ágíù bẹ́ẹ̀ yẹn wọ́n bá ti ní ó ti tó. Ọ̀sùnmọ́lá lẹ́mi tẹ́ ìran ẹ létí you came to my DM. Lájọ́ ó pè. Pé nígbà ká ti sọ̀rọ̀ èmi fúnra mi ni mo kúrò nínú group I left the group myself. Nígbà tí mo sọ pé tí group yóò bá ti pè ẹ sọ pé torí pé ẹ̀yin tẹ wọ́n bẹ́ẹ̀ gbàwẹ̀ ẹ gba bíríbírí lẹ́yìn yẹn padà wẹ̀ wá ṣòfófó ẹ máa ṣe kínní ẹ gba bíríbírí tí mi ò bá lágbára láti gba bíríbírí is not the end of life gbogbo èèyàn kan ló lè gba bíríbírí by the way even after that mo padà gba bíríbírí yẹn ẹni torí pé ẹ gba bíríbírí ẹ ṣe marathon so torí ìyẹn kọ́ máa káwọn kan wọnú group torí pé ìtẹ̀ wọ́n bẹ́ẹ̀ ti gba marathon torí ìyẹn kọ́ máa káwọn kan wọnú group ẹ̀yin second assistance of God. Bí mo ṣe wà yìí I am very very clean mi ò dẹ̀ kí n ṣe onídọ̀tí mi ò kí n ṣe alábọ̀ọ́dọ́ mi ò dẹ̀ kí n ṣe oníyà ẹ tó bá mọ̀rọ̀ ń sọ kó tètè mọ̀ pé àwọn kan náà mọ̀ ń gbọ́ gbogbo nǹkan ni mo lè fi gbélé mi ò kí ń ṣe oníranù tí mo bá ṣe oníranù lórí J4M mi everybody á ti mọ̀ mí àbẹ ẹni tó bá dẹ̀ ní tó bá ní òun níbi tẹ́mi àtòun ti pàdé kó gbé síta kì í ṣe àhesọ kì í ṣe àràbù kì í ṣe kinní kan kó gbé síta mo decent ju gbogbo wọn yẹn lọ mo decent tó bá ti ń gbọ́ mo decent ní tí ìbára ẹni kí mi mo kíra mi ọdún 5 this to be the 5th year tọkọ mi kú ìjọ tá à ń sọ lórí Daddy York nínú òun ò believe pé kinní kan that is me if you don't believe me I don't care. Nígbà tá a dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn ká ṣe èmi mo ti sọ fún yín èmi tá bá ti kúrò lórí gúrùpù yín mo ká kúrò ń bíbẹ ní tí mo bá fẹ́ pé Mọ́mí Rich Grace lórí ọ̀rọ̀ personal issue tèmi ni mo fẹ́ pè wọ́n sí tí Mọ́mí Rich Grace bá dẹ̀ fẹ́ pè mí lórí ọ̀rọ̀ personal issue tí wọ́n ní mi kì í ṣàtẹnubọlẹ̀ mi ò dẹ̀ mọ bọ́ ṣe nígbà lórí ọ̀rọ̀ too much
lẹ́yìn ìyẹn wọ́n bí blessings ẹ̀kan tà mo ti pè wọ́n wípé wọ́n ní ìdìgbọ́ bá mo ṣàrí pé response wọn ò ṣe but àìkẹ́tàn ẹ̀tọ́rẹ́ mi ò kí fìyàn sínú mi dẹ̀ kí n báyàn jà tabájọ pariwo tabájọ ágùn mo believe kò ti tán that is me tí ò bá ìgbà tí mo dẹ̀ wá rí pé ọ̀rọ̀ yóò èmi fúnra mi ni mo exist group yẹn èmi fúnra mi náà dẹ̀ ni mo rí ìṣípayá pé if you dare leave that group èmi fúnra mi ni mo tún padà sọ mo mi rí àwọn wá ní ìgbà wo lo exist nínú group yẹn mo ní mo ti kúrò ńbẹ̀ ó lé èmi fúnra mi ni mo kúrò kò sẹ́ni tó yọ mí I left the group èmi fúnra ara mi torí pé mo ní integrity ni mo kúrò ńbẹ̀ ẹ lè máa fi nǹkan tí mi ò ṣe ẹ lè máa fi lọ̀ mí táwọn mi ò bá ní tìjú táwọn ọmọ ò bá kí n wá sórí TikTok mo ní tìjú mo lówó mo léèyàn mo dẹ̀ láti mo ní family gidi mo ní kálukú ló ní family ẹ àdírẹ́sì kankan ní ẹjọ́ mo ní family gidi iṣẹ́ pé ká máa gbọ́ ká máa sọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀ dọ̀tí lórí social media ọmọ ló kú ta náà wá justice fún and I'm a lover of peace. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ pé wọ́n gbowó dọ̀tí kẹrọ orúkọ mi bẹ̀. I don't belong to that. That's why you don't see me opening as a host. Okay. I prefer to give vengeance torí gbogbo nǹkan tó sọ sílẹ̀. You will allow me to be verbalized. Ẹ ti respond now. Ẹni sùn mi ti respond tán. Ta ló drop mosquito. Please, So ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n padà converge padà things were going on but as from that time mo ti mọ limit mi mo mọ ibi tó yẹ kí n sọ̀rọ̀ sí mo mọ ibi tí ò yẹ kí n sọ̀rọ̀ sí tá a bá ń sọ̀rọ̀ tó ń bá ti sọ pé ó ti tó náà dẹ̀ nìyẹn and that is my life if you really know me that is my life tó bá ti ló ó tó náà nìyẹn tẹ́ bá ní má sọ̀rọ̀ mi ò ní sọ̀rọ̀. And ìgbà tí wọ́n wá sọ wípé wọ́n ní wọ́n tún gúrùpù káwọn lọ èmi ò sí nínú gúrùpù kankan o tó bá ti jù pé ìjọ tí mi bá lọ sí duty you will see me on Mommy Rich Grace platform tí mo lọ pray lẹ́yìn ìyẹn I don't join any group láti lọ ṣe prayer kankan mi ò join any other group ìyá yẹn ò dẹ̀ dá group mi sílẹ̀ ebi wọ́n lè sọ pé wọ́n dá mi sílẹ̀ tó káwọn èèyàn sí mi sí ń bẹ̀ o but as far as I'm concerned as far as I know I did not belong to any other group with her. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, Ọlọ́run fún ara ẹ̀, ó ń gbọ́. This is 16 minutes past 11. Ọlọ́run fún ara ẹ̀, eléyìí tí ò bá rí bẹ́ẹ̀ tí mo dẹ̀ sọ. Ó bá mi jà. Excuse me. Please. Moschino, please. Excuse me. Mute. Please, Miss Moschino, mute. Thank you. Ẹ jọ̀ọ́ mo ti sọ fún yín ọ̀rọ̀ méjì mẹ́ta nìyẹn sọ tí màá fi sọ pé òkè nǹkan tẹ́ ní í sọ òótọ́ ni you have said some things tó bá èmi mu tí mo dẹ̀ rí pé irọ́ ni mo ti dì mú point ní kẹ́ ẹ lọ point. Ẹ wo ẹjọ́ I want to ask Miss Tisori of some salient questions. You will ask me vengeance. Delitory ọ̀fẹ́ ẹjọ́ máa fi number one ẹjọ́ ṣé lóòótọ́ ni ṣé mọ̀ pé Mommy Rich Grace sọ pé kí wọ́n jẹ́ kí mú ìwà da DNA rù tó bá fẹ́ dàrú ṣé lóòótọ́ ni ṣé mọ̀ sí. I'm not privy to that information please I don't know. Okay. Secondly ṣé lóòótọ́ ni Mommy Rich Grace sọ pé tó bá gbé owó fáwọn máa gbà ṣé mọ̀ sí ṣé gbọ́ sí. Mommy Rich Grace, well, as far as I'm concerned, tí mo ṣe mọ̀ wọ́n ò lè gba owó lọ́wọ́ It's a question, yes or no? Lady kí lorúkọ ẹ̀? Let me answer that question. It's no. Okay, no. Eléyìí tí làwà tó lóun fẹ́ fún wọn, làwà tó fẹ́ fún wọn. Ìyá sọ ilé tó fún ìyá sọ anybody fún woman yẹn lówó then eléyìí tẹ sọ pé wọ́n ní kó máa contribute owó I did not give them anything.
It's okay. No, ẹlẹ́tẹ̀ mi mọ̀, wọ́n sọ pé ká contribute owó fún wọn in the group. Òun gangan ló ní kára ìbáta, ó dìídì pè ní privately, òun ló tún lọ sọ fún ìyá. Ọmọ olówó ni tálákà I'm a reserve person. Ẹ̀mọ́ bí ọpọlọ ni. Bóyá ó ṣì wà bẹ́ẹ̀. It's okay. Vendors ẹ sọ̀rọ̀. Vendors ẹ máa bẹ̀rẹ̀ pẹ́sẹ̀ yín. Mrs. Mosquito sọ pé wọ́n ní wá confess. Mosquito, please mute. I'm begging you for too long. Wọ́n ní màmá wa jẹ́wọ́ fáwọn ní gúúpù yìí pé lóòótọ́ làwọn gba owó lọ́wọ́ Bímbọ́lá wa. Were you aware of that? Ìyá fúnra wọn lọ sọ. Torí fún màá yẹn wá sórí group. Kò sẹ́ni tó gàgì wọn. Okay. So, madam, kò sẹ́ni tó fọ̀sùn wọn kó tó sọ wọn jẹ́wọ́. Màmá said she gave that. Ìfọ̀ ni pé ìgbà tó ń dárúkọ àwọn tó gbowó lọ́wọ́ PS. Mo wá lọ bá wọn, mo ní màmá ṣe rí nǹkan tí mò ń sọ. Wípé gbogbo àwọn tó gbọ́ lọ́wọ́ PS náà ti ń dárúkọ yẹn ọjọ́ kìíní àná tí mò ń sọ. Wọ́n bú mi, mò ń sun ẹkún. At the end of the day, nǹkan tó mú wọn sọ fún wa pé bí ọdún là tí ò bá ń ṣe yẹn wọn ò ní sọ. Ṣé rí ẹ jẹ́ ká dákẹ́. Màmá ti sọ ìtọ́jú màmá jẹ́ láti inquest. Ẹ̀gbọ́n rántí títí ìjọ yẹn ni wọ́n gbé àwọn wọ́n gbé Neymoni. Wọ́n pẹ̀lú Neymoni wá pè wọ́n pé Neymoni kékeré ní wọ́n pè wọ́n Ẹgbọ́n. Jerry, at this point, Madam Irianu, pray for you. To say exactly what you know and do not there are some stakeholders tó wà involved in ọ̀rọ̀ yìí. Àwọn ni Madam Oriofe, Madam Mosquito àti Madam Benze de Kanta. Díẹ̀ kékeré ní ti Madam Detola. Ṣé rí ẹ̀yin Irianu àti Mr. Prince? Mediators lẹ́yìn máa jẹ́ lẹ́yìn tí everybody bá ti sọ̀rọ̀ tán. Everybody, I'm just a questionnaire. Let me come out and be a question last time, you understand? So, I think below, so everybody, when there's someone who anything, the only time money pay, read the last Sony go pay, and it come from one low. Fine, thank you. And it's really them. And your brother the canter, and your brother the canter, and you know, about summarize it. That's why I lost you out to them mediate. Yes, we cannot continue to go forth and back on this issue, and then we expect to make any progress. Yeah, the most short. Now, listen, Terry, there's no crime. Okay. Mistakes. People might have made blunders in the past because of the unknown, but now the known is becoming known. Further blunders being made will be what will not be tolerated. And then we cannot continue to be enemies of each other. As long as justice for Mohbad is not being put on a very serious, dangerous note, that one can go. So if anybody has personal issue with each other, then we find a way to solve it. You understand? There's no problem. Maybe we must become friends. But at least everybody will maintain a neutral zone, called zone of neutral. Okay. That's then we're gonna listen to Mommy Blessed the counter now. So Taparent to very chipping of anything, you can go ahead. That's what we need to work. Àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ mo sọ fún wọn I knew this would be the result. Mo dẹ̀ ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Mo sọ fún wọn pé màmá ẹ má ṣe kínní. Màmá ẹ má ṣe kínní. If I didn't come to say some things to her that this was what I received and this was what was happening. Oh, sorry. She will not mention it. Ṣóyè yín. Òun ló ṣe jẹ́ pé èmi I will vouch for myself. I will not vouch for anybody. Màmá Morocco wà níbi tó ń béèrè pé lòun náà gbà. Ṣebí wọ́n ti decide pé wọ́n fẹ́ gbọ́mọ ẹ̀ wá sí group. Pé wọ́n fẹ́ gbọ́mọ ẹ̀ wá kán máa pray fún ẹ̀. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún wèrè. Mosquito ló ní Sanwa Nona ló dá wọn lóhùn pé
Ọlọ́run ò ní jẹ́ rọ́nà mo ní àmì mental health professional ṣé tẹ́nìtì bá ṣẹlẹ̀ handle ẹ̀. Bọ̀sùn Bọ́lá yìí náà ni ò ní jẹ́ ká sọ̀rọ̀ tó bá jẹ́ wípé ibi tó wà ní pé they gaslight, that's why we don't know what to say. So téèyàn bá gba 25,000 tí mi tó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ ṣé mi ni màá ní kò ṣe téèyàn kan máa defend nǹkan tí ò yẹ kó defend. Sometimes she's not even in the group. Sometimes she doesn't even come for the prayer. So if she's debunking some things, was she there? Nǹkan tẹ́ bá béèrè ni pé nígbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ were you there? Ìgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ were you there? This is the same Bọ̀sún Bọ́lá tó pè wá. Okay, we want to contribute money. Àti agree pé okay, this is what I will do. We got into the group. Nítorí shade yẹn ni ló bí mi inú ni mo ṣe gòkè. The first person tí màmá kọ́kọ́ pè ní Ọládàra, I'm well taken care of. Anybody má dáwó fún mo wà wípé torí kíní gbogbo a máa ń sá fúnra wa nínú group. Mi ò ń gbé call anybody tán bá pè mí until I left that group. Even up till now, tí wọ́n bá pè sí group pé this is what we want to pray about. Ask anybody in the group. I hardly call anybody because I don't like gaslighting. I don't like one pé group yẹn was calm, was everything that you can talk about, the epitome of love. Ìgbà tí Bọ̀sún Bọ́lá àti Asdot ti débẹ̀ ló di pé a lè sọ̀rọ̀. Màmá fúnra ara wọn ló exit the group. Ṣé àwa wà stupid ká wá jókòó síbẹ̀ ni? They asked us to talk and I said my mind pé this is what happened, this is what I observed. Ẹ̀yin lẹ pè mí. Tẹ́ sọ fún mi pé nígbà tí mo pè wọ́n pé màmá tí n bá ṣe àbòsí nínú justice for Mohbad nínú group yìí kí Ọlọ́run kó fi mí ṣẹ̀sín kí ó má ṣe é bò. Ṣùgbọ́n tí mi bá ṣe àbòsí nínú ìrìn àjò yìí, God will vindicate me. Ó ṣàní ohun tí mo rí kí n tó sọ fún màmá bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní nǹkan tá a jọ sọ yìí kó má dé ta. Mo ní deal. After then náà gbé fídíò wá ta. Ìgbà tí mo rí pé ó dàbẹ̀ ni pé this one èmi mo sọ fún wọn mo ní where there is envy and strife there is bound to be all manner of evil works. Ipe I'm a Christian. I was brought up from a Christian home. My mother is a pastor. My father is an imam. My husband also is a pastor. Mo ní màmá nǹkan tó ń ṣẹlẹ̀ yóò máa dá wàhálà lẹ̀ tí ẹ bá kọ́ Bọ̀sún Bọ́lá to order. Wọ́n máa bú yín ni wọ́n máa tutọ́ sókè wọ́n máa fojú gbà ni. So anybody bá ń sọ wípé wọ́n ń sọ̀rọ̀ káàkiri ṣọ́ṣọ́ṣọ́ òun ni mo ṣe gòkè wá. Òun ni mo dẹ̀ ṣe ń dá ẹni tó sọ̀rọ̀ lóhùn pé 360-degree turn. What you don't know, you don't know. What you know, you know. I won't say more than that. Thank you. Blessed Ekanta, Madam Detola, sọ pé tí ẹ bá sọ̀rọ̀ náà àwọn tó mọ̀ gbọ́ náà wọ́n tó máa ń gbọ́. Mi ní fẹ́ kẹ́ flare issue up to that level. Mi mọ̀ bóyá wà involved gan nínú ọ̀rọ̀ yẹn Madam Detola, so mi mọ̀ bóyá ní nǹkan tẹ́ fẹ́ sọ. Before we now go to the mediators, we are know is here. Mr. Prince is here. Okay. All right. So thank you very much. Mrs. Sirianu, Ejeba Sosoro, thank you. Sir, mo dúpẹ́. To be honest, I don't know how we got here. This boy is just 26 years old. He's just 26 years old. It's so sad. You try for me. Why now? Come on now. What's about my Daru billions in it? 25,000 for real? Anyways, he without a sin should not cast the first stone. Where I'm before I walk, but Shamo, we could go where my drone was your Lord. That's a Jerry Shet Agbayeshi. Obai Jerry, Obai JB. I will leave everybody to their heart and their conscience to prick them. I will leave every single person. Ìdílé ti sọ wípé ó ní gbogbo àwọn tó ń pè mí ní Olúwa kọ́ náà máa wọ ìjọba ọ̀run. Àwọn tá a máa rí lọ́dún ìjọba ọ̀run yẹn, àwọn tá àti ẹ̀ mọ̀ pé wọ́n máa débẹ̀. Àwọn tá a dẹ̀ rò pé wọ́n ti ẹ̀ lè débẹ̀ rárá. Àwọn tá a dẹ̀ rò pé ọwọ́ ọ̀tún Ọlọ́run náà ti ẹ̀ ti
not in gbélé ayé ti jókòó already tó ti gba ticket sọ́wọ́, we will be so disappointed. But what I will say from this that we've heard tonight is that ẹ jẹ́ ká lọ tuntun. Hey babe, I'm on the phone, darling. Yeah, ẹ jẹ́ ká lọ tuntun. Àwọn nǹkan tá gbọ́ lálẹ́ kò dùn fétí rárá. Kò dùn sí etí rárá. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣàtúnṣe. Lórí òkú ọmọ 26, ẹ jẹ́ ká lọ ṣe gbogbo àtúnṣe. Kó ní kálukú lọ túlé kó lọ tọ́nà. Ẹ ṣàtúnṣe o. Nítorí pé a máa jèrè lè get away with anything, either good or bad. We cannot get away. It is the principle of God. Ó ní ká má ṣe tàn yín jẹ ara. Ènìyàn ò lè jẹ Ọlọ́run. Ohun tí ẹ̀dá bá ti gbìn, òun ló máa ká o. And his word is yea and amen. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ pa ìjọ, ẹ jẹ́ ká lọ pa inú wa, ẹ jẹ́ ká lọ tún mẹ́ta téèyàn kan dá sùn. Let it be you and your God. Ẹ ṣàtúnṣe níbi tó bá yẹ o. Mi ò dá anybody lẹ́jọ́, ká má bàa dá mi lẹ́jọ́. Ṣùgbọ́n ẹ lọ ṣàtúnṣe. Nítorí mo sọ̀rọ̀ kan lórí òkè yìí. Mo ní tí gbogbo ẹ̀ náà bá jẹ́ lórí forgiveness, kò yẹ kí ẹ fàyà wá o. Ẹ lọ ṣàtúnṣe. God bless you. Thank you, ma. Thank you very much, Mrs. Iyanu. God bless you. Mr. Prince, Chewambe. Mr. Prince, are you there? Yeah. All right. Well, why is everybody so welcome me calling? Wọ́n ní ọ̀rọ̀ kí n lé ká fọ̀bẹ bò. Ọ̀rọ̀ dẹ̀lélẹ̀ yìí, wọ́n ló dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ó dàbí àbàtà tá nà ní pàpà ni. Ó máa tabára lé, àtabára oko. Mistake is meant to happen. Of course, mistake is meant to happen. But I can only imagine that we are where we are now due to some circumstance. Some things will happen in life that we said, oh, it's a mistake. Some things will happen, we said, due to negligence. Something will happen that even in human reasoning we can't fathom it. When I hear some things this night coming, I'm shocked. In the process of this G4M, I've heard, and I've heard. Now, Mom Rich Grace collected money, or she did not collect any money. She's not here. Presently, I've not heard from her. He suspended everything that will have come out from me this night. That's number one. Bíbélì sọ pé lẹ́nu ẹlẹ́rìí kan àbí méjì a máa fòdodo múlẹ̀. It doesn't lie. That is true. But at the same time, we need to understand what have transpired to this level. Because I know at least nearly everybody on this platform, on this box now as I speak. What could have happened to that level that we are going to have this form of Oshowo lórí ikú ọmọ 26 years old. Ọmọ tó jẹ́ pé a tó bí lọ́mọ. Kì í sí mọ́ gbogbo àwọn tá wà lókè yìí. Kò sí anybody tó máa sọ pé òun ò lè bí ọmọ 26 years old. Àbí tó máa jẹ́ pé family ilé wọn kò ju 26 years old lọ. Ní gbogbo àwọn tá wà lókè báyìí. But it's so disappointing.
It's so disgusting. It's unhearable. It's not pleasant to hear. When we are hearing this type of things is happening in this justice, is this how we are going to get justice? Ẹjọ́ ẹni tọ́rọ̀ yẹn bá ti bà, ẹ jẹ́ ká ṣe àtúnṣe tó deep. Àtúnṣe gidi. Oh, let us tell ourselves some truth. We can't continue. Yes, people can give you a gift. You take it. Of course. People can give you something. You want other people in the group to know. Make it known to them. What is the reason why this thing is being given to you? What is the purpose? Make it known. Is it genuine? Is it something that we can take? Even if you have taken it and it's not worthy, no crime there. We can return it. I'm not here to come and blame anybody or to throw any shade to anybody. If God has given you a form of energy, a form of, how will I call it, say vision or mission in this justice for Mohbad, you see yourself as a leader in this justice for Mohbad, and you have misled people. You have misled people. It's sad. When they come to you, oh, Murin pe bi nkan se nlo lele, ẹ jẹ́ ká wò báyìí. Oh, wọ́n ti dé ní àwọn ẹlẹ́tàn. No, now, don't throw the baby away with the water. Take it down, reason alongside with it. Why is it that we have manager and then we have leader? We have boss. We don't expect anybody calling himself a boss in this G4M. We need leader. People, someone that people can follow. Someone that will listen. Someone that people can easily like, okay, what you did is understandable. That's what I'm expecting. The issue about this morning, I will not be able to talk about it in a way that will have done tonight. But because I've not heard from this other side, I will hold my peace on that. But please, many of you that you are mamas that we call mamas, mommy on this platform, on this G4M, I think it's high time. Seriously, I think it's high time for many of you to see reason why we have to tell ourselves some truth. I think many of us should sit down and rethink the way we have been handling G4M. I think, don't say because you are bored you want to come to G4M. Have a reason. There's no hidden truth about G4M, I'm telling you. But where you were talking, that's why I sent you a message. Grace, I can't remember that platform I saw her on, and I heard what she was saying. I left immediately. Oh gosh, tí mi ṣe fẹ́ fast forward ni ten sọ pé fast forward òun ló ti kúrò ń bẹ́ẹ̀ àwọn pọ́ìntì kan dẹ̀ ṣì wà ń bẹ́ẹ̀ yẹn ẹ má mistake iṣẹ́ tí wọ́n ń sìn bọ̀dá bẹ́ẹ̀ ni why kí n ti mọ̀ kí n má dáhùn àwọn commentators even though Prince was even making sense he was passing message across. Let's be real to ourselves. He was passing message across. Do you understand? Jẹ́ máa ń ṣòro láti fast forward. Gbogbo àjọmọ̀láwọ́ jọ fomi lónìí o tabarẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ kí n fi figure it out kí n lè fast forward ẹ̀ síbi tó yẹ kí n fast forward ẹ̀ sí ẹjọ́ ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹjọ́ ẹ sọ̀rọ̀
Yo ṣe wà ń bẹ̀, Mommy Yeti. Game up, ma. Mommy Blessed Encounter. Mommy Ayekoto. Oh yeah, please. No, ma. I'm not upset, ma. I went into her inbox and I said, I would like to speak with you. Message yẹn mo ti filẹ̀ láti few hours ago. One response to me. You see, with Moschino, èmi àti wọn tẹ́lẹ̀ lórí platforms. A máa ń John fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. But mo rí pé àwa méjèèjì bá ṣe máa ń alópè ní ìtòlú ọ̀dọ́. Sorry. Ìwà dá wọn padà. Sùn wọ́n lè mọ̀. Mo ti ṣe ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni ma. Okay. So like I said, mo fi message left for Moschino. And I'm sure maybe she hasn't seen it, maybe she doesn't know. But I left a message that I wanted to talk to her. Now that's on this one. Terry, when all these arguments come up, and Toba wise, I'll pick up one or two things. Moschino, you are here now and I'm saying it. And I hope and wish you're hearing me. It would have been better for me to talk to you or we speak behind. But let me say it here. I saw you where you were talking, that's why I sent you a message. Because Mommy Rich Grace. Me ever our platform here. Timawabe or justice for Mubad. Imoma Bawa. Ẹ ti ṣe àwọn nǹkan kan sì tó dùn èmi gẹ́gẹ́ bí obìnrin. Mo mọ̀ tẹ́lẹ̀ bọ̀ mo tútù fi kọ́gbọ́n sí i pé tó bá jẹ́ gàrí ni mo nínú ilé mi kí n máa mú. Kí n má sọ àṣírí mi fún èèyàn tí mo pàdé lórí social media. Àwọn nǹkan tẹ́ túlẹ̀ bí báyìí nírọ̀lẹ́ ẹ jọ̀ọ́ ẹ má bínú mi. Bẹ́ ṣe tú yẹn kò yẹ kó tó bẹ́ẹ̀ yẹn kò yẹ kó dé bẹ́ẹ̀ yẹn. Kò sí any one of us, no human being tí ò ní gist mate tó léèyàn tiẹ̀ tó ń bá sọ̀rọ̀. Kó jẹ́ pé nǹkan tá a sọ ní kọ̀kọ̀ wálé à láti máa gbọ́. Ọ̀tọ̀ ní ibi tọ́rọ̀ yẹn ti wá gbogbo ìtẹ̀múmọ̀ yẹn. Ẹni tó sọ lẹ́yìn yìí ò ní mo ti sọ gbangba ẹ̀. We learn every day. We learn every day. We need to be careful. It's not everybody that we see. Okay, everybody má sọ̀rọ̀ ẹ̀ fún mi. Èmi náà ò ní sọ̀rọ̀ mi for everybody. Mi ìmọ̀ ya Rich Grace yàtọ̀ sí jọ́sí mo lọ kí wọ́n bá mi. Wọ́n mọ̀ sínú ṣe ti padà síbẹ̀. Don't gbọ́ mi. Wọ́n mọ̀ sínú àbí wọ́n mọ̀ sínú. Mọ̀ wọ́n náà ṣe wọlé fún us. Gùrẹ́sì ti send request o, Gùrẹ́sì wọn wà ní comment section. Ẹ drop àwọn tó bá ti sùn kẹgbẹ́ àwọn èèyàn tó bá tí ò ti sùn. Bínú sí Gùrẹ́sì o, ẹ máa rí fídíò mi, a máa jà pa. Ọmọ Ẹdó ṣe wà ń bẹ̀ mà. Ẹni tí bá ti pè tí ó bá ti dáhùn ẹ drop wọn ẹ mẹ́ta ni. Àwọn wà ń bẹ̀ wọ́n ti on mute o. Mommy something mọ̀. Ṣé wà ń bẹ̀? Kí ló dé tẹ já ayé kò tọ́? Ṣọ́ọ̀tì sùn ni Mommy Ayékòtọ́. Ṣé ilẹ̀ drop wọn ni? Wọ́n drop Mommy Ayékòtọ́. Wọ́n lè ti sùn náà 12 ni Mommy máa sùn. Bọ̀tọ́ bá ti sùn ẹ máa rí mẹ́sẹ̀gì wọn sí bọ́ Mommy àti sùn. Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbé gùrẹ́ sí gòkè nígbà yẹn wá gbé gòkè sùn. Kíní yẹn tẹ̀ ń plane. Kí láyé mà? Ó ti yẹ kémi náà sùn, kíní yẹn tẹ̀ ń plane. Ok ma. Mommy tó wà lókè tó lo black yẹn bí a kẹ́ drop wọn mi rò pọ̀ wà ń bẹ̀. Ẹni tí ó bá ti sùn ẹ on mute náà ẹ jọ̀ọ́. Ẹ máa jẹ́ ká máa engage díẹ̀ díẹ̀ tá bá ń play nǹkan.
ṣe bẹ́ẹ̀ náà fẹ́ gbé Mr. Blessing gòkè. Oya ọba àrọ̀ ẹ drop ẹni tẹ bá fẹ́ drop kẹ gbé Mr. Blessing. Ẹgbẹ́ àwọn èèyàn tó bá fẹ́ gòkè tó bá ti fẹ́ drop ni. Lókè yìí kò sọ̀rọ̀ látẹ̀kọ̀ náà. Like what I was saying, ọ̀tọ̀ níbi, Sherry, correct me if I'm wrong, but I am saying what I am saying. Mosquito ìtara ló fi ń sọ̀rọ̀. Ìmọ̀ tó wà láàrin àwọn gbogbo ìkọ́tẹ́sọ kalẹ̀ èèyàn kan dé èèyàn kan dé èèyàn kan dídó lòbò. Kò síyàwó lé lórí ẹni tí ò bá ti ń ṣe housewife ló lọ ń fọ́ṣẹ́ ẹlòmíì kò pọ́n anybody. Gbogbo yìí ò ń sọ̀rọ̀ bíbá kò ń sọ̀rọ̀ justice. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Wọ́n wà bẹ́ẹ̀ wọ́n I know she can hear me. If she can hear me, I know they were relating to her. But Mommy, did tell her to get mon gbọ́rọ̀ yín. Dáhùn látẹ̀kọ́ tí mo ti pè yín náà. Did you see? No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kíní yẹn disconnect. So, hostel ti wá gbé mi padà wá. Okay. Share message mi nínú inbox sí abẹ́rẹ́. I left you a message today when I saw you lórí platform. Mi ò tí wò. Torí mo ti fi message lẹ̀ fún yín kí n tó sọ nǹkan tí mo sọ. Ipe, I would like to speak with you. Yes, ma'am. You understand? You know you and I, we talk when you. Ọba arán ní ká gbégùn rẹ̀ sí gòkè. Mi kì í ṣe moderator so mi lè gbé wọn gòkè. Understand? Àjọ wà ń lù ní. Bẹ́ẹ̀ni ma. Wọ́n ní ká drop Mommy Jumi. Àwọn nǹkan tẹ́ ṣe rọ̀lẹ́ yìí, I'm not happy with it. I'm sorry. Ẹ sọ̀rọ̀ kọjá gauge. I'm sorry, ma. No, it's not for me, ma. This is a live chat. No. People are recording, people are hearing. Mi mọ tó wà láàrin ẹ̀yin àti màmá àti Mommy Rich Grace àti Bọ̀súnbọ́lá. Mi first time lórí platform Sister Amori ni mo ti gbọ́ pé ẹ̀tẹ̀ tún ní group. Tí má ti rí yín, the reason tẹ́mi ò ṣe wá sọ́dọ̀ ọmọ mi ni pé aládùúrà ni gbogbo yín. Mommy Rich Grace ní prayer bẹ́ẹ̀ ni. Mommy Rich Grace ẹ má bínú wa, ẹ jẹ́ kí n sọ ọjọ́. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tá a rọra sọ yìí, ó ti ṣẹlẹ̀ early this year lọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀. Bá dẹ̀ má wàá gbé wá síta báyìí. Nobody is saying anything, but Bosumula kept throwing shades. This because of next time, say. Sherry Beshe Wanye. She's throwing shades. So many places, no man sorrow, to man stored. Amori, did I mention anybody's name yet? Mosquito. Please. Enjoy this way, méjèèjì. Jerry, gbogbo ilé tó ti ṣẹlẹ̀ lórí kíní èmi ti gbàgbé group bí ìdámọ̀ kan fún ìmọ̀ Calm down. Ebi mo sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ó dàbọ̀ Káyọ̀dé ní. Madam Detola, just 1 minute. The essence of this àjọsọ yìí is for us to watch what we fell for, so that when we stand up, we'll be able to move ahead without falling again. There are some things that needs to be ironed out, and I believe it's only when we iron them out that we can now form a formidable force to get what we want. So please, the point that are being raised tonight, there are some points where they are personal points. That one, people can go and settle it behind the camera. Exactly. The one that are important, the law of justice, that we need to settle here. You understand? So we are going to go personal kini Madam Detola versus Madam Mosquito. Madam Detola ti Mosquito we are going to yanjú yẹn ní kini. No. Ẹ má bínú sá àsán kankan lẹ́yìn bí lọ ti sọ gbogbo ẹ̀ mo dẹ̀ ti sọ nǹkan tí fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ wá rí lórí ọ̀rọ̀ J4M. Lórí ọ̀rọ̀ J4M. Wọ́n pé Muyiwa, Mommy Rich Grace. One has to be very, very careful. Okay, Madam Detola. Madam Esolonwa, it's your turn, please. Anyway, mi rò pé necessary mọ̀ pé ká tún sì máa gbọ́ lọ. Settlement. Ó rà tó ti padà di woro sí woro. Ó tún padà di woro sí woro ṣá. Orúkọ Jésù, iná mi bọ̀ sí wàhálà ẹ̀fọ́tìlẹ́ǹtì lẹ́fọ̀ náà. Madam blessed the cancer. Which mama told me to if you let Lenshi climb you, it is trouble.
She didn't say you are màmá ló máa defend ibẹ̀ yẹn o ló máa debunk yẹn fún ara ẹ̀ yẹn ò kàn yán. That's your problem. It's my problem. It doesn't project the problem with anybody. That's mama's problem now. That's it. I'm just telling you. Can you meet all these people, please? Yes, I'm missing them. Don't want to see. Taba sọ̀rọ̀. Ẹ máa list síra wa now. Yes, now. Kẹ́rí pé lẹ́ǹtì ògùn ẹnìkan yẹn. That's a personality. Exactly. And tó bá wo anybody kó máa gun anything to be sincere. That doesn't make you a That is a moral test. That doesn't make you a job. Tó gùn wọn àtẹ̀ntí wọn gùn. You understand? Kò ní ẹni tí ṣe pẹ̀lú justice tàbá wò dáadáa. Ìjọba wà important sí wa gẹ́gẹ́ ní pé. Oyè yín nǹkan tí ó ń ṣẹlẹ̀ ẹ má bínú o ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé rí kì í ṣe pé anybody sọ pé business wa ni. Bẹ́ẹ̀ get point tí kìíní Moschino sọ ní pé she tried to force down Lenchi on everybody pé ká ṣáà believe Lenchi kó lè máa jẹ́ pé tó bá sọ̀rọ̀ ká má sọ wípé why ibi tí kinní yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn kì í ṣe nítorí pé ó ń fẹ́ Lenchi bẹ́ẹ̀ táwọn èèyàn ò get point yẹn. Mọ́mì ẹ̀yin gan iná ẹ̀yin náà tún get ẹ̀bẹ̀ lọ́mì pé why nǹkan tó ń tẹ̀lé nígbà láwa nínú group la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ́rọ̀ ṣe jẹ́. Mọ́mì ẹ gbọ́ tèmi náà mo ti yẹn máa gbọ́ máa sọ. Yes mọ́mì ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ń tẹ̀ láti sọ pé mi ò fẹ́ Lenchi whether you fẹ́ Lenchi or you don't fẹ́ Lenchi. Àwọn náà sọ bẹ́ẹ̀ àwa ò sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. wọ́n tẹ̀ yẹn ní sùúrù mà ẹ jẹ́ kémi land èmi understand ibi tẹ̀ tí ń bọ̀ mà èmi dẹ̀ understand nǹkan tẹ̀ ń sọ. àwọn ń tẹ̀ láti wo ẹbẹ̀ yẹn mọ́ pé èmi ò fẹ́ Lenchi èmi ń ṣajá ṣé kò ń ṣe pé téèyàn bá ti ní boyfriend ẹ̀yọkàn èèyàn ti dájà náà no nobody is saying that ọ̀rọ̀ ló kàn rọ̀ kò ń ṣe pé fẹ́ sọ ṣé wọn mọ̀ láti jọ́ ẹ̀ ṣé wọn ò sọ fún anybody náà bọ́ ọ̀rọ̀ ló kàn rọ̀ and Mọ́mì Moschino dọ̀ sọ ní pé wọ́n throw shade làwọn ṣe wà first láti sọ̀rọ̀ lẹ́yìn sọ̀rọ̀ ló kàn rọ̀ shade yẹn gan ló mẹ́ni gan wá. So whether you date Lenchi or not it's none of our own business kó kàn wá àwọn personal stuff tó kàn wá ti kọ point sílẹ̀ àti máa figure out point ṣàrí pé àwọn mú point tẹ bá wo wájú mi ẹ máa rí ìwé àti pencil bẹ́ẹ̀ àti mú point ẹ̀yẹn má wọrí ní tiyín mà so ṣe ní nǹkan tó fẹ́ sọ mà kí tó máa play ẹ lọ. Ẹ máa play ẹ lọ. Yes ma. It is Lara. Then sorry vengeance. Sherry, I want to beg you. Gbogbo nǹkan tí wọ́n sọ sílẹ̀ yìí I believe Mommy Rich Grace only mentioned about 25,000. Ṣèbó lòun ò sí ń bẹ̀ ṣẹ́ ti bẹ́ẹ̀. I know, never. She will not come here. But you know, on the track app. I'm not talking to you. I'm talking to them. Please. Ti sọ pé ẹ̀sìn bẹ́ẹ̀ náà. Ìbẹ́ sọ pé ẹ̀sìn bẹ́ẹ̀. Now, ó dẹ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ stakeholders lọ́rọ̀ yẹn ti sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ máa gbọ́ kẹta máa sọ ní comment section. Madam Lisa Alabi, you are welcome. Nǹkan tí mò ń sọ ni vengeance. Àtijọ́ sáìdì kan. Ẹ má gbé anybody wọn. Ẹjọ́ ẹni ṣòro. Now, àfẹ́ gbọ́ ẹjọ́ gan mọ́, àti gbọ́ ògbọ́ ẹjọ́, ẹni sọ gbẹ́bí tẹ̀lé sọ. Now, we want to settle it. Níbo gangan ni ìyá gan tó sí báyìí? Níbo lọ tó sí? Ẹjọ́ ẹsẹ̀ Ọlọ́run wà. Ẹsẹ̀ Ọlọ́run wà. Ó ṣẹlẹ̀ gan-an. Ó ti tó. Ẹjọ́ rẹ̀ relax. Madam Lisa Alabi. Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹjọ́ bá sọ one or two things. Kí Sandra sọ̀rọ̀. Ìyá rẹ̀ náà lè sọ one or two sentences and then let us finalize this issue. Ṣẹgbọ́ Kémi continue holiday tèmi lọ. Ṣẹgbọ́. Lisa Alabi, please. Ṣé Moschino ti sọ̀kalẹ̀ ni? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wà ní comment section wọ́n ń jà lókè. Wọ́n ń jà lókè àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń jà wọ́n fúnra wọn sọ. Mo fẹ́ bá Moschino because mo máa ń bá sọ̀rọ̀ audio rí but you know inbox mo kàn lè béèrè how are you this that you know. Mo fẹ́ bẹ̀ gbogbo wa ní lẹ́ẹ̀kan sí lálẹ́ yìí tó ti yín
mo fẹ́ bẹ̀ everybody tó wà involved in this case. Mi ò fẹ́ kí ẹni tí ò bá torí ọmọ tó kú yẹn kó máa dá sọ̀rọ̀. Say anything, we'll just be going on our own. But each and every time, tọ́rọ̀ bá ti ń jáde, àwọn shades tó máa ń jáde, mo kàn máa ń wò pé àìlèjà ní táyà bàbá mi ò débí báyìí. Ẹ jẹ́ ká kúkú fọ lójú kẹ́gbùgbọ̀n nímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. My dear, Mosquito, please. Thank you so much, my dear, please. Just calm down. Tension, let's calm down. Madam Mosquito, God bless you. Madam Bisi, Yo, so one or two seconds. Owó yìí náà ni. Sẹ́ẹ̀rì, ẹ ṣé sà, thank you sir, ó sì ẹ ṣé, gbogbo ẹ̀yin ìyàwó ẹ ṣé. Okay, ẹ jẹ́ ká fi mọ báyìí. Màmá Ọ̀yọ́ kò fẹ́ sọ̀rọ̀, ìdààmú pé Ọ̀yọ́ náà wà níbí. So if there's anything tó bá sọ, wọn á kú fúrọ́ níbí. So Gúrẹ́sì, Mr. Gúrẹ́sì, mo pẹ́ gòkè for a purpose. Tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ lè ràn mute mic yín and talk now. I'm going to mute. I'm going to have something to myself. Thank you. You can take over, Mr. Gúrẹ́sì. Ẹ ṣé. Really it's much. At least dùgbẹ̀dùgbẹ̀ wọ́n já sílé, wọ́n já síta. Ìsì kan ló máa já sí. Kí ni ojú ọ̀run tó ṣú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Táà fẹ́ kójú ẹ̀rọ. Ó pàpàrọ̀. Tójò bá dẹ̀rọ̀, ara wọn á tulé, ara wọn á tu oko. We tried to avoid certain things, but eventually, nǹkan tá a fẹ́ ó ṣẹlẹ̀. Now, calmness added divine. But one thing tí mo mọ̀ ni pé it's always good tí ọ̀rọ̀ bá wà nínú èèyàn tàbí tí ọ̀rọ̀ bá ń gbénú èèyàn méjì ni. Ìsídà ká paná ọ̀rọ̀ yẹn wọnú ká yà dànù or ká tú síta. And we chose to tú síta, which is what happened láti rí ìjẹta yẹn. Well, I am not disappointed in anyone, neither am I shocked. Èèyàn ni gbogbo wa. Ṣé rí, no matter what tí a bá ń sọ tàbí tá a bá ń ṣe, orí social media láti pàdé o. And punishment àbí display tá a lè ṣe orí social media ló mọ̀ o. Ó mọ lórí social media láti attack, but the aftermath of it, do we know if some people can take that bullet kan survive it? Surviving nǹkan gbogbo ẹ̀kọ́ ni ó máa ń mẹ́mìí lọ o. Ìmíì máa ń weaken èèyàn morally, ìmíì máa ń damage èèyàn emotionally, ìmíì dẹ̀ wà ó máa ń jẹ́ kí èèyàn ẹlòmíì kó dijú tán sí nǹkan. It has happened. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kí máa ń bo nǹkan tó ti ṣẹlẹ̀.
náà wo nǹkan tá a lè ṣe ó wá rí láti forge ahead or láti correct wrong tá a ti ṣe or mistake tá a ti ṣe. Can we do worse than we are doing? No. Can we do better than we are doing? Yes. What do I mean? Gbogbo ariwo, gbogbo kíní, gbogbo eléyìí tá à ń ṣe. We can't do more than that. We can't do worse than that. Ìṣòro ni ká ríyàn kan ta ká yẹgba ká náà nà torí ó ṣẹ̀ lórí social media. Can we do better than we have done? Yes, a lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. A lè ṣe dáadáa jù lọ nítorí pé ṣé rí gbogbo rògbòdìyàn gangan tó ń ṣẹlẹ̀ yìí. It boils down to one thing. Our level of maturity kò tí ì tó. A ò lè wakọ̀ kó má síjà kó rí má jìn ká má ṣẹ̀ra wa. Ìdá àwọn pààrọ̀ mọ́yàn kan lọ́dọ̀ ẹ àbí wọ́n sọ nǹkan kan lọ́dọ̀ ẹ ní kinní kan. There is something they call crisis management. How matured are we to manage crisis? When there is bound to be crisis, how do we manage crisis? How do we survive in crisis? When we are in crisis, the action will make a crisis worse. Crisis management, òun la lack, òun ló ń ṣe gbogbo wa, tá a fi ń gbé gbogbo eléyìí. And this is era of social media. When you hear something, 100% of what you hear, there is possibility of nítorí wípé òun fẹ́ sọ̀rọ̀ kan gbọ́ ni kan tẹ́tí kan fún mi látẹ̀ńṣán 80% lè jára wù from what I have seen in the past. Because it is on this social media that because you want people to hate a dog, you start calling the dog a bad name. It is not that pé ajá yẹn ò kì í yàgbẹ́ sí ibi tí ò yẹ kó yàgbẹ́ sí o. Ìyẹn ò ní pé ajá yẹn ò kì í tọ̀ sí ibi tí ò yẹ kó tọ̀ sí o. But that same dog still offer protection. Nítorí pé a fẹ́ káwọn èèyàn yìí ti ajá yẹn, we will not focus on the good side of the ajá, we will be elaborating on the bad side of the ajá. Fine. Èèyàn ò lè ní kó rí wá jìn o. And there is no one in life that is perfect. I'm not trying to support or to castigate anybody. Even ọ̀rọ̀ tí mò ń sọ yìí, it affects myself as well. Because crisis management tí gbogbo wa, wọ́n ní wọ́n pé àgọ́ pé kíní kan ṣe pé ẹjọ́ nítorí Ọlọ́run, of what profit or of what gain ló máa jẹ́ fún mi láti bring èèyàn kan down? What gain? Ẹjọ́ kí ni mo fẹ́ gain rẹ̀ láti bring èèyàn kan down? Of what profit? Kí lè rí mi pé mo ríyàn kan down? Ẹjọ́ ṣẹ́niyẹn ló kọ́ Mohbad ni. Àbẹ́niyẹn wà nù lé nígbà tí Mohbad kú. Àbẹ́niyẹn ló ń jà ẹniyẹn ló fẹ́ gba royalty Mohbad ni. Kò sí èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa ń dúpẹ́ nǹkan kan t'Ọlọ́run ṣe fún mi. And that is ni pé once you are my friend or once I know you or once you have done anything good for me, ṣé rí ọjọ́ kan ọjọ́ kan
tí ẹni yẹn fi ṣe nǹkan tó dùn mọ́ mi, nǹkan tó jẹ́ pé nǹkan tí mo rí di dáadáa, òun ni wọ́n wá rò wọ́n. When there is time for error, when there is time for mistake. Ọlọ́run sọ fún wa, Ọlọ́run sọ nínú wa, ó nínú òun gbàjẹ́ nítorí òun dá èèyàn ní àwòrán ara wa. Gbogbo èèyàn ló sọ o. We have our excesses, we have our errors, we have our defaults. We have said it, we have addressed it, we have said a lot of things. Then what next? A lè wára wa jà, a lè fira wa lẹ̀, a dẹ̀ lè sọ wípé in as much as ṣẹ́rí nítorí wípé èèyàn kan ṣe nǹkan tí ò dùn mọ́ ẹnìkan nínú. We shouldn't forget the sincerity of purpose tó kó wa pọ̀ tá a jọ ń ṣe tá a ń ṣe. And ṣẹ́rí nítorí pé èèyàn kan ó ṣẹ̀ ní ìjọ kan, àwa gbàgbé, a lè bá ara wa wí, a lè correct ara wa, a lè tún gbèsè ara wa ṣe. That ẹ jẹ́ ká máa try láti wọ́n máa condemn ara wa. Condemnation could lead to frustration because ẹni tó ń ṣe nǹkan ó lè hàn mọ̀ ṣe mistake o, kó jẹ́ pé yes, that person, he or she is giving in the best tó lè ṣe. And ẹ jẹ́ kí n sọ kíní kan, we are all trying, we are all doing our best, we are all working. At one point that we needed somebody láti ilẹ̀, ṣe rí àwọn tí a rí nílẹ̀, wọ́n appreciate wọn gan, and ṣe rí àwọn tí wọ́n make ara wọn available at one point or the other, physically or morally, in any form. I appreciate them a lot. And if there is any error or mistake by anybody, ẹ ṣáàjọ nítorí Ọlọ́run, I want to appeal to everybody using this medium láti jẹ́ ká fi ọwọ́ wọnú. Let us forget, let us erase, let us format all these things out of our head, out of our sight, out of our mind. Ká ṣe rí ìgbé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, and let the relationship foster in a better way. A ti sùnmùrà, a ti ní kinní kan, ẹnìkan ṣe nǹkan, mi ò ṣe o, ṣé mi ò ṣe o, ṣé o ṣe. Ṣẹ́rí with due respect, sir. Ma. With due respect, Yes, sir. ma'am. Meet, sir. Ẹ má bínú, ẹ jẹ́ ọkọ meet. Meet, sir. Ẹ fún mi 1 minute. Péré. With due respect. Ẹ mọ̀ pé mi kí n tètè ń sọ̀rọ̀ o. Ẹ ní ká pretend bí ẹ má máa sọ̀rọ̀ báyẹn, Mr. Jossy. Please, I beg you in the name of God. Please, don't try to talk to us like that. Like, just pretend as if nothing happened. It's not going to work that way. Nǹkan òfin work bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹni pé kọ́ pretend bí pé kọ̀kọ̀ òṣèlè ṣe ń kíìdì wa ni. Are you kidding us? I'm about to say that me, I'm not in support of all that Mr. Jossy has said. Ẹ ṣẹ́ lógun sẹ́nu ni ẹ má bínú o. Mi kì í disrespect èèyàn, ẹ̀rí kì í disrespect. But ọ̀rọ̀ yìí wà sensitive jù bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn lọ. Ẹ̀dẹ̀ wá ṣe bí kí ni time nù? Ẹ ní ká gbé yín gòkè, ẹ̀dẹ̀ wá ṣe bí pẹ̀fì nǹkan sẹ́nu wá sọ̀rọ̀ fún wa. Ẹ wá ní ká pretend bí pé kọ̀kọ̀ òṣèlè. Mr. Jossy tó bá jẹ́ yín náà, a máa cast yín o. A máa casting gidigidi ni. Tó bá jẹ́ mi náà ẹnu mi, anybody tó bá ti ṣe mistake in justice, it's not by force now. Ẹ má on mute o, ẹ má ti on mute. Anybody tó bá ti sún ẹ máa lọ lé náà. No one is forcing anyone. No one is forcing anyone. Ọlọ́run sọ pé tí èèyàn ò bá yin òun mọ́, Ọlọ́run máa gbókúta ilẹ̀ dìde. Yes, ṣe báwọn lọ sọ pé ní tó bá fẹ́ máa lọ kó máa lọ. No one is forcing anyone. Wá tẹ̀lé sọ pé kọ́ pretend bí pé nǹkan kò ṣe, ẹ má máa sọ̀rọ̀ báyẹn o.
má máa sọ̀rọ̀ báyẹn bí ìgbà tẹ bá fọyàn létí tẹ dídí punch wà lójú wa ni ẹjọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ you are just trying to add salt to the wound please don't talk like that ẹjọ́ ẹ bá tẹ̀fẹ́ sọ fáwọn èèyàn kan jèbù ẹ̀gbọ́n ẹ̀ ní sọ pé kọ́ pretend ẹni kọ́ pretend bí pé kọ̀ọ̀kan ò ṣẹlẹ̀ ṣọ́ lè ṣáyàn lọ́gbẹ́ kó máa tàyàn kẹwàá ní kọ́ pretend bí pé kò dùn wọn ní bí pé kò tà wọn ẹ má sọ̀rọ̀ báyẹn mo sà thank you. ẹ ṣe there is nobody ọgbọ́n òpin síbì kan làákàyè náà ò dẹ̀ pin síbì kan. I said what I said. Kì í ṣe wípé mi ò pàṣẹ fún anybody o mi dẹ̀ ní control over conscience of anybody and if anybody if we try to understand me or angle tí wọ́n ń gbà wọ̀ tó bá yé yín mi ò fi nǹkan sẹ́nu ẹjọ́ kí n wọ́n fi sẹ́nu mi ti dìde gan mi ti fi toothbrush sẹ́nu mi ti lo toothpaste mi ìdẹ̀kí ń ṣẹni tó ń sín gẹ́rẹ́ ní ṣẹni tó ń làkọ̀ ṣẹni ṣẹni mi ò lórí láyé mi so mi fi nǹkan kan sẹ́nu but what I was trying to say ni pé a ti dálẹ̀ kí kálukú ṣá ibi tó jẹ́ tiẹ̀ and let us move on. Orí fífẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. I am not trying to protect or to defend anybody. I said it. Where language tí mo lò, the language you accepted, I was not using it. Pé ẹ̀jẹ̀ ajé I'll borrow that word or I will use that word. Ẹ̀jẹ̀ ajé gúnlẹ̀. If we continue to hide ourselves, we continue to distract ourselves. Èèyàn lè ṣẹ̀ ẹjọ́ tí mo bá ṣẹ̀ tẹ wá wàtà tẹ wá lù mí ẹjọ́ ká ní mo ṣe kó jẹ́ èèyàn kan ló ṣẹ̀ tó dáwọ́jọ tán nà ẹjọ́ ṣé tí ní àwa nà tán tó wájú àjọ ń gbélé àní jẹ́ kó wọlé sùn ni àlè torí pé ó ṣe àná àwọn àtòrí yẹn dáná sun kápá nítorí pé bóyá ó jí oúnjẹ jẹ. But what I'm saying is pé Sherry, I don't fuel crisis. Kò sí nínú wà ní láti wọn fuel crisis. I calm situation. Even kó jẹ́ nìkan ló ṣẹlẹ̀ sí, I calm situation. That is how I react. Ẹ má bínú tó bá dàbí pé nǹkan tí mò ń sọ is not helping that fighting spirit. Táwa máa jà, ẹ jẹ́ ká mọ àwọn tó yẹ ká wá jà. A lè gbára wa wí. We can correct ourselves. We can at least we can scold ourselves. But ẹjọ́ nítorí Ọlọ́run ọ̀tún ṣe mistake òsì ṣe mistake. Kálukú gbọ́dọ̀ ti jáde kó ti rí mistake ẹ̀. Àtijọ́ tí ọ̀tún ti ń ṣe tó sì ti ń ṣe, I realize even my personal mistakes, which I will not tell anybody, that I needed to work on. Everybody, we have learned to make mistakes. Ẹjọ́ nítorí wọn ṣe mistake bí o ṣe ọwọ́ arọ nìyẹn òun ló ń sọ̀rọ̀ yẹn mi ò wọ́n nǹkan tó ní wọn ṣe ó làjọ wọn àjà ẹjọ́ tó wá raise any allegation kan kíní kan tó wá ti ìjà kan wọlé nísìn. There is nothing I can do than to classify him and tell him and apologize. Because mi ò wọ́n nǹkan tí mo ṣe, but I know as a human mo lè ṣe mistake and I acknowledge the fact that I am not perfect.
ẹ jọ nítorí Ọlọ́run Sister Títí, it is what it is because we are together. Àṣírí ara wa ọwọ́ ara wa ló wà, ìwà jẹ́ ara wa ẹ jẹ́ ká fi sọ́wọ́ ara wa. A ti sọ̀rọ̀ àti rent anger, kò sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ tí ẹni tá a fẹ́ wá wí tí ó wọ̀n nísìn. Ẹ jọ what else yàtọ̀ sí ká stay focus. Okay, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? How do we address that problem? Kí ni solution sí problem yẹn? I think we should start working on ẹ jọ kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni solution? Ìgbésẹ̀ wo là ń gbé láti correct wrong tó dá wàhálà lẹ̀? And I want to tell you that steps have been put in place nítorí àwọn nǹkan tó ta àwọn errors àti àwọn mistake tó wà lẹ̀, just to correct it. Everybody ṣẹ́rí gbogbo kìíní yẹn àwọn èèyàn ti tùjà síta. But you know that àwọn tí àbí àwa tá a rò pé à ń gba tí ẹni méjì mẹ́ta táwa rò kàn ń jà táwa wá bẹ̀rẹ̀ sí ní ran ìjà yẹn lọ́wọ́. Ìgbà tí àwọn méjì mẹ́ta yẹn bá wọn reconcile, ìjà yẹn ti lọ. Àwa tí kìíní yẹn tí ò kàn àwa la ṣì máa wá wára wa jà. Whereas those that were directly concerned, they amended their ways and reconciled. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká focus lórí justice tó bá wà kù. Ẹ jẹ́ ká dúró lórí justice èyí tí ó jẹ wá lógún. Ẹ jẹ́ ká wò wípé where do our energy Ọlọ́run àwọn agbára túnṣe, how do we channel it to get this justice? Yes, sir. Ẹ jọ nítorí Ọlọ́run, that's just what sorry, interjecting, sir. Let her join engage. When Bukky J, have you reconciled? When Bukky Jesse was having a show today, she said a lot of stuff, and your name was being called too. So ẹ̀yin gan ṣì ní case láti answer, sir. But ẹ̀yin gan ṣì ní case láti answer because according to her, only mi mo máa fẹ́ sọ̀rọ̀, mi ìfẹ́ kó gba ẹnu mi kọjá because àwọn àgbàlagbà àwọn kò dàbí pọ̀ ti sùn kó má dàbí pé bóyá ẹnu èèyàn mú èmi ò dẹ̀ kí n láìkì kó dàbí pé èèyàn ń bẹ. But no kí ló dé ọgbọ́n ọ̀gàgbà o. ẹ ṣe sà Ọlọ́run pọ́n ilé God bless you. So tó bá gbà mí láàyè yes sir. Àkọ́kọ́ Sister Bukky ní pé ẹ̀yin lẹ gbé bàbá wa bàbá SAN wa. Àkọ́kọ́ nìyẹn mú bọ̀ ẹ jẹ́ kí n láǹdù. Ẹlẹ́ẹ̀kejì Sister Bukky náà wọ́n pè yín wọ́n dẹ̀ ní pé kẹ́ má bínú pa àwọn àṣọ òru o. Wọ́n náà wọ́n pè yín pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní last corona inquest and again kí ni nǹkan tẹ́ rí tí màá yẹn ti ṣe. Wọ́n dẹ̀ ní give out your opinion and your opinion was kind of negative nípa ẹni yẹn. So where are we going from there? Kí lẹ fẹ́ sọ sí yẹn? Well, number one, when the pressure was on, Sherry, nǹkan tí wàá ṣe nínú justice yìí àti nǹkan tí wàá ṣe ní ayé mi sí anybody àti sí a group of persons, òun ni kí Ọlọ́run san fún mi ní ìlọ́po méjì. Nítorí pé kí ni mi ò ní ṣe ìwàjẹ́ mi ìdẹ̀ ní ṣe aburú. DJ might come out to narrate stories in any way. Sherry, kini kan ni mo ní o. I don't engage people that I cannot fight. I over edit kí n tó sùn. But kò sí nǹkan kan tí mo fẹ́ sọ. DJ said it. She is a blogger. And blogger, at times, they entertain, and at times, they inform. It is not every narrative of a blogger. No. I am coming. Hello, sister me, you can speak the way you want to speak. Allow me to speak the way I can speak.
And I am answerable to every statement I make. I am answerable to every statement I make. I repeat, I am answerable to every statement I make. And Otoni book is up in that regard to some extent. When there is a public outcry and a noise and situation that arose pé ẹja change Odùmọ̀ṣù kìnìkan. Cherry, I have one thing. I will not come out to speak either in favor or in condemnation of anybody. I was the one Cherry, I gave the highest treasure against Odùmọ̀ṣù yẹn. I say it because I understood every practice, every engagement, and every room. So I was given pressure, especially from Baba, hit gidi, this thing. But the collective now rose up, we cannot continue with this man. And let me tell you this. Let me say this. I started my pressure. Okay, Baba must change Odùmọ̀ṣù. Láti tipẹ́. When the going was good, pẹ̀lú àwọn Aries, the corona was going on. And nígbà tí corona ń lọ, àwọn lawyers àwọn abèrè question. It was Odùmọ̀ṣù that was representing Baba then. Odùmọ̀ṣù chambers will send 2 lawyers, ọmọ ẹ̀kan àti ẹnìkan wá. They won't ask any question. They will be relying on questions that other lawyers will ask. Trend yẹn ṣáà ń lọ, and it got to a stage tó jẹ́ pé there was one witness that was about to come in next inquest. Nígbà yẹn inquest yẹn ṣì wà ní bóyá bí 1 month interval. When we now finished that inquest, it was Aries that started raising that Igboro. Why will I get a lawyer and the lawyer will not be at the inquest? And I was engaged. I promised that I will do everything humanly possible within my reach láti make sure pé Barrister Odùmọ̀ṣù wá sí next inquest. Kí àwọn èèyàn wá bínú. Then at least a lot of people were still listening to Aries as at then. And he raised that concern. She raised that concern. Nígbà tó raise concern yẹn, I gave that answer. Mothers, I put a call through to Barrister Odùmọ̀ṣù. Sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí ti dójú ẹ̀ o. Ó ti dójú ẹ̀ o. Anything tó wá gbà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Next inquest. Ó yẹ kẹ̀tì ẹ̀kan wà lé ló kọ̀la kẹ̀dẹ̀ padà ńjọ́ kejì kó wá affect iṣẹ́ yín púpọ̀ jù. At least you were engaged for this matter. And ever tí matter yìí ti bẹ̀rẹ̀, kò sẹ́nìwọ̀dì tó rí ojú yín. And you are the one that was at least ẹ̀yin lọ́gbà síṣẹ́ wọn gbọ́ wọn yín wọn dẹ̀ gba ẹlòmíì náà. Ó tiẹ̀ jẹ́ ẹ̀kan yìí, ẹ̀jẹ̀ kan rí yín, ẹ̀jẹ̀ kọ́kọ́ àwọn èèyàn lè wà lẹ̀ pé lọ́ọ̀yà tá a gbà is not working in proxy. It's not working in absentia. The answer tí Barrister Odùmọ̀ṣù máa fún mi nígbà ṣe rí inquest lásán ṣe lélẹ̀. Àwọn yẹn lè handle ẹ. Kò need. Àwọn yẹn lè handle ẹ. Má gbọ́ dára yín láwọn. Ẹ jọ̀ọ́ ẹ try tó wá jẹ́ ti owó tíkẹ́ẹ̀tì ni. The people that want you home, they can buy you a return ticket and you come and you go back. Barrister Odùmọ̀ṣù insisted pé ara ṣe àwọn ọmọ yẹn inquest yẹn ń ṣe kíní àwọn yẹn máa ń dùn ẹ. Is it not to hear from witnesses?
táwọn tí magistrate ti ń fojú parẹ́ jẹ́ kó kò tí ẹ̀ fún wọn láyè láti béèrè question. I think because this time tí wọ́n sọ̀rọ̀ yìí àwọn Odùwọ̀sù was able to ask just only one question ẹyọ kan náà béèrè ẹyọ kan ṣoṣo. And it was when ìgbà tó di engagement náà dẹ̀ ni Odùwọ̀sù said no àtìgbà ẹni wọ́n ti bẹ̀rẹ̀ pé ẹ wá kọ́jọ́ ní káwọn èèyàn kan pariwo ẹ wá Odùwọ̀sù I don't have any trust in him. Because Odùwọ̀sù left ìgbà yẹn ni àti kẹ̀yìn síra wa we were not together anymore because I wanted him out. If you cannot make your presence known, if you cannot make yourself available, then F off nínú ata yìí. Ẹ lè wọn atọ́ ìpẹ̀lú mental health táwọn èèyàn ò rí lọ́ọ̀yà wọn náà. Now ó wá graduated to the level tó wá di pé ẹnu wa bẹ̀rẹ̀ sí parapọ̀ pé kan change lawyer. Bàbá dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé kò tètè ń take a decision. Despite the other pé he has the right to his decision, but he look at issues or think critically before he takes decision. Eventually, Baba agreed to change. And we put heads together. Lawyer will have had low. We listed lawyers. Yeah, and we will have had low. Kí lorúkọ lọ́ọ̀yà tó wá láti Ìkẹrẹ Èkìtì senior òun àwọn mẹ́ta la wò pé ká lò níbo la ti fẹ́ rí àwọn aráàlú ìwọ̀n introduce lọ́ọ̀yà Igbo kan àbí Niger Delta kan báwo la ṣe lè rí get in touch lọ́ọ̀yà Èkìtì yẹn tó wá láti Ìkẹrẹ. The lawyer was like wọ́n wò pé lọ́ọ̀yà APC ni pé òun ni lọ́ọ̀yà APC ṣé lè yóò ní gbàwọ̀dé tiwa nítorí we don't want a lawyer that is a lawyer that is loyal to a political party àbí anything to relate pẹ̀lú matter tó wà nílẹ̀ yìí. You know said pé lè lò. Shitu now came on board. We read his profile, we did this, we did that. Esas. Shitu, I think I know him, I heard about him, and I thought of it. Ega, how that she lady out? Ejo, on office wọn ní Ìkẹjà. My place is at Ìkẹjà. Wọ́n lè yà lọ́dọ̀ wọn kí n kàn engage wọn now. Ó dẹ̀ tún mọ èèyàn kan tó mọ̀ wọ́n tó wá dàbí pé àti rí wọn àdírẹ́sì ẹ jẹ́ ká kí n lọ gbá ẹ nìyẹn ká tún wádìí lẹ́nu ẹ̀. I spoke to that person. That person said okay òun á pè ó òun á ṣe kinní kan o because then kì í ṣe kúkú kankan wà nílẹ̀ tí ó ṣe kinní. Nígbà tí ẹni yẹn dẹ̀ wá sọ̀rọ̀ I now told bàbá àwọn ìwà wáyé lọ́rọ̀. I took Baba to come and meet that person. Bàbá ló wá ẹni yẹn sọ̀rọ̀ ẹni yẹn dẹ̀ pé Shitu fún bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ lójú wọn ẹni yìí níṣù wáyé báyìí kíní kan ó lóun gbọ́ sí kíní kan ok wọ́n wá rí yín ní ọ̀túnla o ok ó dà pé Shitu ló ní ẹ̀jẹ̀ kan wá rí yín lọ́túnla because I won't be around tomorrow. Òun ni èmi àti bàbá ládẹ̀kọ̀kọ̀ lọ and we briefed Shitu on the situation with I think Mr. Muiwa and one or two persons on phone lájọ sọ̀rọ̀. So I did not single-handedly or directly bring Shitu. Ẹjọ́ ṣe mo fẹ́ kan sáà lẹ́yìn wá gbá bàbá ni àbí wọn á ní ó yá sáà ni kíní kan. No, it was as a result of accessibility pé ọ̀nà tí wọ́n ń gbà ní ọ́fíìsì wọn wà tí wọ́n dẹ̀ mọ èèyàn tó mọ Shitu and in this life èèyàn kan ló wá ń múyàn kan mọ̀ èèyàn
I never, whatever practice, good or that of Shitu was not a product of what I know of. Kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú iṣẹ́ lawyer. I don't mediate or tell how somebody could run his profession. Mi ò lè kọ́ doctor kò ṣe wọn àṣe surgery. Doctor tó wá ṣe dáadáa, á gbèrè dáadáa. Èyí tó wá ṣe burúkú, á gbèrè burúkú. Àwọn èèyàn náà wá introduce èèyàn sí ni. Tó wá introduce èèyàn sí ni. Tẹ́niyàn wá ṣe dáadáa, I will judge that person according to what the person has done. I will not judge the person on ẹni tó introduce ẹ sí ni. And besides, I did not introduce Shitu to our. We source of Shitu, we discover Shitu, and we are Shitu. Then, second question, T. Ebiri was, èwo ni second question, you know? Ní pé wọ́n ní pé wọ́n béèrè lọ́wọ́ yín. Ẹ ṣe now ẹni ò ń ṣe ẹni tó ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ní ìdẹ̀ kí n sápá wọn àtọ̀yàn mi ò ní nínú wa wọn ń ṣe lè wa wọn ń ṣe ràn wá. Who I am is who I am. Hold on. Mommy game up. I'm not a moderator here. It's not me. Oh, why do you call me like that? I'm not a moderator. Oh, it's not me. I didn't drop anybody. I don't have access to that. Oh, it's not me, Mao. But okay. Can you please drop àwọn tó bá ti sùn? Ẹ gbé àwọn tí ò ti sùn gòkè. It's not me, ma. Ọba arọ ló ṣe nǹkan ìfúnra rẹ̀ or maybe bóyá network ló já yín. Ọba arọ ẹgbẹ́ àwọn tó ti sùn ẹ gbé wọn bọ́lẹ̀ lọ́wọ́ kan lọ́wọ́. Àwọn tó bá ti sùn ẹ bá wa fi wọ́n lẹ̀ o, ẹ jẹ́ wọn ó sùn. Gbogbo ẹni tó bá ti sùn pátá ẹ drop wọn pátá ẹ pé ẹja pé rẹ́gísítà ọmọ Ẹdó ṣe wà ń bẹ̀ Mr. Guresi ṣe wà ń bẹ̀ ṣé bá ti sùn tó ọmọ Ẹdó báyọ̀ mo ti sùn. mọ́mí blessed encounter ṣẹ̀ṣì wà ń dàbí mọ́mí wà ń bẹ̀ ókè ọ́ ní kẹ́ drop àwọn mọ́mí ókè ẹ fi mọ́mí ètì máa tó ta jíǹsì ìyá mọ́mí blessed encounter náà fẹ́ lọ sí pé kẹ́ drop àwọn ẹ bá mi gbé mọ́mí game up gòkè ẹgbẹ́ ẹ̀fúra náà gòkè mọ́mí blood of Jesus are you still there ma tí mọ́mí blood of Jesus tó bá sọ̀rọ̀ ti sùn nìyẹn ẹgbẹ́ ẹ̀fúra náà gòkè thank you. ẹ̀fúra ẹni fúru ẹ̀ kọ́kọ́ mute nà Mr. Guresi ẹ̀ máa sọ̀rọ̀ yín lọ ó yẹ ẹgbẹ́ mọ́mí game up ẹ bá ń gbé wọn gòkè. As I was saying mi ò kì í ti gbá kan kankan nínú ayé mi lọ́dọ̀ wá ṣe rí ni wá ṣe sọ mi ò dẹ̀ kì í sọ̀rọ̀ nítorí pé mo fẹ́ múnú èèyàn dùn no láyé I always tell you as it is. I tell people I address issue as it is. Mi ò sọ̀rọ̀ láti múnú èèyàn dùn àti láti jẹ́ kó kọ àtẹ́wọ́ or fọkàn yàn. On that very day tí n question yẹn wáyé the reaction of Shitu at the inquest despite appreciating certain good or certain good work that he did in the inquest, but on that very day when this magistrate read out the recommendation that we call verdict chastising Mohbad, who we call or who I have passion and sympathy for, and whom situation and condition attracted a lot of us into this justice for Mohbad due to how she was maltreated, how he is maltreated. Now, ẹ̀yin tẹ́ wá jẹ́ lọ́ọ̀yà bàbá Mohbad lẹ́yìn tí ẹni yìí tó ka recommendation tó jẹ́ pé it was at least bàbá yìí kọ́ ló kọ́ wọn ẹ̀ bàbá yìí ò sì náà nígbà tó wọn ẹ̀ kú náà. All these things are known facts, not only before the court
but also in the public space. And any nígbà tí wọ́n á ka gbogbo kìíní ìjáde with evidences in driver, evidences àwọn doctors, evidences oríṣiríṣi, even àwọn gan tó wà nílé tí ọ̀rọ̀ wọn tí ó align. But this our magistrate was able to cast Baba Mohbad. And the next thing our lawyer could do was to like, okay, I appreciate you. This is a fair judgment. You gave it to everybody. You did this. I felt so disappointed. But tell her, someone to party inquest. Man try láti chill díẹ̀ sí Kòròdú because àwọn ọgbọ́n ni mí, mo lè máa ń wòye, mi ò kí n lọlé, mi ò kí n kúrò directly, máa ń chill. I will allow the situation to doused. Àti jẹ́ kí àwọn èèyàn bóyá at least don't let me tell you this one of the strategies tá ń lò tọ́lọ́hún ràn wá lọ́wọ́. Now this very day immediately the inquest because of the disappointment I had I left immediately. Mi ò lè lọ engage ara mi. Mr. Aguresi, hold on, sir. Yeah. Bàbá rọ àná ní kẹ́ drop blood of Jesus kẹ́ gbé game up gòkè sẹ́yìn mọ́mí game up ẹ̀ bá ń gbé wọn gòkè. So ọjọ́ tá à ń sọ yìí mi ò lè. àwọn mi ò lọ ní kí n gbé gòkè. Game up. Mommy, game up. I send the request again. So as I was saying, me lè share anything, me lè lose anywhere because I was demoralized and mentally paralyzed. Yeah, I came home immediately. Mo ṣe ń wọlé wọn kàn jókòó, mo ṣe ń crack brain mi. DJ called in. How far báwo ni inquest kìnnìkan? Ó ní yes ma. Nǹkan tó ṣẹlẹ̀ ní inquest lénìí, I am highly disappointed. Mi ò lè sọ. Kí ló ṣẹlẹ̀ kí ló ṣe kìnnìkan? Ó ní ẹ̀wò. Ó ní judgment yẹn, it wasn't fair enough. It wasn't fair at all. Kí ló ṣẹlẹ̀ kìnnìkan? Ó ní ẹ̀wò. Ó ní according on judgment which was expected nítorí pé àti ohun lóhun jákọ́wù àwọ̀làwọ̀ ìsọ̀ òun ni nǹkan tó wà ń bẹ̀ ká wá ń bẹ̀. Wọ́n ní nǹkan tó yà mí lẹ́nu jù was the appraisal from our own lawyer láti wọ́n sing praises of the magistrate and trying to say that the judgment or the recommendation was fair. After to castigate aṣá sọ̀rọ̀ ó ní kí ló ṣẹlẹ̀ kí nìkan ó ní ẹ̀wò wọ́n ní from the look of things nítorí pé mo ti wá witness my experience in court judgment at least tí judgment wá favour client ẹ̀ tó wá lọ. A lawyer can stand up and say, okay, with this, so we will not, or we thank the judge for the good work or for what he has done, but I will not comment on anything until I reach out to my client. For our own lawyer to stand up and start praising, I can say Sanshito has been held up somewhere and he has compromised. I said it, and I will, at least until I see a conviction. I'm not supposed to say it here, but because of Likini Esheri Atigungoshe, and I can say it anywhere or before anybody. And we spoke about it that day. I said it, and it's not
only to her. I have challenged her that, Daddy, Ewasa, kini yo tell me lọ́rùn sẹ́ on several occasions. Kini yo tell me lọ́rùn sẹ́, kini yo ṣe kini kan sẹ́. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù because I am accessible to anybody and I don't want to say something I cannot defend or something that I will call upon our Kodolo. Once I'm a fighter and a social struggler. So I will not want that. At least that statement, I made it categorically based on what I saw at the inquest, most especially on the day of conclusion. So, Titi Kush, sister me, I hope I will not offended you on my statements. Or Titi Kush this one, I do Titi Kush this one. America is Mr. Gracie, ṣe ẹni sọ̀rọ̀ tán ṣe ti give some. Wọ́n ní kẹ́ power tap ẹ jẹ́ ká power tap. Your words. Ẹ fúnra làbúkú ṣe fẹ́ sáré sọ̀rọ̀ ní kí Mr. Gracie. Mr. Gracie ẹ kàlọ́. Hello, Mr. Gracie. Ṣé Mr. Gracie ti lọ ni? Mr. ní bẹ́ẹ̀ network wọn ló ń fail. Mr. Gracie wọ́n ń kí yín o. Ẹ máa yín náà máa sọ̀rọ̀ yín lọ. Èmi ò kí wọn o, ẹ má sọ pé wọ́n ń kí yín o títà fún. Ìkan tí mo bá sọ ni kẹ́ ẹ sọ. Mr. Gracie wọ́n fẹ́ engage pẹ̀lú. Wọ́n kan ni mo fẹ́ sọ. Ṣé ẹni tó ń sọ̀rọ̀ yìí kò sẹ́ni tó mẹ́ni tó ń sọ̀rọ̀ mọ́ mi yé sí mọ́ mi dáadáa. Tóyìn pépérépè mọ́ mi dáadáa. Ṣé ẹni Mr. Gracie ẹ jẹ́ ká kó làkó lẹ́kọ̀ọ́. Mo lè sọ with 99% pé ẹ mọ̀ pé Sanṣítù ti gbà bọ̀dì. Kò ní ìdí pé ẹ máa ń wà èmi ẹ̀ṣẹ̀ dé ni. Bọ̀ ìkọ̀kọ̀ tó wá dùn mí jù ni wípé ṣé alọ́rọ̀ pé ó ṣe eré lè ṣe lélú mo ti gbọ́ ti pẹ́ bọ̀ mo wò pé ṣé lóòótọ́ ni ṣé rọ̀ ni. Bọ̀ kọ́kọ́ mo kàn mọ̀ pé sometimes ẹ bá fẹ́ sọ̀rọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ wọ́n á máa sọ fún yín pé àwọn ò trust ara wọn kiri kankan àwọn ò trust anybody ṣé bí pẹ́ níyì gan ìgbà tí VDM tó bá wa dá sọ̀rọ̀ yìí ó ti fẹ́ ká má trust VDM gan. Màá wá jókòó máa rò ìgbà mi gan máa tó pé sísá Tóyìn VDM ṣiṣẹ́ ó ń ṣe kàn ẹ jẹ́ kí bàbá lọ bá VDM in fact ẹ wò jẹ́ ká lo lọ́ọ̀yà VDM pọ̀ ẹ má jẹ́ ká lo Adéyanjú ti gbà bọ̀dé APC ló ṣiṣẹ́ fún sìn. Púpọ̀ ẹnìkan wà nínú gúúpù wa fẹ́ òsì tá a bá ti sọ̀rọ̀ a máa sọ wípé ẹni báyìí ò dá ìgbà ogun la fẹ́ débi tá à ń lọ fún àbá lo VDM pẹ̀lú ọ̀sán wa. Ìkọ́kọ́ níbi kọ́ fẹ́ sọ wípé kíkọ́kọ́ ló yẹ kẹ́ mọ̀ wọ́n gun wa lára ó fẹ́ tún àwa tó jẹ́ pé òsì ibi tó bá ti lè fetí gbọ́ bàbá Mohbad báyìí àti bí èpè a máa sáré dé bẹ́ẹ̀ ni ẹni ògùdọ̀ gbé bàbá Mohbad ṣe pé mo wá rí pé gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Mohbad gan ó lè jẹ́ kó máa gbé bàbá yẹn ṣe pé kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tẹ́ bá ti mọ̀ pé Nàìjíríà lẹ́yìn wà tẹ́ bá tẹ̀ sí bí gbogbo kan ṣe ń lọ tẹ́ bá ti mọ̀ pé wọn ò lè fún Mohbad ní Jossy ẹ sọ̀rọ̀ kí kálukú dẹ̀ máa lọ òkìṣẹ́ kan tó le tẹ́ bá ti mọ̀ pé ti àfẹ́sì Liam ni ẹ sọ̀rọ̀ kí kálukú máa lọ àkúríra rí ìfẹ́ bàbá Mohbad ní ogun wá wò lọ sọ pé òkè jẹ́ kájọ ẹ̀wọ̀n kó má fọwọ́ lágbá bàbá ẹ̀ lójú wọ́n sì náà àwọn ọmọ wa máa dúró wọ́n máa sọ fún wa pé ká gbé DNA fún mi wá tá a bá gbé DNA fún mi wá tó bá bàjẹ́ àwọn ẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ ṣàbíamọ níwọ̀ ẹni yẹn Mr. Gracie ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ sọ pé ẹ̀ gbọ́ mo sì kọ́ lẹ́yìn náà gbọ́ náà tẹ́ fi pamọ́ fún wa ẹ máa tọ̀ wá níta pé à Jossy ó ti 45% ó ti ṣe gbá it is unfair kò dáa
mo lè sọ fún yín ayé ọmọ tó bá parọ́ ayé ẹ̀ máa bàjẹ́ ni bí mo ṣe parí tọ́ báyìí ni mo apply for nursing course mo fail ẹ̀ mi ṣé bí UK ni mo ti lọ college UK ni mo ti lọ sí university ṣé yẹ kí n lè fail course nursing ṣé yẹ kí n lè fail gbogbo àpẹ tẹ bá lọ ṣe ń sáré jọ ẹ máa gbé yẹpọ̀ dì sí ni ọ̀rọ̀ Mohbad ni àwa kọ́lá bí Mohbad dàn ìfẹ́ la ní sí Mohbad kò yẹ kó máa rí bẹ́ẹ̀ àwa wá ń jà kó lè sọ́pọ̀ with our life débi pé nígbà bíi gọ̀tẹ́lẹ̀ bí gọba ṣe èèyàn gbọ̀n yóò pé ṣé kí fẹ́ mi lówó kó bá mi bá yé ẹ̀jẹ̀ nìkan ní bó ṣe bú bàbá Mohbad kí ló ṣẹlẹ̀ ó sì lẹ́ni tó wà lọ́dọ̀ ọba rọ is it not on Saturday èmi àtẹni yẹn gbéra wa ṣé pé bí ká má jì lọ́jọ́ kejì lóṣù kó dà kọ pé bàbá Mohbad ó ti gbà bọ̀dẹ̀. ẹni ẹgbẹ́ wà comment section winners wọ́n wà comment section. ọkọ tẹkọtà bá fẹ́ tí gbọ́ bàbá Mohbad sáwọn ẹni yẹn ṣé wọ́n wá gé ọ̀rọ̀ lára wa pé èmi mọ̀ pé tàṣí tù ti gbà bọ̀dẹ̀ sí pẹ́ bọ́lá akọ́jọ́ tí bàbá Mohbad wá sọ́dọ̀ ọba rọ pé kọ́ ọba rọ má bá wọn bú sáà ibẹ̀ ni mo ti sọ wọ́lẹ̀ pé tí máa fẹ́ rìfẹ́ẹ̀tì bàbá jẹ́ kí n bá rìfẹ́ẹ̀tì sáà nì ìkọ́ tèmi ṣe nìyẹn nígbà yẹn bọ́ Mr. Guresi èmi máa sòtọ́ fún yín o ó dẹ̀ fẹ́ iná kò dáa o ẹ̀ṣẹ̀ wá o kí bàbá sọ tó bá ti sẹ́tù tó bá sọ pé àwọn fẹ́ gbọ́ máa lè ní kọ́ jẹ́ ká mọ̀ torí pé mo lè sọ fún pé 99% mọ̀ pé ẹ̀yin náà dẹ̀ mọ̀ fún ara yín Guresi ẹ má jẹ́ ká máa tútù kùtù ẹ̀yin gangan mọ̀ fún ara yín pé Mohbad kan ló di Liam ẹ̀yin gangan mo tútù sọ Guresi ẹ̀yin gangan mọ̀ fún ara yín nínú ara yín pé Mohbad kan ló di Guresi ẹ̀yin náà dẹ̀ mọ̀ fún ara yín pé Wùmí ló pa Mohbad gan Guresi kan tẹ̀ fún gbogbo yín kò dáa ẹ̀ṣẹ́ ká bá ti mọ̀ pé ìjọba olè fún wa ní Jossy fún gbogbo Lagos State ó ti gbàbọ̀dẹ̀ yọ̀rọ̀ Mohbad bàbá ẹ wọnú ibẹ̀ yẹn lọ ẹ lọ ṣàdúrà fún Mohbad ó ti tán ẹ wá mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ lẹ́yìn. ẹ ṣe làwùrù ṣe rí mo appreciate ọ̀rọ̀ tẹ́ sọ and then ọ̀rọ̀ tẹ́ sọ ẹ sọ̀rọ̀ bí abiyamọ tó ní ìtara pé. ẹnìkan sọ pé you call Bukky illiterate Mr. Guresi ṣe lóòótọ́ ni. ẹ lọ gbọ́ àlọ́dẹ̀ làwọn èèyàn ní. níbo lẹ ti sọ̀rọ̀ èmi ní lọ gbọ́kẹ̀ lọ́wọ́ àwọn níbo lẹ ti sọ̀rọ̀ ọ̀dọ́ ta lẹ ti sọ̀rọ̀ platform ta ni. hello ṣé kìí ṣe ọ̀dọ̀ Àmọ̀rí àbí ọ̀dọ̀ ta ni náà àwọ̀dọ̀ ìdá ọ̀dọ̀ àwọn. I'll figure it out. Another thing, Mr. Guresi. Hold on. Okay. Màá lọ wá, ẹ má worry, màá lọ wá. Ọ̀dọ̀ àpapọ̀. Ọ̀dọ̀ Àmọ̀rí ọ̀dọ̀ àpapọ̀. Ọ̀dọ̀ àpapọ̀ ló máa jẹ́ torí mo wà lọ́dọ̀ Àmọ̀rí throughout lẹ́nu. Lọ́wọ́ ọ̀rọ̀ tá a ti sọ yìí ti kọjá àjẹrin o. Okay, mo rò pé nìyí, ẹ má worry. No. Now, Mr. Guresi said Mr. Guresi, before kẹ́ tó proceed, I want to say something because mo fẹ́ kẹ́ fi explanation ẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ sọ. Torí pé gbogbo wa la wà ń bí by this time 400 and something àkínpọ̀ tó yìí ní time yẹn má jẹ́ ká parọ́ but torí breaking news yìí is too much for people pé kọ́kọ́ digest ẹ̀ bẹ́ẹ̀ yẹn ọkọ̀ digress ẹ̀ it's just way too much ẹ wọ bàárọ̀ náà by this time orúkú báyìí náà you can tell ojú wọn bó ṣe wú and ọba even want to talk à ń dé wọn mọ́lẹ̀ ní pé kọjọ kọ́ má tún pẹ́pẹ́ ọ̀rọ̀ à ń dọba ẹni pé wọ́n mi rí mo fẹ́ béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ iṣẹ́ yìí lẹ mú àyẹ̀wò lóòótọ́ yes or no answer mo fẹ́ gbọ́ yín lẹ́ introduce yes or no tí ẹ bá tún wá sọ á fọ́lù ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lé bọ̀ tó bá pẹ́ nǹkan then na mute ṣẹ́yìn lẹ gbé máa yẹn wá. hello mo rò pé mo ti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan we suggested several lawyers lórí table. later ni mo understand nǹkan tẹ́ ń sọ I was doing something o máa láti farabalẹ̀ kí n gbọ́ later nǹkan tẹ́ sọ yes or no answer ni. well it was a collective effort. Ma sorry in law because that didn't really answer my question. So it's not yes, it's not no. Exactly, so you can proceed. So Sister Lawu ẹ ṣe gan pẹ̀lú nǹkan tẹ́ sọ and then ó jẹ́ kí ara èmi náà kó tún gbù aṣọ because àwa ní ká wò lóòótọ́ because kíní kan ni wọ́n ń ṣe I am a dynamic person tó wọ́n ń fi ra mi sí position kálukú nítorí ẹ̀
nítorí ẹ̀ ni ìṣe ń bínú síyàn tó wá ń bínú nítorí pé nǹkan tó fi ń bínú yẹn bó ṣe yẹ sí ló ṣe fi ń bínú. I put myself in that shoe kò ní jẹ́ pé náà bínú á jẹ́ kí n lè now putting myself in the shoes á dùn mí ju bó ṣe ń dùn yín lọ because one expectation, two hope, and then three is the result. The result. So how do you go kini? If those things are not according, bó ṣe yẹ kó rí tí ò rí bẹ́ẹ̀, ó máa dùn yàn. Mo rí bó ṣe dùn yín, but I can tell you pé ṣẹ́rí ọgbọ́n òun lèèyàn fi ń yọ sẹ̀nú ẹ̀kú nítorí pé wọ́n ní díẹ̀díẹ̀ la máa ń yọ sẹ̀nú ẹ̀kú ọgbọ́n dẹ̀ la fi ń yọ ẹsẹ̀ nínú ẹ̀gún. To the level and to the best of my understanding and to what I can say, bàbá ò bá anybody ní àdéhùn kankan tó yàtọ̀ sí nǹkan tí à ń jagun. Is nana or is street of fight ó lè lè sáré tó báwa ṣe fẹ́ àbí báwa ṣe ń sáré, but I can tell you bàbá as a person has never compromised on anything and he has never changed his request or his questions that ever mo fẹ́ mọ àwọn question méjì kí ló pa ọmọ mi and then ṣé ọmọ yìí ṣọmọ ọmọ mi ni. Baba has never changed. Ṣẹ́rí ẹ jẹ́ kí ó yẹ kí ó tó kékeré mi náà kí n bara jẹ́ kí n bínú ẹ jọ nítorí Ọlọ́run mo tún wá ń ro nǹkan kan wọ́n bàbá yẹn almost 2 years tó ń jàjà pé ọmọ ohun kìíní kan. Ṣẹ́rí in recent time we went to see Mbad a ti lọ dáadáa a máa ń lọ ànídàá tí wàá pariwo pẹ̀tùngbà tá a lọ ọdún almost 2 years down the drain ọmọ yẹn wà níbi tó wà o. Mr. Jossy, let me tell you this. No, this taking people for granted is not a mistake. Let me tell you, it's just the truth. Taking people effort for granted, we cannot call that a mistake. That wasn't a mistake. Ìkíní pẹ̀bẹ̀, èkejì pẹ̀bẹ̀, ẹ̀gbọ́n kan tó sọ ni, only once beaten twice shy. Shey you dey whine me ni? It doesn't work that way. But this time around, no, Mombasa, any sùúrù. This time, no, effort tí wọ́n take for granted try láti state so that I lè wọ́n nǹkan táwọn máa sọ. Tó ẹ̀ rí ẹ̀yin ò rí mo ṣe máa sọ ní mo ṣe máa pinpoint ẹ̀ rí àbí mo ṣe máa pinpoint ó kẹsàn nǹkan ẹyọ kan tí sàn tẹgbẹ wa tó ṣe ẹ sọ fún wa nǹkan ẹyọ kan péré ni o ẹ sọ. òṣìṣẹ́ àṣeyanjú. ẹ sọ. Ọlọ́run arẹjọ́ dá fún gbogbo. ẹ rí lọ́yà kò ń ṣe sàn náà ẹ bóyá máa ń gbọ́ wájú bóyá máa ń gbẹ̀yìn ni ó máa gbọ́ wájú bóyá máa gbẹ̀yìn ó máa sọ̀rọ̀ bó ní gúdà. bọ́ sàn títí wa ó máa tutù ní àfi bí omi inú àmù àbí torí èèyàn kò fẹsẹ̀ ọkọ̀ láti jọjọ èèyàn ní observation èèyàn náà àbá ó dá náà wọ́n sọ̀rọ̀ wọ́n ní màmá yẹn sọ pé sáàni yẹn. ìkọ́ tó béèrè lọ́wọ́ ẹ̀ sọ pé bàbá ṣe dáadáa kí bàbá ṣe dáadáa lọ́ba yín sọ rẹ̀ sí. ẹ fi bàbá lẹ́jọ́ àríjọ́ sísù bẹ́ẹ̀ máa fẹ́ rí màá fi kọ̀ọ̀kan púpọ̀ lórí TikTok o. kórí tata dé yìí ayé sẹ́ńtímẹ́ǹtì ò ní dáa ní kórí tata dé yìí ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa ó tọ̀rọ̀ níbi tó kọ́ máa sọ̀rọ̀ mo bọ̀ Mr. Gracie ẹ ní sùúrù ẹjọ́ ẹ kò jẹ́ kí n sọ̀rọ̀ tọ́rọ̀ bá ń gbéyàn ní tẹ̀bá jẹ́ kéèyàn sọ kò dáa ẹ wọ́n máa gáàgì ẹni ọ máa gáàgì ẹ má sọ̀rọ̀ ìgbà òdúmọ̀sùn dé. irọ́ mo ń gbọ́ ẹ̀ no ẹ̀yin kọ́ ni mo bá wí ẹ̀gbọ́n ẹ
jẹ́ kí n sọ kinní kan fún yín yìí kinní yẹn ti bà wá Yorùbá jẹ́ ju nǹkan tó bà Nàìjíríà jẹ́ débi tó dé náà nìyẹn tó yẹ pé ẹ wo ẹ jẹ́ kí wọ́n ní ni mo báwọn Yorùbá ṣe pa òwe yìí pé àti bí kékeré kan nìyẹn ti máa ń ṣe kinní kan because tó bá ti ṣe kinní kan tán kò ní ṣe tákù mọ́ it's true tí èèyàn bá bí ayé tèmi ṣe rí nìyẹn o mi kì í fojú overlook nǹkan ọmọ mi nínú family wa mi kì í sweep nǹkan under the carpet tí máa ti rí nǹkan máa ètè tákù ẹ ní so that because tó bá ti lọ di ọ̀gá mọ́yàn lọ́wọ́ báyẹn ó ti di nǹkan mí nìyẹn òun ni kò sí ọ̀gá mo ń gbọ́ submission mọ̀ mi yé ti kan tó ní pé kò sí ọ̀gá ń jí fún ẹ kò sí ọ̀gá for real kò sí ọ̀gá ń bí kankan òun ni mò ń try láti sọ lẹ́ẹ̀kan bí tẹ́ bá ti ń praise èèyàn jù ẹni á rò pé òun ti jẹ́ nǹkan kan kò sí ọ̀gá ń bí kankan mẹ́ we are all equal kò sí ọ̀gá ń bí kankan torí Ọlọ́run èèyàn lè máa waste time báyìí náà èèyàn lè máa waste time báyìí ó máa dé last minute lòkodo ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ máa yọ èèyàn kan gba fáìlì ó ju fáìlì síbì kan ṣọ́rọ̀ nìyẹn èèyàn ló kùnà wọ́n gba fáìlì wọ́n ju síbì kan máa yẹn gan ṣáà rò pé kí wọ́n arrest ẹ̀yin gan ṣáà mọ̀ pé kí wọ́n arrest wo èèyàn bẹ́ẹ̀ ó gba fáìlì ó gbé jù síbì kan wúrà dáradá wo nìyẹn ó wá ń gbowó ṣọ́ọ̀ṣì ṣépè fonítọ̀hún ló ń ṣe èrè ni ó ń gbowó public ẹrù pé àwọn public tó ń dáwọ́ ẹrù pọ̀ stupid ni ẹ̀yin tẹ́tẹ́ ẹ má bínú o àwọn tó tẹ àwọn mítọ́ wa Naija máa ń take èèyàn for granted ṣá tó máa gbéṣẹ́ fún yín tẹ́ ẹ̀ ní ṣe ó wá gbé kinní ó ti compromise ó wá gbé fáìlì wo ó gbé jù síbì kan á ṣàn wò náà nǹkan tó yẹ kọ́ ṣe wọn ṣe náà fún forensic wà ń bẹ̀ they didn't do anything ẹ máa jẹ̀dí pé ká má sọ̀rọ̀ ẹ gbéga o ẹ dákẹ́ o ẹ má sọ̀rọ̀ wá ìjọ́ la fẹ́ ṣe yẹn dà ìjọ́ ògan la fẹ́ ṣe yẹn dà tá bá fọgán ojú pinlẹ̀ wèrè ìjọ́ ògan ló fẹ́ tó já ọjà ẹ jẹ́ ká máa sọ tọ̀rọ̀ níbi tó bá yẹ ká sọ̀mẹ̀ àwọn àgbàlagbà máa ní ẹ má sọ̀rọ̀ èèyàn akọ̀dà kéèyàn máa wò kẹ máa tì wá lọ bí goat it's not fair ẹ̀yin náà máa dé sí ẹni ká pretend bí pé nǹkan kò ṣẹlẹ̀ ṣé ìdè wá mi ni. títí kò ṣàjọ ẹjí kí n béèrè kọ́sọ̀ lọ rẹ. ẹ má sọ̀rọ̀ lọ ẹ sọ̀rọ̀ lọ. dádì Kúrẹ́sì ẹ dákun láti ọjọ́ tá a ti ń ṣe wàhálà ìbọ̀sà ẹ̀yin ẹ lẹ̀ fura sí nǹkan kan tí ẹ bá ṣe pé àwọn tí ó bínú fàájá wọ́n bínú tú gbogbo ohun tí ń bẹ nínú kọ́nà jáde ẹ̀yin ò rápẹrẹ kankan ẹ̀yin dẹ̀ lápè láládùúgbò tì ebi torí nǹkan fi yàn yín ti bàbá Alọ́ba ni pé kẹ́yìn lè sáré rí imí lẹ́sẹ̀ wọn kẹ́ ẹ mọ̀ pé lẹ́rẹ̀ kẹ́ ẹ lè rí i pé lọ́ọ̀yà yìí lọ́ọ̀yà bọ́ngà ni kì í ṣe lọ́ọ̀yà tó mú nǹkan kan dání lọ́ọ̀yà àjọpín lásán ni lọ́ọ̀yà eléyìí ẹ̀yin náà máa ní àwọn tẹjọ́ ń sọ̀rọ̀ nú àwọn àgbàlagbà nú àwọn obìnrin ọkùnrin tẹ máa tẹ̀lé tí pé tí ń ṣẹlẹ̀ ò yé mi ẹ bi bàbá ẹ mọ̀ lẹ́mi ni mo sọ ọ́ ẹ bá mi bi tí ń ṣe èmi ò rí iṣẹ́ kankan o látijọ́ ta ti ń lọ tí ẹ bá ṣe pé èèyàn bá ní tó ń gbà yín bá ń gbà kan bẹ̀ èèyàn ò gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ ọba ara o èèyàn ò gbọ́dọ̀ rí tí ò dáa kó máa bò ó èèyàn ò lè dúró sí orí pé àwọn kan láàgùn wọn ń pariwo káwọn kan bẹ́ẹ̀ bì kan wá rí tí ń bá lọ láàrin ijọ́ kan tí ń bá rí ni màá wí ohun tí ń bá rí eléyìí ẹsẹsẹ anybody ló mọ̀ sùúrù la fi délẹ̀ yìí pé ó di dandan àwọn tó súnmọ́ bàbá àti bàbá wọ́n ti gbọ́dọ̀ jọ lè rí ní tí ò tẹ́ wọn lọ́rùn kọ́dẹ̀ lè wí síta fáwọn ẹ̀pà ètè mi rí yìí ò yé mi o táwọn èèyàn bá wá fàyín lọ́wọ́ táwọn èèyàn ò dá yín dá ẹ ṣe wá mọ̀ lè sọ nǹkan kan lórí rẹ̀ kí ni yìí ó ń pẹ́lú òǹdọ̀sẹ̀ àbí ṣé dádì Kúrẹ́sì náà fẹ́ kí dádì Mohbad kí n tá àfẹ́sẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn ni ẹbí wípé kí ni ó ṣẹlẹ̀ sí wọn ẹ̀yin lè mọ́ tí ì gbọ́ tẹ́lẹ̀ ó fi hàn wípé tó bá di pé lọ ṣe DNA rọ́ bí kíní tẹ́ ẹ ṣe ń jò ní kí lẹ ṣe fún Mohbad títí kù sí ẹ bá ń dáko ẹ̀ kí lẹ ṣe fún Mohbad autopsy jò ní tẹ́ ẹ ṣe kò mú nǹkan kan wá ṣé tí ẹ gbàgbé pé tọrọ Liam iná ò bá mú yẹ́ẹ̀sì ṣé ẹ mọ̀ pé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ against tí bàbá ti sọ nípa Wùmí pé àwọn máa sọ ní ọ̀pọ̀ ọmọ àwọn tí a bá ti yanjú tí Mohbad ti gbalé ba tí Liam ti gbalé bàbá rẹ̀ lọ tí wọn bá wà lè rí kinní fún ọmọ yìí ṣé ẹ fẹ́ kí Wùmí pé bàbá lẹ́jọ́ ni pé tó ọmọ tó ní èsè ọmọ àlè ọmọ ọkọ lọmọ òun o gbogbo tó ti sọ ń po òun cháàjì ẹ níwèé kóòtù lásán sì kọ́ wọ́n gbé bàbá yẹn lọ ibi tá a fẹ́ kí wọ́n láǹfààní pẹ̀rú yín dúró tì wọ́n kí láǹfààní pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ń ta bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ ṣiṣẹ́ nínú ilé ẹni tá a bá nà lára máa ń ta náà
ni wàhálà rú àwa tẹ́ ń wò yìí abẹ́rò pa ń gbowó lọ́wọ́ ẹnìkan ń gba sálárì lọ ẹnìkan ni ìfẹ́ ni mo bù ọ́ ní dátà èlò kìí ṣe pé bóyá bí ń pẹ́ nìkan o àwọn èso níjẹkújẹ o àwa bímọ àwa ra ọjọ́ ọ̀la alẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ni àwa ra ọjọ́ ọ̀la alẹ̀ fáwọn ọmọ wa pé àfẹ́rù èyí mọ́ tọ́ra àwọn ọmọ táwa bí ti dàgbà kí ni gbogbo rádaràdà òsì yìí àtọ́ bá yan ẹ̀yin nìkan gan lọ́ọ̀bì kan láàrin ọdún kan lẹ́yìn bá rán ọmọ láàtọ́ ọmọ bá ń lọ ṣiṣẹ́ lọ́dún méjì tó bá sọ pé òun ò mú nǹkan kan mọ́mí òun ò gba nǹkan kan kí ló bí tó bí ọ sọ láàrin ọdún mélòó gba yẹ́ẹ̀sì ṣe nǹkan kan tí ì ṣe nǹkan kan kankan ṣàdúrà lórí rẹ̀ pé thank you tó rán lóògùn ọmọ ẹbí ní ìsìnkílẹ̀ wá fẹ́ mọ wí talẹ̀ tó fẹ́ mọ fún sùúrù sùúrù lọ ṣeéṣeéṣe oníyàrí grace ṣiṣẹ́ ní tí wọ́n bá gbowó wá òun máa gbowó bóyá yìí gan ti gbowó kọ̀ sẹ́ni ọmọ kí ni gbogbo kẹ́ǹtẹ̀ yìí ọmọ ẹjọ́ àti sùúrù ta ni kó mọ̀ dákẹ́ àìfi ẹnu dákẹ́ àìwòsùn dáràn. Yọ̀yọ̀ ẹ ṣe ẹ ṣe. Mr. President, can I ask you a question, please? Hold on, before you ask, let me respond to these ones on ground. Sorry, mo appreciate, mo like kí àwọn èèyàn máa báyọ̀ bọ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ìwà wíwá kó máa mú ìfẹ́ dání. Sorry, kíní kan ló dùn wọ́n nínú, kíní kan ló dẹ̀ fi ní lọ́kàn balẹ̀ lórí show VJ. Nígbà tí VJ pè mí, I was the person that told him pé báyìí ni and ní ìdàtí gbọ́ta láti wá sọ nǹkan ṣẹ́rí kò sí ẹ̀ ṣe lè complain tó kò sí ẹ̀ ṣe lè jà tó ẹ̀ máa ṣètò nǹkan tí mo ti ṣe but mi ò ní ẹ wà wáta wá lanu sọ pé báyìí ni ẹ lè ṣe ẹ kì í ṣe títí kan ojú ẹjọ́ torí Ọlọ́run I was the one tó wá ń tẹ̀lé tó wá ń lọ sọ́dọ̀ Sàṣítì tẹ́lẹ̀. You know ẹ má jẹ́ ká sọ fún òṣèré kíní kan ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ìyá Ọ̀yọ́ bẹ́ẹ̀ ṣe sọ èmi ò sí lọ́wọ́ ní ìsínú ẹni tó ń gba owó lọ́wọ́ èèyàn láti gba justice kankan jẹ́ lọ́ọ̀yà kankan bá a ṣe ń jókòó tá a ṣe ń sọ̀rọ̀ mi ò gba £1 àfi kí owó mi tó wọ́ sí wọn lọ́wọ́ mi ò ever gba anything lọ́wọ́ anybody láti ṣe anything pé justice yìí Ọlọ́run ò ní jẹ́ not £1 for me lọ́ọ̀yà pé kí n dákẹ́ I say the truth and I speak out my mind mi ò ní ìdájú wá tán kíní sórí kíní kan wá sọ pé nǹkan báyìí I don't castigate in public I castigate to correct and I will keep hammering on it all to date bó ṣe hammer ju ẹṣin sọ̀rọ̀. Mr. Guresi ẹni ṣèrè ṣẹ́rí ọba àrọ ká má tan ara wa mọ́ mi rich grace gan ó yẹ kán tì wọ́n mọ́lé láàárọ̀ yìí. ẹ wo ẹ jọ ṣẹ́rí ẹ jẹ́ kí n ẹ̀wọ̀n. gbogbo yóò ṣe dáadáa lẹ́yìn bàbá ẹ ṣe dáadáa múnú wa dùn rárá múnú wa dùn rárá àtọ̀. kò sọ̀rọ̀ ìbáwí pẹ̀lú fẹ̀mọ́ lọ́wọ́ tó wà nílẹ̀ yìí. ẹnìbọ̀dì kò ṣe nà án ẹnìbọ̀dì máa kọ́ máa sèrè gúnlé wa lórí gbogbo alájọ ṣiṣẹ́. Mr. Guresi bẹ́ẹ̀ni gbogbo alájọ ṣiṣẹ́. division of labour ni owó pàtàkì ń sọ iná wà tape division of labour ni jàre. we understand look here I am the one that is being thrown in the ring. Wọ́n ní láti sọ̀rọ̀ ara mi I am not underestimating anybody's contribution. Máa ń sọ kinní kan look I bring myself to the gutter and I bring myself down. Bí ẹ kẹ tètè káàsì ẹ máa dákẹ́ tí kí nǹkan bàjẹ́ kẹ tó sọ̀rọ̀ òun náà nìyá jẹ́ ìṣẹ̀kọ́ pé kí nǹkan bàjẹ́. tí àwọn tó ń dáwọ́ ṣe pépà púpọ̀ lọ kó lẹ̀ ní. ẹ̀jẹ̀ mẹ́rin ṣe pépà púpọ̀ làwọn tó ń dáwọ́ pépà púpọ̀ lọ kó lẹ̀ ní. ó tẹ olóyè tẹ gbà fún sham náà it's not working ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà bàbá yẹn send the voice note sí mi. ọ̀pọ̀ ẹni sọ̀rọ̀ ẹ̀ dákẹ́ tó wà àwọn ẹlẹ́lẹ́lẹ́ dáwọ́ lọ sí àti dáwọ́ fún ẹ máa wo fídíò tí máa drop ẹ máa kéde ẹ máa wọ ẹjẹ tó kúrò lórí láìfù we drop video kan sorry Titi Kush ṣé bẹ́ẹ̀ ni ẹ ń sọ̀rọ̀ nísìnyí
Cherry, ọ̀rọ̀ tí ṣáǹtẹ̀ sọ ẹja sílẹ̀ ìdíjọ́ ni. Ó lè rí bẹ́ẹ̀ lójú yín, but it's not so. It's not so. Ló fẹ́ máa múnú mi because consider àwọn èèyàn fún ọ̀rọ̀ tẹ́ mo understand patient ni mo dey appreciate God bless you God bless you for that but please ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ìtí mistake tó bá ṣẹlẹ̀ ẹ jẹ́ ká accept pé èmi náà jẹ́ ṣe mistake ó yẹ kí ti tákù kínní níbi bẹ́ẹ̀ mi ṣe máa ń fẹ́ kéèyàn ṣe nǹkan nìyẹn. kọ́ lẹ́yìn bàbá ni kọ́ máa tákù mistake kọ́ kú kí gbogbo wọn bá kúta ẹ fi bàbá lẹ̀ lọ́rùn gbogbo yẹn rìn lọ ẹ máa ṣẹlẹ̀ wá. Hello, ọ̀rọ̀ àrọ̀ kò sẹ́ni tó kan ọ̀rọ̀ sẹ́yìn ṣógọ́. Gbogbo yóò lóòótọ́. Please. Lóòótọ́. Ìwọ ni òun pé wọ́n lóòótọ́. I do what I do with all sincerity and with all honesty. Wọ́n dáwọ́ ẹ̀ náà keep quiet. Wọ́n dáwọ́. Tẹ́lẹ̀ bá kúkọ́ làwọn ẹ̀ dà. Àjọ pàdé lẹ́fù IP ẹ̀ máa wòran. Bùrẹ́sì, ẹjọ́ gbàdẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé òdodo ni BJ sọ pé ẹ pé BJ pé Sanchicho ti compromise. Do you agree with that you call BJ? Ṣé ńgbà tí BJ play mi tá ń sọ̀rọ̀? Yes. I said Sanchicho to me Sanchicho ti compromise. I said it. Yeah. So when you know Sanchicho to compromise, why do you want Sanchicho to continue with the DNA? You yourself said it to be BJ that he has compromised. Why do you want him to continue with the DNA? Hello? Bro, thank you for the question. And answer to that killer, don't let us add emotions or kini. One, I have always, in all sincerity, láti ọjọ́ yẹn, I've never written the name on my video. And that to work, I have been trying to let people realize I am not. Cherry, the decision to either engage or disengage a lawyer is left. It's not within my reach. I can advise. Sorry, you did when Odumosu was not doing you very well. You castigate him and we support you with it. But when it's Sanchicho that you brought and you notice he has compromised. Okay, let's continue. But you said it just now that you were the one that knows who introduced Baba to Sanchicho. Baba did not know the person. You introduced that person to Baba. Okay, yeah. So now, indirectly or directly, you brought Sanchicho. Hold on. The person you introduced to Baba was the one that introduced. It was an assignment. Hello, hold on. Yes, listen. It was an assignment. But you delivered the assignment. Hold on. It's an engagement. It was an assignment given to me. Okay. But you delivered the assignment. You delivered the assignment given to you. Okay. You were given the assignment to go and bring a lawyer, which you brought Sanchicho. To go and bring a lawyer. You said it's an assignment. It's an engagement. Hello. I don't think this person is talking out of sincerity. What sincerity? You said you were the one that introduced someone. Can you hear yourself? Please. Ẹjọ́ torí Ọlọ́run àwọn tó lóye tó gbọ́rọ̀ ẹjọ́ bá mi sọ fún ẹni yìí nǹkan tí mo sọ. ọ̀rọ̀ àwọn èèyàn ní kẹ́ gbá wọn gòkè. Wait, okay, agree pé mi lóye. Don't worry. But I'm trying to suspect who is behind you. Sorry, I don't want to throw a shade to you because no. I'm trying to suspect who is behind that. Agbalagba, but I agree with what you said. But you said just now that ẹ̀yin lẹ introduce ẹni tó mú yín lọ ọ̀dọ̀ Sanchicho sí Baba. Hello. Do you want to listen for the last time and listen good? I'm sorry to say, I am not collecting any salary from anybody for what I do.
You always say you are not collecting salary. Nobody's collecting salary. Everybody. I am talking of myself. Allow me to talk. Nobody's collecting salary. You cannot just be insulting me and I keep quiet. Can you listen and listen good? You always turn into you've done this, you've done that. Hold on. Can you listen You said Sanchito has compromised. Why do you want him to continue with the DNA when you yourself know he has compromised? Hello. And you've done that to Odumosu. Hello. I just told you. Just told you along. Will I be the one to fire Sanchito? Or if you are in a position to disengage Sanchito? So why are you not calling BJ a blogger that entertain? When you know you're not the one that will fire Chitu. You are trying to build. It's what you say with your mouth. I know what you are trying to do. You want to kick on words and try to. You said it. It's not. Don't you think before you talk? You said it with your mouth here that BJ is an entertainer. And I'm asking you a question now. Why do you call her entertainer when you know you're the one that told her? Hello. Barrister has compromised. Hello. Look at. Can you imagine what you are just displayed? Can you see yourself? Can you? Wait. But you said called her an entertainer. Wait, can you see yourself? Now you now BJ is an entertainer. People like you, somebody like you called BJ. Somebody like you called BJ on this. Can you just see yourself? Can you just see yourself? Why do you always want to talk anything wrong when we ask critical questions? Why do you want to talk wrong? When intellectuals were asking questions and talking, it was going on simply. Totally along. You are not. I asked you a question. That's rough. Me better now. Mr. Gracie, hold on. Hold on. Okay, hold on. Mute. Kò ń ṣe wípé à ń bá yín jà, ọba ẹ káàárọ̀, mo kí everybody. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀? Shock ló jẹ́ fún gbogbo everybody. I feel anybody play sympathy kankan for now. Mr. Gwesi, your complaint, mistake, your complaint, me point for you, mistake. Nígbà tẹ́ ti sọ fún BJ lẹ́yìn wípé ó dà pé máa ti compromise. Tó ti wọ̀n sí yín lọ́kàn. Ṣé rí gbogbo ìgbà tẹ́ bá wá jáde síta. Tẹ́ wà lórí panelist. Tó ń sọ̀rọ̀ lórí máì. Mr. Gwesi, ó yẹ kẹ́ máa mute yín. Your silence will speak for you pé ìtìgù rẹ̀ tí ò fi sọ̀rọ̀ yìí ó dá pé kankan ṣẹlẹ̀ kó máa bèrè ẹjọ́ lọ́wọ́ yín látẹ̀ní dọ̀la ó yẹ kẹ́ máa sọ̀rọ̀ ṣé rí gbogbo nǹkan táwọn èèyàn wá fi ń bínú ni wípé torí pé ẹ̀yin náà tún ṣe ń dífẹ́ǹdì ẹ̀ bíi Yaris Grace ìyá ń sọ lẹ́yìn wípé Sanchito ju fáìlì bàbá sẹ́gbẹ́ kan ó dẹ̀ ń bọ́ síta wàá ka vaskini kan wàá ka vasigba wàá ka vasawo ẹjọ́ nítorí Ọlọ́run àwọn tó wà lábọọdù tí wọ́n ń dáwó wọn ń ṣe wèrè wọn kì í ṣe wèrè kò sẹ́ni tó mọ Mohbad rí everybody just want justice for this boy justice ló gbòyàn fẹ́ ẹ jẹ́ ká wá padà sẹ́yìn dé àná padà lórúkọ Jésù nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad fúnra rẹ̀ ó fọwọ́ ara ẹ̀ náà fà ń bẹ̀. Nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí náà bàbá náà tún fẹ́ fi owó ara wọn náà fà náà ẹ bèrè pé kí ni ìdí. Ṣé rí nǹkan tí Ṣítù ń ṣe mi ní parọ́ fún yín Lizzy Anjorin tí ń píkì pọ́ìntì yẹn jáde fún wa látijọ́ pé bàbá wọn ti ń ra ẹ̀wọ̀n lẹ̀ fún yín mọ̀ Ìyábọ̀ Òjó mọ̀ Ṣítù bàbá wọn ra ẹ̀wọ̀n lẹ̀ fún yín wọ́n dẹ̀ ń ṣe débi pé wọ́n fẹ́ lé gbogbo olóore lára bàbá yìí wọ́n fẹ́ lé gbogbo aláàánú lára bàbá gbogbo wa là ń sọ́pọ̀tì yín gbogbo wa là ń díje fún yín kẹrò bó ìsìlẹ̀ òyìnbó ni London lèmi náà wà kéèyàn máa ṣiṣẹ́ for 6 months kẹrò ẹ wò bí àǹkan kékeré ni BJ ń ṣe for 6 months ẹ wò nǹkan tí BJ sọ lálẹ́ àná lásán mi lè parọ́ fún yín night ni mo wà mo parọ́ mo kọ́ọ̀lù ní pé ara mi ò yá mi nílé wà kí má bàa máa pariwo nulẹ̀ mo rìn jáde nulẹ̀ níbẹ̀ ṣe wò mí mi ìrọ̀rùn sùn mọ́jú mo kàn wò pé kí ló ń ṣẹlẹ̀ kí ló dé ó tún text mi are you okay Yẹmí
Èmi, is there anything wrong with mo ní no, mo kọ̀ bẹ̀ sí ní gbọ̀n pé mo ní malaria. Ó yẹ kí n resume iṣẹ́ lánàá. Mi ì lè lọ síbi iṣẹ́. So Mr. Guresi, ẹ má sọ wípé ká sọ̀rọ̀ with kindness or with prettiness or anything. A fẹ́ gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mọ̀ pé bí jèdè sọ, ṣó kan péré ni bàbá jẹ́. Ṣé bàbá ṣì ń drive mọ́tò jáde? Tí BJ bá dákẹ́ tó bá jáde tán fún bàbá, ẹ gbàgbé bó ṣe ń lọ Mr. Guresi. Bàbá gan ò ní ráyè fi ẹsẹ̀ tẹ́tọ́ tù. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé àgbò easy ni? Kò easy. À ń forí ṣe, à ń fọrùn ṣe fún bàbá yìí. À ń forí ṣe, à ń fọrùn ṣe, gbogbo everybody come together. Àwọn sexy mi làbúrò gbogbo wọn mi yé tí sẹ́wọ̀n gbogbo àwọn ìyá yìí. Wọ́n máa forí já. Kí ló dé? Wọ́n á dẹ̀ máa bá bàbá sọ̀rọ̀. Wọ́n máa advice bàbá. Ẹ máa insist wípé Ṣàǹṣìtù náà lẹ fẹ́. Bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín láàárọ̀ yìí. Ṣẹ̀rí tó bá lé gbogbo olóore tán lẹ́yìn yín. Gẹ́gẹ́ bí BJ ṣe sọ. Tó wá ń sọ fún yín pé nígbà tó sọ fún lákọ̀ọ́kọ́ wípé kó gbà wípé tẹ́ bá ti gbowó royalty ọmọ yín, wọ́n máa sanwó ẹ̀ fún kó gbà. Ó make sure gbogbo public tó wà lọ́wọ́ yín ló kọ́kọ́ gbà yẹn. Ó ṣẹ̀ wá dé yín mọ́lẹ̀ wípé kẹ́ má worry. Tẹ́ bá ti ń gba royalty ọmọ yín, òun á gbà. Bàbá, wọ́n ti finish ọ̀tá yín. Wọ́n ti finish ọ̀tá yín ẹ̀ tí mọ̀ ni. Bàbá, ṣe rí bó ṣe ń lọ yìí. Bó ṣe ń lọ yìí. Tí ẹ bá para yín díẹ̀ ló máa kù. Tẹ́rí àwọn kíní burúkú tẹ́rí yẹn. Ṣítù, Ìyábọ̀ Òjó, gbogbo wọn tí wọ́n kóra wọn jọ ẹ̀. Ẹ má rò bí Ìyábọ̀ Òjó ṣe wà ń bẹ̀ yẹn, wọ́n dákẹ́ fún yín o. Wọ́n ń strategize fún yín. Ṣé ìgbà tó wọ́n máa jáde sí yín báyìí? Àti pé lórúkọ Jésù gan, Ọlọ́run jẹ́ kó wúwo fún ọ̀tá yín bàbá. Gbogbo wa dẹ̀ ń jáde lóru. Ìgbà míì máa jáde sí TikTok láago kan òwe tí mo wà ń bíṣẹ́ tí mo fi FCC tí àwọn èèyàn ní sùn nítorí ọ̀rọ̀ Mohbad. Kí ló dé Mr. Guresi? Ṣé bàbá fẹ́ pa wá ni? Ṣé àmọ́ Mohbad rí ni? Ṣé family mọ̀ wọ́n ni? Ẹ mọ̀ pé bíìlì làwọn táwọn lóyìnbó sọ every month. Every oṣù là ń san bíìlì. Mi ì lọ bíṣẹ́ lẹ́yìn. Ẹ mọ̀ pé owó tí mi lọ lẹ́yìn wọn ò lè san fún mi. Mi ì ṣiṣẹ́ mi ìgbowó ní ìlú òyìnbó. Ó ṣiṣẹ́ ò gbowó ni. Kéèyàn wá nílé kó má ṣiṣẹ́ for 6 months. Bukky Jesse kó má ṣiṣẹ́ for 6 months. Ẹ mọṣẹ́ tó ń ṣiṣẹ́, ẹ mọye tó ń gbàṣà. Kó calculate iye owó tó lose for 6 months. Kí là ń sọ yìí? Kí là ń sọ yìí? Bàbá náà tún wá insist wọn á jáde. Kẹ́tẹ̀ máa fi ọgbọ́n ṣe nǹkan gbà mí. Ẹ wá jáde. Kò sẹ́ni tó lè sọ fún yín kẹ́ fi Ṣítù lẹ̀. Nǹkan tó ń ṣe ó tẹ́ yín lọ́rùn. No problem bàbá. Ẹ jẹ́ kó rán yín dẹ́wọ̀n. Ẹ jẹ́ kí Ṣítù rán yín dẹ́wọ̀n. Ìgbà yẹn Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́ o. Àwọn èèyàn ló máa ń lò fún yàn. Ṣùgbọ́n àwọn èèyàn tọ́lọ́run ń lò fún yóò dàbí pé wọ́n fẹ́ tì yín pé kẹ́ lé gbogbo wọn dànù. Níbo olórí burúkú Ṣítù wá ń gbà tẹ̀ ń fẹsẹ̀ rìn kiri? Tí public tí woman tó wà l'Amẹ́ríkà tó ra mọ́tò fún yín. Kò ṣe pé àwọn èèyàn sì rògùn fún yín, wọn sì règùn fún yín. Bó tó yẹ kẹ́yìn náà máa jókòó gẹ́gẹ́ bí àgbàlagbà. Bàbá yẹn lè bí mi lọ́mọ o. Àbúrò ni mo máa jẹ́ fún yín. Gbogbo everybody àwọn ìyá ẹ̀ jẹ́ ń sáré kiri. Wọ́n ń ṣe pá, wọ́n ń ṣàwò. Ṣé bọ́ bá ní kò sùn kò wo ṣó tọmọ yín ni? Ṣé gbogbo wa tọmọ yín ni? Ẹ jẹ́ fi wá lọ́kàn balẹ̀. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ti agree wípé kó lórí burúkú ọmọ tó jáde sí gbogbo àgbáyé lórí fóònù tó pè yín tó ní bàbá ẹ máa ṣọ́kú ni, ẹ máa ṣọ́kú ni, tí Liam bá kú ẹ máa ṣọ́kú ni. Olórí burúkú nígbà tẹ́ wá gba sáànì tẹ́ ń pọ́nlé nísìn kò rí kankan ṣe sí. Wùnmí tún wá gbé yín lọ court for defamation. Ẹjọ́ nígbà tó ń pè yín gbà yẹn yín ò kí ṣe defamation. Defamation nìyẹn. Kò rí nǹkan kan ṣe sí yẹn. Gbogbo ọ̀rọ̀ tí VDM sọ Ṣítù ò rí nǹkan kan ṣe sí yẹn. Ṣàròbẹ́ Ṣítù máa support VDM. Ṣítù is working for Ìyábọ̀ Òjó. He is working for Dorcas Adéyínká ní Woolwich bíbá. Ẹ gbà bó ṣe ń lọ. Ó gba gbogbo owó tó wà lẹ́kọ̀ọ́. Bukky sọ pé ìgbà tí bàbá lọ sọ́dọ̀ kí ló ń porúkọ ẹ̀ tó lọ sọ́dọ̀ very dark man pé ó ń sọ pé táwọn bá sọ fún Ṣàǹṣìtù kò ní jẹ́ káwọn lọ páwọn sọ fún làwọn fi lọ lẹ́yìn kí ló. Tẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọba. Ọba imagine that. Mọ nǹkan tó ṣẹlẹ̀ ní irọ́. Ọjọ́ ẹ̀wọ̀n ni. Ṣé rí nǹkan tí BDM ń sọ yẹn
kẹ́lómi náà lè gòkè ẹ máa ṣe ní nǹkan tí VDM sọ ẹjọ́ àwọn nǹkan tí VDM sọ nǹkan tí VDM sọ Shittu ò ní ṣiṣẹ́ lé lórí kò ní ṣe náàdà wọ́n sọ fún mi pé fóònù forensic wọ́n lọ́lọ́pàá òkè ọlọ́pàá ò dẹ̀ ṣe nǹkan kan kí la gba sáànì fún tó lè approach court kó approach court with your letter and everything láti obtain fóònù forensic fún bàbá yìí o ò sọ nǹkan kan lé lórí tó bá sọ eléyìí fún ẹ o ò sọ nǹkan kan lé lórí but tó bá fẹ́ kọ nǹkan kan wọ́n ní wàá máa demand fún mílíọ̀n bàbá Shittu ẹ lè wà ní ẹgbẹ́ ògbóni ẹ lè ní agbára ẹ ní agbára tó Ọlọ́run gbogbo yín ò ní agbára tó Ọlọ́run bàbá gbogbo ẹ̀yin tẹ́ bá dìtẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad gbogbo ẹ̀yin tó torí pé bàbá yẹn wà vulnerable tẹ́ dìde ogun tì gbogbo yín pátápátá lè máa fi àkọ́bí ọmọ yín di gbogbo yín pátápátá lè máa fi àbígbẹ̀ yín tẹ̀lé kí ló dé bàbá àwọn òbínú sí yín tẹ́ bá ti agree tẹ́ ti ṣe round table kó lórí burúkú lọ́ọ̀yà tẹ́ gbà kílẹ̀ ń sanwó funfun tó ní kẹlẹ́ máa bá ya Mohbad àti King White àti àdúrà sọ̀rọ̀ is an insult to you bàbá ẹ lajú yín bàbá ẹ má jẹ́ kó ràn yín lẹ́wọ̀n ẹ ní sí níta nígbà tí ìròyìn àti ọmọ yín bá dé bàbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó ràn yín lẹ́wọ̀n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kò sẹ́ni tó hate Shittu kò sẹ́ni tó hate Rich Grace kò sẹ́ni tó hate Mr. kò sẹ́ni tó hate anybody we are only giving our advice tí máa sọ fún yín láti ilé mi bí tí mo ti rìn dé nísìn ẹ ní bílíìfù mo kàn sọ̀rọ̀ bí wèrè lójú títí mò ń rìn lọ kí ló dé bàbá ẹ má jẹ́ kó ràn yín lẹ́wọ̀n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí Mohbad náà dùn tó ti rí gbogbo èèyàn tó dìde fún un láti jà ẹ má tún jẹ́ kó ṣe kàfẹ́yìn náà ẹ jọ̀ọ́ bàbá ẹ jọ̀ọ́ sísè kù làbúbù ẹ̀sọ́ yẹn ó ti kún bẹ̀ ẹ lọ wo àwọn ọ̀rọ̀ tí níbi kan lánàá pẹ̀lú evidence bàbá. àlàbùbù mo wà lórí show yẹn títí mọ́ jù àní mi torí show yẹn ó yẹ kí n lọ bí iṣẹ́ torí ìgbà tí mo gbọ́ pé búùkì fẹ́ jáde ní ìlú lọ bí iṣẹ́. wọ́n fẹ́ bẹ̀rẹ̀ question ẹjọ́ ẹ rántí pàwọn kan sì fẹ́ lọ sùn ẹjọ́ nítorí Ọlọ́run thank you sister Yemi God bless you ma ẹjọ máa ẹ ṣe gan ni mà mo lè drop in sí bá tún gbé gòkè padà mà ẹ pẹ̀lẹ́ Ọlọ́run á fún gbogbo aláàbò Ọlọ́run á jẹ́ ká rí ìdájọ́ òdodo lórúkọ Jésù àmín ẹ ṣe gan ni sister Yemi ẹ ṣe gan ni God bless you ma sis ẹyin ojú I saw it briefly mi kò náà fani àti replying but I saw it thank you all right ma. títí kù sí mo ti sọ ìdí mọdé tán ṣé mo lè lọ wẹ̀ mo ti rí ẹ lọ ṣe anything tó bá fẹ́ ṣe mo ti rí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré. ọba rọ ẹ fún mi mọ́tò láàárọ̀ yìí fún 1 hour kí tó lọ wọ 1 hour. ẹ má làbúgbò ẹ má blọọkì èèyàn ẹjọ́ tó lọ. làbúgbò ẹ blọọkì fún ẹ dì pẹ̀lẹ́ nìkan náà. ẹni tẹ́ báyìí bó kọ́mẹ̀ bá kọ́mẹ̀ tẹ́ mútu ẹ má blọọkì ẹjọ́. báyìí ni blọọkì èèyàn èmi àníkàn bú wọn bá ṣe fẹ́ bú wọn sẹ́ni òbíjà yẹn mọ́ èmi nìyẹn. ẹjọ́ ṣé wọ́n lè gbé ọ̀rọ̀ kan. ẹjọ́ sá ẹjọ́ máa drop ń sìn ẹjọ́. bí tí ayé kọ́kọ́ béèrè títí wọn tó bá béèrè tán ẹ̀yà. blood of Jesus. ẹjọ́ má bínú àkọ́kọ́ mo wà níbí báyìí nígbà tí Mr. Guresi ní àwọn mọ̀ yìí pé Shittu ti compromise mo gbọ́ nígbà tí wọ́n sọ mo fẹ́ béèrè pé àti gbàwó lẹ́tí mọ̀ abẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ ń sìn ní first question mi nìyẹn. tí Mr. Guresi wà ń bẹ̀. wọ́n gbọ́ Mr. Guresi are you still there sir. hello mo gbọ́ ẹ jọ̀ọ́ I want to appeal to the house pé ẹjọ́ torí Ọlọ́run kì í ṣe ti àfojúdi kì í ṣe. ẹjọ́ ẹ bá máa power tap títí kùsù ẹ bá ń sọ fún wọn kó máa power tap bẹ́ẹ̀ lọ wọ ẹ̀wọ̀ ẹjọ́. ẹ jẹ́ ká power tap oya everybody àtàwọn panelist ní ẹjọ́ ẹ jẹ́ ká máa power tap ó lè sàn kì í ṣe ti kì í ṣe tàfojúdi ẹ̀rẹ̀ ni mo fẹ́ bẹ̀. One, it's not all questions ni wọ́n lè answer, that's number one. Number two, this is one day warning.
tẹ wá fẹ́ kí n ṣe díẹ̀ ń bí báyìí ẹ jẹ́ kí kìíní yẹn kó wọn while I prepare to go out láàárọ̀ yìí màá sì máa gbọ́ wọn adéwọn adáhùn ẹ jẹ́ ká máa make it very short and precise. Now on the question tí ọ̀gbẹ́ni yẹn béèrè, when DJ called immediately after the inquest we were talking with the so to me with what I saw today Sanshitu o compromise. Look, okay sir ẹ ti dáhùn question yẹn nígbà tá a parí inquest nígbà yẹn fine mo sì máa rántí dáadáa yìí pé ní láwọn platform kan wọ́n sọ̀rọ̀ yìí pé I need lawyers I need lawyer mi but ẹ support wọn ẹ support àwọn platform yẹn nígbà yẹn láti support wọn kẹ́yìn gangan jáde wípé lóòótọ́ ni o the way bí mo ṣe ń rí Sansitu ó ti compromise o tí kò kí ń ṣe abẹ́nú ilẹ̀ tí ń sọ ẹ mọ̀ pọ́rọ̀ yìí ò ní rí báyìí lónìí. Hello. Well, èmi kọ́ lọ́lọ́run mi mo bọ́rọ̀ ṣe wọn rí so you can decide to mọ ọ̀la láti mọ bọ́rọ̀ ṣe wọn rí but notwithstanding if a process tí ò bá wà trusted àbí tí process tí ò bá wà sincere kì í ṣe gbogbo oore lèèyàn wá ń gbà tí process ò bá wà transparent tí ò bá wà sincere ó lè force mi láti support ẹ tí mi wá trust the process you can't force me to trust it you can't force me to support it. rẹ tí ẹkọ làkọlẹpọ tó bá dá iná lójú pé ẹ ń wá Jossy Mohbad tó bá dá iná lójú pé kí bàbá Mohbad ṣẹ̀wọ̀n ní within 2 months yìí 2 months tí mò ń sọ yìí ó ti máa yẹ ẹ̀yin náà kí bàbá Mohbad kọ́ fún nǹkan táwọn Daddy Jossy gbé wá unless. Hello ma ṣé àwọn pé èmi gangan ni mo gbé kíní ni mo ń gbé kiri but ẹ má jẹ ṣẹ́rí I will not come out to say the good or to tell you about what I do. I am not important. I am the least important person. I am nobody. But when you are talking of this particular document, if it is an issue, èmi gangan I am the center of it all. But ẹ jẹ́ ká mú yẹn kúrò. Mi ò try láti and I stand. Look, Sherry, while the Ejekin Sokini, I'm not supposed to say it. While the grass goes is going on, I was playing a very intelligent game. Like to make sure pé nǹkan tó díjà lẹ́yìn. It's just to break the news that nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ báyìí. Or àwọn tó wá fẹ́ break it. Let us come back. That was what nǹkan tí mo guide against láti máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká power tap. Pé ká ní sùúrù. Ṣẹ́rí, this thing is a thing pé ìgbà tó ṣẹlẹ̀. Làbúbù ẹ̀jẹ̀ ní sùúrù ẹ̀jọ̀. Bàbá gbọ́dọ̀ sign kí nìyẹn fẹ́. Ẹ má jẹ́ ká pariwo jù. Làbúbù ẹ̀ ní sùúrù. Bàbá kì í ṣe pé ilẹ̀ fà á. Bíntìláyé wo gangan ìkánú jẹ́ fọ yẹn. Ìwọ náà wá ń gòkè wá, ó wá ń béèrè question. Làbúbù ẹ̀ ní sùúrù. Ẹ̀yin ìka burúkú. Nǹkan tí Mr. Guresi ò tí fẹ́ gbà ń sìn. December ẹ máa gbà. Ọ̀fíìsà ẹ̀ ní sùúrù. Nǹkan tẹ́ ẹ̀fọ́ sí ni pé ọ̀fíìsà ẹ̀ ní sùúrù. Àwọn tó máa kó lọ sẹ́wọ̀n bí ẹ bá tẹ́ bá. Mr. Guresi. Yes, sir. Ẹ káàárọ̀ sir. Yes, sir. Yes, sir. Mo kí everybody. Mr. Guresi. Yes, sir. Mo fẹ́ kí kinní kan yé gbogbo wa lónìí. Tẹ̀rí tí Ọlọ́run bá fi ẹ̀dá sípò kan, òun kọ́ ló fi rẹ̀ síbẹ̀, ó wu Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́, Mr. Arise, 1 minute. Anybody, and I repeat myself,
anybody with nonsense comment there because mo ń ka àwọn olórí burúkú comment kan bẹ́ẹ̀ mo máa block yín dànù níṣẹ́ ó sì ní community yẹn mi máa block yín ẹ̀ ń ṣe èrè ẹ̀yin olórí burúkú kan tẹ́ bá fẹ́ wá máa praise olórí burúkú àṣàna olórí burúkú táyé ẹ̀ máa bàjẹ́ kan mi kò ní dá fún gbogbo yín ẹ̀yin olóṣì ẹ̀yin àjẹ́ yìí àtẹ̀yin olórí burúkú tẹ́ wá láti haters class ẹ̀yin olóṣì tẹ́ wá tẹ́ olóòótọ́ làwọn á bí ẹ̀ mọ́ bọ̀ o mo ń bọ̀ ẹ̀jọ̀ ẹ má jẹ́ kó àwọn ilé distract wa Mr. Goresi láwọn ń lọ síbi iṣẹ́ ẹ jẹ́ kó rí yín pé o ẹ̀yin táyé yín máa bàjẹ́ ẹ jẹ́ kó rí yín pé gidi o ẹ jẹ́ kó rí yín pé o pẹ̀lú àwọn kọ́mẹ̀ntì orí burúkú yín a máa wọn ara wa o tára bá ń kọ́ tó bá kọ́mẹ̀ntì a máa wọn ara wa o ẹ̀yin olóṣì yìí àtẹ̀yin lórí burúkú tẹ wá láti platform láti ẹ jẹ́ kó rí yín pé o èmi ò rán yàn o èmi yẹ gbogbo yín pátá ẹ̀ ń ṣèrè ni ìjọ kìíní àná tí Prince Labi tó fẹ́ wá kásì láti kó jẹ́ pé sáré fọwọ́ bòjẹ́ ń ṣèrè ni ẹ̀yin olórí burúkú dédé ẹ̀yin olè yìí èwo mélòó mélòó ni ògbówó nu ẹ̀yin arẹ́bí pa yìí tó ti ṣépè fún tó jẹ́ pé wà lábúrọ̀dù náà tí ẹ máa wo ọwọ́ lọ́wọ́ jẹun ẹ̀yin olóṣì yìí ẹlòmíì kan tó wà Naija bẹ́tà ògbó yín ẹ̀yin olórí burúkú olè yìí. sẹ́rí tí Ọlọ́run bá fi ẹ̀dá sípò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí it's not about only you. It's not about yourself. We are talking about public. Even though fún yín ní salary, ẹ̀sánwó iṣẹ́ kọ̀ọ̀kan fún yín. Kẹ́rí ibi tí Ọlọ́run fi yín sí yẹn, position tó Ọlọ́run fi yín sí lọ́dọ̀ bàbá. Gẹ́gẹ́ ẹ̀yin gọ́gọ́ bí ẹnìkan, ẹ mọ̀ pé a lot of people want to be there. And then, a tún láwọn tó tún jealous pé ẹsẹ̀ wà ń bẹ ẹsẹ̀ wà ń bẹ ẹsẹ̀ wà ń bẹ àwọn àkàn trust yín I believe yín even táwọn èèyàn bá fẹ́ attack yín a wà ń bẹ tá a máa ń dí wọn lọ́wọ́ pé láyé ẹni yìí ẹ fẹ́ lé kó lára bá ní torí pé kí ni bísí táwa fi máa ń dí wọn lọ́wọ́ ni pé I believe pé even gan tẹ́nìtì bá fẹ́ happen tẹ́nìtì bá fẹ́ ṣẹlẹ̀ kí lè affect àwa kí lè affect bàbá yẹn ẹ̀yin máa wà ń bẹ̀ fún wa ẹ máa tètè pariwo síta pé ẹ̀yin èèyàn mi nǹkan báyìí mò ń rí o ìfẹ́ mi lọ́rùn torí lóòótọ́ bẹ́yìn ṣe fura pé Tansitu ti gbàbọ̀dé níjọ́ tó parí inquest bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ló sì fura bọ̀ mo fẹ́ kí kíníkan yé Mr. Goresi tẹ́yìn bá jáde ńgbà yẹn fífògọ́ tẹ̀ bá lè sọ direct tẹ̀ bá ju sub lásán ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ní kinní ẹnu ní kálukú máa tún tiẹ̀ síta náà pé èmi náà ń fura náà báwo lẹ́ni yìí ṣe lè ṣe báyìí ọ̀ gbogbo wa dákẹ́ nígbà yẹn à ń wò tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ fún ilé example kan ẹ̀yin náà wò nísìn passport yín wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá for how many months ẹ̀ tí ì rí gbà ẹ wo wàhálà tí gbogbo wa jọ ń ṣe for almost 2 years ọjọ́ mélòó ló kù tí ó fi pé 2 years kí ẹnìkan wà níbì kan kó wá máa da gbogbo wàhálà wa yẹn sómi ẹ̀yin tó lọ́wọ́ á ní kẹ́ close mọ́ bàbá nígbà kan tẹ́ bá sọ fún bàbá ibi tá à ń lọ yìí Ọlọ́run má jẹ́ kó jókòó parun ni o máa yí tèmi wò yìí kò í ṣẹni tá à ń fojú rẹ̀ wò ó aláburú ni o tí bàbá ò bá gbọ́ tẹ́ ẹ bá fẹ́ sọ síta gan ẹ láwọn kọ̀ọ̀kan tẹ́ lè pè náà pé nǹkan báyìí tó ṣẹlẹ̀ mo bá bàbá sọ bàbá ò gbọ́ bọ́ pẹ̀lú bí ìkọ́ tèmi ń rí ìrò bí bẹ́yìn náà ṣe rí tó wá sọ́kàn yín ẹ̀kàn ń wò láti gbà yẹn ẹ̀ sẹ́nìtì. Mr. Arise mo ń gbọ́ yín. ẹ ṣe gan káwọn àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ àbí ọ̀rọ̀ tẹ́ ń sọ kì í ṣe ẹlẹ́rìí márùn-ún kì í ṣe mẹ́wàá ni wọ́n ní ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ń bá pè táwa jọ ń sọ̀rọ̀ kẹ́ ẹ béèrè pé kí ni áńgù mi kẹ́ ẹ béèrè pé kí ni ẹ wò ṣe rí ó easy láti ṣáta èèyàn tí èèyàn wá rí pé nǹkan ò lọ dáadáa lákan but wọ́n á sọ kínní kan màá ní result nìkan òun ló lè yín ẹ̀dá and I know that even I said it somewhere lánàá lórí platform kan pé
ọdẹ tó jáde tó rin days tí ò rẹran pa kò ṣe nǹkan kan o ṣùgbọ́n ọdẹ tó jáde tó rí ẹran kan tẹ́nìkan ti yìn kan fún tó wá kú sí ojú ọ̀nà tó dẹ̀ mú tó dẹ̀ ṣá tó dẹ̀ gbé wálé ó ṣiṣẹ́ o ìyẹn ló ṣiṣẹ́. Now what I'm trying to say ni pé result ló wọ́n rí ju anybody lọ ẹ lọ béèrè wò mo gbà sí orí ju anybody lọ. Mr. Guresi. Sherry, because any sùúrù because the change expected has not or is not being effected and anyway ẹ sọ̀rọ̀ yín ẹ má wọrí ọ̀rọ̀ ní. Ó yé mi mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. I'm very sure that tó bá possible ṣé lè sọ èèyàn méjì àwọn àgangan mọ̀ ọ́nù justice for Mohbad yìí tí ẹ lè bá sọ̀rọ̀ tẹ́tí ẹ̀ ti try láti sọrú nǹkan báyẹn fún because mi ìfẹ́ káwọn èèyàn máa wò pé bóyá ẹ̀ kúrò fún àwa kan bàbá mi. Yes. Ẹ bèrè lọ́wọ́ yọ̀ọ̀kẹ́ ẹ bèrè lọ́wọ́ láìdẹ̀ ẹ bèrè lọ́wọ́ báyọ̀ ẹ bèrè lọ́wọ́ ẹ wo ẹ má jẹ́ nǹkan nọ́mbà. Mr. Guresi. Yeah. At this stage, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́, what is the way forward? Torí mi ní parọ́ fún yín, sẹ́ǹbọ̀. Yeah. Tẹ́rí tán bá ẹni tó bá ń tàn tí ò bá mọ ẹni tó ń tàn yàn mọ́ rẹ̀ o. Wọ́n ti sọ bàbá di nǹkan mímọ́ wa lọ́wọ́. In the sense pé to me, I still believe bàbá ò compromise. But sẹ́rí lóòótọ́ bàbá ò mẹ́ni tí ń pa lọ. Kíní yẹn ló ń dààmú wọn. Sáà ní o, nǹkan tó bá sọ mú gbọ́dọ̀ gbọ́. So, kí ni way forward? Lójú tí nǹkan tẹ̀yìn rí. Ẹ ṣe Sherry, there are many steps and take and ways tó jẹ́ pé way forward. I'm sorry to say èmi ò kí ń sọ̀rọ̀ láti mú inú èèyàn dùn èmi ò dẹ̀ kí ń sọ̀rọ̀ tó inú èèyàn wọn á dùn èmi á sọ̀rọ̀ tó jẹ́ pé yes àwọn á rí lasting solutions to problem and ó lè difficult ó lè má dùn. One thing ni pé from what I know láti beginning Sanshitu has the capacity to do the work but he's not doing it. To me, he's not doing it as accepted. He has the capacity, but he's not doing it. Hello? You like it quiet? Titikus, please. Titikus, ẹjọ́. Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa jẹ́ sọ̀rọ̀ so that my words are not being picked. So that my words are not being picked. No, go ahead. Mr. Guresi, go on. I like to talk like àpèjọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú. No, I know Esewonmi Yeti. He has the capacity, and as I said, he started well. What came along the way is what I cannot say. That is why he's not doing it. I might be wrong. It is just my suggestion. Everybody, move them down. Now, number one thing, if Sanshitu can be put on his toes, this is what we want, and we ensure that he does what we want. That's one. Number two, Sherry, the step taking láti rí pé àwọn tí ó yẹ kí wọ́n fojú wa lé ẹjọ́ tí ó fa gbọ́nrin sí omi òtó, that matter is resolved immediately and possibly another a radical lawyer take charge of that side. A radical lawyer, because lawyers who are, you can be intelligent and not radical. You can be good at cross-examination,
and you are not radical, because your cross-examination, you have to be nice, you don't intimidate your witness. But a radical lawyer will always want to force his truth out of you and establish his truth before the court. A radical lawyer is employed, or team of radical lawyers are employed to go ahead with that, because the question now is about Sanshitu. okay, it's about Sanshitu. Well, because the fact that bàbá ń look at ìsọlẹ́nu pé ìkíní pẹ́bẹ̀ ìkejì pẹ́bẹ̀ ṣé kẹta tún wà pẹ́bẹ̀ báyìí ni according to his language. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, well, if Sanshitu if we can put his toes on the ground, I think Sanshitu just need to be challenged and tell him what he wants, and he act accordingly. But you want to say, Baba must change his style of relating to his lawyer. Baba need to change his style of relating to his lawyer. Lawyer money, he must change his style and make Shitu to do the work he's been given. Because a lot has been committed in his hand, and money has been also been committed. He needs to do the work. That's what I see. On the other side, let the right thing be done. Mr. Goresi, ẹ ṣe gbọ́n mo dúpẹ́ fún question mi tẹ́ dáhùn. Ẹ jọ̀ọ́ before kí n tó mute kẹ́lòmíì sọ̀rọ̀. Mo fẹ́ gbogbo ẹ̀yin Mr. Goresi ẹ jọ̀ọ́ lè mí ìsìnbáyìí náà kí n sáré sọ ọ̀kan tí mo fẹ́ sọ. Mo fẹ́ kí kinní kan yé gbogbo wa. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé ẹ jẹ́ ká máa fi bẹ̀rù Ọlọ́run ṣe. This is not about Bukky. This is not about Goresi. This is not about Baba. This is not about Mommy Rich Grace. It's about the public. And kí Bukky Jesse tó jáde sọ̀rọ̀ lánàá, bá a ṣe ń yọ́ só là ń yọ́, bẹ́ẹ̀ ṣe ń yọ́ só là ń yọ́ gbọ́ gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ. Ẹ̀yin kan, ìfùgẹ́ after àgbà tí Bukky Jesse jáde tó sọ̀rọ̀ tán. Ẹni ká gbọ́ sáìdì màmá náà. Màmá ti ń jáde for the past how many days tó ti ń bá wa sọ̀rọ̀. And then point kan mo pick nínú ọ̀rọ̀ Goresi. Goresi ní pé gẹ́gẹ́ bí ojú táwọn fi ń wò bí àgbàlagbà. Sanshitu ní agbára àti sí, bọ̀ kò sí. Ṣé tá bá ń tanra wa ni a máa wò pé bóyá Goresi nìkan ló fojú yìí wò. Ọ̀pọ̀lọpọ̀ wa tá wà ní jìnnà gan, ojú táwa fi ń wò ni. So Mommy Rich Grace ò lè parọ́ pé nǹkan tí Goresi rí, tèmi rí, tẹ́lòmíì náà rí àwọn ò rí. And I will keep saying it. This same ìyá tó máa ń fi Jésù, tó máa fi ń bo, tó máa fi ń ti síwájú tó bá fẹ́ sọ̀rọ̀, tó máa ń ṣe bí ìgbà pé èèyàn Ọlọ́run ni wọ́n. Ìyá yóò ẹ̀fà jáde rí kó condemn pé nǹkan báyìí ni Sanshitu ṣe tí ò tẹ́ wọn lọ́rùn. Always ó máa ń praise Sanshitu ni. And I will put this question to Mama Rich Grace. Ṣé látìgbà tẹ́ ti mọ Sanshitu, látìgbà tí Sanshitu ti handle kìíní yìí, ṣé kò ṣe kọ̀ọ̀kan tẹ́yìn gọ́gọ́ tẹ́ rò pé bó ṣe yẹ kó ṣe kọ́ ló ṣe yìí? Tẹ́ tiẹ̀ wá pè lẹ́yìn pé Sanshitu nǹkan tẹ́ ṣe yóò tẹ́ mi lọ́rùn. Because for you to come out láti wá máa praise ẹ̀, tó bá ṣe nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, tó bá jẹ́ ọ̀kan gan, ó yẹ kẹ́ ẹ lè sọ pé ẹ̀yin èèyàn mi nǹkan tí Sanshitu ṣe láàrin yìí kò tẹ́ mi lọ́rùn o, but màá try láti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀ síbẹ̀ rí. Mo ń sọ eléyìí torí àwọn tó ń sọ pé ẹ má tẹ̀lé nǹkan tí Bukky sọ, ẹ jẹ́ kí ìyá náà, kò sí nǹkan tí ìyá fẹ́ wá sọ. Because pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, àwa tá a súnmọ́ gan, a mọ̀ pé Sanshitu ti ń ṣe aburú tipẹ́. Ìfùgàn tẹ́ bá fẹ́ parọ́ fún wa pé ẹ mọ̀ tẹ́lẹ̀. Níjọ́ last day of that corona inquest, mi lè gbàgbé, when you came to live, TikTok live, I was there. Nǹkan tẹ́ ń sọ ni pé
ẹ má worry, we are happy with what you see, kìnìkan, and you still keep on praising this insensitive. Why táwọn èèyàn ṣe ní fura? Ọmọ kékeré gan tó bá lọ́pọlọ tó bá sọ pé nǹkan báyìí ni Sótóbi sọ, nǹkan báyìí ló sọ sí bàbá Mohbad, nǹkan báyìí ló sọ sí Wùmí, nǹkan báyìí ló sọ sí ìyá Mohbad. Ó máa wò pé sí òun lálàá ni. Bọ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá Jésù tí a lot of people trust, ẹ mọ̀ mẹ́nu lọ síbẹ̀ pé Sansitu ìgbà tó jáde tó ń praise bàbá yẹn, tó ń praise Sótóbi, I was shocked. Ẹ sọ pé ẹ shocked náà, inú yín dùn ni. Ẹni Jésù yẹn sọ fún yín pé result ń bọ̀, ìgbà wo ni result máa dé? Anybody kọ́ máa wà síta wá parọ́ fún wa mọ́. Intẹ́ ti jẹ́ ó ti tó, ẹ lọ jòkó ẹ máa lọ jẹ́ lọ. Tó bá dá yín lójú kọ́ ẹ máa lè jẹ́, ó máa tó yín dọjọ́ alẹ́ máa jẹ́. Torí pé kí ni? Kò sí pàǹpẹ́pẹ́ sọ̀rọ̀ kankan mọ́. Ẹ ti bá wa débi tó wù yín. So ẹ máa tó bá jẹ́ pé bó ṣe yẹ kẹ́ ẹ sí lẹ́sí sí yẹn, ó kù yín ó kọ́ lọ́n. Ẹ fi bàbá kalẹ̀, ẹ fi àwa tá believe pé bàbá yìí kò ṣe pé ó fẹ́ compromise, ẹ̀yin kan lè dúró tí tẹ̀ ń kókó sí lórí, ẹ fa wa àti ẹ̀ kalẹ̀. Mo believe pé tẹ́ bá fi bàbá yìí kalẹ̀, bàbá Ọlọ́run máa pe bàbá yìí wálé padà, ó máa say the right thing. Tẹ́ bá wá ìbínú Ọlọ́run, yìí tẹ́ ti gbà, yìí tẹ́ ti gbọ́, torí ẹ lè jáde fẹ́mi sẹ́, ẹ lè jáde pé rí tẹ́ fi ń praise Sansitu ọlọ́ àpèsè tó ṣe tẹ́yìn lọ́rùn ni. Ẹ lè jáde. Tẹ́ bá fẹ́ jáde tẹ́ fẹ́ sọ, ẹ wá sọ kan tí Sansitu ti ṣe látìgbà tẹ́ ti mọ̀, tẹ́ ti close mọ́, tó tẹ́yìn lọ́rùn tẹ́ fi ń jáde wá praise ẹ̀. But àwọ̀ question yín àgbẹ̀ àníkẹ́ sọ anything fún wa. Ibi tó ti ṣe ó tó, ẹ lọ dúró ti Ọlọ́run tẹ́lẹ̀ ń sìn. Ẹ fi àwa ta believe pé ọ̀nà táwọn arìn ní ọ̀nà òtítọ́ àti òdodo, ẹ jẹ́ ká máa rìn bẹ́ẹ̀. Tádẹ̀ believe pé result gidi máa jáde. Ṣùgbọ́n nǹkan tí mo sọ yìí kò sẹ́ni tó máa force yín o. Ẹ̀yin náà bímọ tí yín, thank God, ẹlẹ́ni ọmọkùnrin. Tó wá jẹ́ pé ẹ̀ ń wá bínú Ọlọ́run, ẹ sì continue pẹ̀lú ways yín. Ẹ sì continue láti máa ṣiṣẹ́ yín, because èmi ò mọ̀ kankan tó wà láàrin àti ẹ̀yin àti Sansitu. Kò bá jowó, kò bá jẹ́ anything. Nǹkan àní sùn, àní wo. Èmi ní mi gba $1 rí. Mi ìwọ díẹ̀ mẹ́ anybody rí pé dákun ra dátà fún mi. Àmọ́ gbogbo ọ̀nà ló bá ṣe jẹ́, a máa wá pé dandan agbọ̀rọ̀ lọ sí live. For the past 2 years. Káà kan wá mọ̀ sí wàhálà, kẹ́yìn kan wá mọ̀ kò ní àṣẹ, kò ní kíní. Wàhálà àjòkó àdúrà ti yín o. Ẹni tó bá ṣe ń ṣàdúrà lórí òtítọ́ àti òdodo, ẹni yẹn lọ́lọ́ máa ń gbọ́rọ̀ títẹ̀. Tó bá jẹ́nu kan àtọ̀ kankan, tá bá tiẹ̀ fi pé àdàbí tá bá ń sọ nú àdúrà wa, wàláhì ìbínú Ọlọ́run máa bá yín. Wàláhì ìbínú Ọlọ́run máa bá yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ní pé òun máa mọ tàwa kan sí ẹ̀yìn kan fẹ́ máa dànù, tẹ́ fẹ́ máa kókó sí bàbá yìí lórí, wàláhì àjòkó àdúrà sí Ọlọ́run sì jà fún wa. Ìjà Ọlọ́run sì ló lágbára jù. Kẹ́ mọ̀ wẹ́nu àgbo, kẹ́ mọ̀ wẹ́nu gbogbo ẹ̀. Sí àdúrà bá wá lọ́nà kọ̀nà sí yín, tí ìnira yẹn bá dé, ẹ tọrọ òkú fúnra yín. Kí ló dé táwa Yorùbá tá wicked báyìí? Ẹ rí i pé èèyàn ń ṣaburú, ẹ sì wọ́n á praise ẹ̀ fún wa torí pa ti trust yín. At the end of the day, no result. Ẹ wá jẹ́ kí àwọn olórí ibú tán sọ̀sọ́kúsọ lẹ́nu, ẹ wá jẹ́ ká máa jèrè ọ̀rọ̀ lára wa lónìí. Tẹ́ bá lọ sí àwọn tó ti kú ti pẹ́, tẹ́ bá lọ sí platform wọn, nǹkan tán sọ ni pé àti wí fún wọn, àti sọ fún wọn. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo nǹkan báyẹn máa ṣẹlẹ̀ náà. Mọ́mí rich days, mo bẹ̀ yín, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín nísìn. Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rùn bàbá. Wàláhì tẹ́ bá túwọ́, tẹ́ bá continue pẹ̀lú ways yín, wàláhì Ọlọ́run bínú sí yín. Ẹlẹ́dàá gbogbo àwa tá ń pariwo láti bí ọdún méjì, wàláhì yóò fìyà jẹ yín. Intẹ́ ti jẹ ó ti tó, ẹ lọ jòkó, ẹ máa jẹ lọ.
ṣèbéyàn ló ní ìfátà lásán lẹ́nìkan lòun wá tí gbogbo àmọ̀ sẹ́nu náà agbópẹ́ ti ra mọ́tò nu justice for Mohbad yìí ẹ sì ti ní connection because wọ́n lè jẹ̀yà kínní kan nínú níjọ̀nà Sansitu méjèèjì yẹn náà tó yín jẹ fọ́jọ́ àdọ́jọ́ alẹ́ náà ẹ lọ jòkó tí ẹ máa jẹ lọ ṣùgbọ́n tẹ bá fẹ́ continue pé máa mọ tọ́mẹ́ǹtì wa ẹ̀ ń kó sí bàbá lórí wàláhì tàláhì Ọlọ́run dáríjì yìí o Ọlọ́run dáríjì yìí o ẹlòmíì lè sọ̀rọ̀ kan tí mi fẹ́ sọ nìyẹn. Mr. Rishi, Eshigo, Ekaro, everyone. And Titi Kush, thank you so much because you are doing a fantastic job. Mr. Gracie, Blood of Jesus, Boluwati, Big Mommy Jumoke, Efunra, Nabubu, okay, and the commenters. Mr. Gracie, Mr. Rishi sọ èdè kan sàn kankan pé passport yín wà lọ́dọ̀ àwọn agbófinró. Mo fẹ́ béèrè nǹkan kan, Mr. Gracie, ṣé mọ̀ pé early this year ni mo ti ń pariwo pé bàbá ọ̀tá wọn máa rẹ́wọ̀n rẹ̀. I've been raising that issue up. Àwọn èèyàn kan rò pé kí ló ń ṣe torí I'm not part of the closet Baba people. Mo ní ọ̀tá wọn máa rẹ́wọ̀n rẹ̀. Mr. Gracie, ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè nípa DNA yẹn lọ́wọ́ yín. Ṣé tòótọ́ ni wọ́n sọ pé tí even tọmọ yẹn ò bá jẹ́ ọmọ Mohbad kí bàbá gbà? Ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè ni o. Mr. Gracie, ẹ jọ̀ọ́ ẹ ò mute sir. Hello. Ṣé gbọ́ nǹkan tí mo sọ sir? Mo gbọ́. Okay. One, mi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ìdẹ̀ rò pé. No, nǹkan tó jọ kí ni èwo nù ẹ̀ nínú nǹkan méjì mo kó sílẹ̀. Pé ọ̀tá bàbá máa rẹ́wọ̀n rẹ̀ tí ọmọ yẹn tó bá lọ compromise. Àti kì í ṣàní early this year ni mo ti ń raise voice on this issue. But secondly, ṣé tòótọ́ ni wọ́n sọ pé ẹni tí ọmọ yẹn ò bá jọmọ Mohbad kí bàbá gbà? Ta ló ń sọ bẹ́ẹ̀? Mo ń béèrè lọ́wọ́ ṣé tòótọ́ lẹ sọ pé ẹ̀yin ni mo ń tún question yẹn sí. Me ever and I will never and never will I. So pé kí ni ẹ jọ̀ọ́ níbo ni justice wà o? No, ṣe rí pé nǹkan méjì ni DNA mi ò sọ justice nsìn. As in ara mo ń jèrè ni pé ń bo bá ní justice wà tí wọ́n á sọ pé wọ́n ṣe kinní kan ó jọ wọn yín o kò jọ wọn yín ẹ gbà ẹ jọ̀ọ́ sórí mi dàrú ni. Mr. Gracie, ó dà pé kò yé gbogbo wa tó wà níbí. Ṣé rí paternity of Liam is from Baba, that is a family court. Kò tí ì wọ ẹni sùúrù sà, kò tí ì wọ criminal until tí ọmọ yẹn tí result bá wá ni bàbá máa wá, because àwọn èèyàn kan sọ wípé recording gbogbo kíní wà o kò tí mo fi sọ pé wọ́n ti kó jọ ọ̀tá bàbá wọ́n fẹ́ gbé dẹ́wọ̀n torí ẹ̀hàn pé mi máa ń sọ èmi ò fẹ́ rí iṣẹ́ lókè láwọn ẹni sùúrù sà ẹ jẹ́ ìsáré sọ kíní. Wọ́n ní bàbá ní ẹjọ́ sà ẹ jẹ́ ìsọ̀rọ̀ bàbá ní kí ló àlè ló pọ̀ ọmọ mi ṣe mọ̀ pé wọ́n rún jẹ until result bá come positive one of the kíní tó máa put to table nìyẹn tó bá compromise tí result Liam bá compromise tó bá come positive nǹkan tó máa put to table nìyẹn. And a lot of people, even ẹni tí kò ṣe Nigeria gan mọ̀ pé Liam is not for Mohbad. Liam is not for Mohbad. Nítorí mo fi throw question ìsìn. Tí kíní yẹn tó bá compromise ọ̀tá bàbá ń lọ sẹ́wọ̀n àṣírí.
There's a lot to gbé sórí table. That is why a lot of us doesn't want San Wahab Shitu anymore. ẹ jọ wá ṣé question yẹn ti dáhùn ẹ. Èmi ò dáhùn ẹ̀yin mi béèrè pé ṣé tòótọ́ lẹ sọ báyìí ẹ̀yin dé mi lóhùn, that's it. Mo dẹ̀ ń dáhùn ẹ dẹ̀ sọ pé rárá ẹ dẹ̀ ti dáhùn fún rárá yín. Ẹ̀yin sọ̀rọ̀ justice mo ní ẹgbẹ́ àfijọ́ ẹ wo ní ṣẹ́rí tí wọ́n sọ fún mi pé à ń wá ẹni tó lùyàn pa mo ní ẹ wá ẹ jẹ́ ká wádìí ẹni tó sọ̀kò lùgbà tó ń kọjá lẹ́ẹ̀kan yẹn. Our truth, I might see that one as an evidence of truth. To get to the truth. Sherry, I can never sọ wípé ẹjọ́ nítorí Ọlọ́run, I quote me on this. Mi ò sọ bẹ́ẹ̀ rí o, ní ìdẹ̀lẹ̀ ẹ wà sọ o. Nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn, ìdá kò jẹ́ pé ẹni tó sọ sọ̀sọ̀kúsọ ọ̀ ẹ gbọ́ dáadáa. I never said it. And on the DNA, Sherry, because nǹkan tí wọ́n wà involve nínú ẹ̀ máa ń like kó jẹ́ trust ni wọ́n wà. I can't say much on the DNA nítorí ọ̀rọ̀ yẹn kì í ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ due to the fact that pé àwọn èèyàn ní Lala should be careful of nítorí mi ìfẹ́ kórúkọ mi kó gba dent àbí kí n rí èyí tán sì fi ń já wa lára a sì ń try láti fọ̀ mọ́. The justice that I came for tó wá jẹ́ criminal evidence là ń wá through ẹ̀ I will throw in my ring, but on this family clarification and on certain clarification I will keep quiet and I won't say anything on the DNA. But I never said and I will not say it nígbà tí mi ò ya wèrè that bàbá ó jẹ́ kinní kan kò jẹ́ kinní kan èmi kọ́ ó yàn ṣe ẹlòmíhùn because I know either like family or no family result of DNA will help our investigation and will help our case. Mr. Guresi, ṣé ilẹ̀ introduce the San Wahab Shitu? Ẹ sàn mo ti dáhùn tẹ́lẹ̀. Pé mi tẹ̀sẹ̀ jí ni mi sì ń bì. It was one of the lawyers tá a jókòó tá a list láti rí pé ká lò ẹ̀wọ̀n man tó wá láti kẹ̀rẹ́ yìí sáà nìyẹn. Kí lórúkọ? There is a son tó wá láti tó jẹ́ wọn kẹ̀rẹ́. Òun gangan ni first one tí àkọ́kọ́ jókòó pé ká lò nígbà tí wọ́n á jókòó wọn lọ́yà APC ni o kóun gangan ló ń defend APC àwòké ọwọ́ wọn àkànwọ́ nǹkankan wọn àṣe nǹkankan and ara list ìtàn list San Shitu was later settled fún pé ẹ jẹ́ ká wò ní San Shitu kìíní kan ọ́fíìsì ẹ̀dẹ̀ wà ní Ìkẹjà and mo dẹ̀ rántí pé a ti ṣe mátà kan rí tó jẹ́ nìkan ni mo wọ́n true ni mo rí tó wọ́n and a dẹ̀ sẹ́ ẹwà tó wá jẹ́ San Shitu ilẹ̀ fẹ́ it's just like iṣẹ́ tọ́nà mi tí mo jẹ́ ni. But Mr. Guresi. ẹ̀yin náà ẹ̀yin lẹ gbé wá dé ní náà ṣe. Exactly. Mr. Guresi. Níjọ́ tí wọ́n covered it ní 11th of July. Mo sọ níbi kí tó sùn wípé ìjọ yẹn gangan kán tó gbogbo yín tó bọ́ síta ni mo ti mọ̀ pé there is something wrong. San Shitu always arrive to anyway bó jẹ́ court ni o bó jẹ́ corona ni o before the judge or before people that come into court. San Shitu mati wà ńbẹ̀ ṣé mọ̀ pé San Shitu àti magistrate Ṣótóbi àwọn ọlọ́pẹ́ kó tó wọlé ṣé mọ̀ ṣá that's my observe ìkọ́ tèmi observe ǹjọ́ yẹn nìyẹn mo dákẹ́ mo gbé sára mo mọ̀ pé something kankan ti ń ṣẹlẹ̀ àwọn méjèèjì yẹn ló pẹ́ ẹ dúró sà àwọn méjèèjì yẹn ló pẹ́ kó tó wọlé
ẹ sọ̀rọ̀ Mr. Rishi. Mọ̀mí Yétí àti miss kìíní kan náà ọ̀rọ̀ tí Mr. Guresi sọ. And then point yìí gangan ni kókó. Mr. Guresi. ẹ jọ̀ọ́ ẹ má bí ẹ jẹ́ káwa náà dá sọ̀rọ̀ yìí látẹ̀kàn Ẹjọ́ èmi máa dákẹ́ sí big sister. Mr. Guresi ṣe ń gbọ́ mi ẹjọ́. Mr. Guresi. Lẹ́yìn wà lórí kọ́. Okay. Mọ̀mí Yétí. Mr. Guresi sọ̀rọ̀ kan sí. And then tí mi bá tó bá ti dé padà Mr. Guresi ṣe ń gbọ́ mi. Yeah. Ẹjọ́. Ẹni sharp, very sharp ẹjọ́. Okay. Wọ́n ní ẹni Sansitu appear nínú list àwọn lọ́yà tí wọ́n suggest. Ṣé ń gbọ́ mi sir? Mo ń gbọ́ sẹ́. Ẹ jọ̀ọ́ nínú àwọn tó suggest àwọn lọ́yà yẹn ẹ̀yin mélòó lẹ involve? Sherry, I may not be able to answer that question, but okay. I know Baba was there. Okay. And you can tell us that Baba was not the one that brought up Sansitu name. Terry, Mọ̀mí Yétí, nǹkan mo fẹ́ fàyọ bí ọ̀rọ̀ yìí. Kókó bẹ̀ ni pé sẹ́rí tí àwọn ọ̀tá bá fẹ́ wọlé síyàn lára, wọ́n máa ń ya plan gidi ni o. Ẹni tó mú Sansitu orúkọ Sansitu wọnú list yẹn gangan báwo lẹ́nu yẹn ṣe jẹ́ sí justice ọmọbàdé? Báwo la ṣe fẹ́ mọ̀ kó ṣe jẹ́? Tí Mr. Guresi bá ní pé àwọn kọ́ làwọn mú orúkọ ẹ̀ wá, mú ìwà òsì Only group of names. Wọ́n wá choose Sansitu. Ẹ wo ní Sherry, ẹ wá gan. Sherry, ẹ jẹ́ sọ kíní kan. Picking on a lawyer is not a bad idea. Yes, you are right. But it was not. Sherry gbogbo kíní orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti wà láti wá. Criminal lawyer wo ni kíní? Let us check this lawyer. Kíni lawyer yìí? Sherry. Ẹ̀bọ̀ tó gbé àgbákògbà wá fún yín náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. No, ó yẹ ká máa tú àwọn kìíní ànífojú ọ̀tẹ̀ wo ànífetí ọ̀tẹ̀ ṣe. Ẹni sùúrù ọ̀rọ̀ dẹ́sọ̀ kó tó à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ náà làwọn aṣọ fi dáhùn ọ̀rọ̀. Ọ̀rọ̀ náà lọ́kàn sọ ní ká má fojú. Òun náà ẹni sùúrù. Never overlook anything mọ́ ẹjọ́ tó. Overlook ẹ jẹ́ kéèyàn sọ sí i. Agbákùwà tẹ́ ń sọ yẹ. Lóòótọ́ wọ́n dárúkọ Agbákùwà létí bàbá. Bàbá dẹ̀ dúró kéṣẹ́ndì pé gbà òun Agbákùwà ń bọ̀. Bàbá òun Agbákùwà. Wọ́n kàn fẹ́ àwọn bọ́sùmán ló dárúkọ Agbákùwà. Ẹjọ́ ṣé wọ́n mú Agbákùwà àbí bàbá wa Agbákùwà sọ̀rọ̀ ni. It is easy to say we àṣẹlẹ̀. Ẹjọ́ did they materialize that what they said? Bàbá ògùn ọ̀hún náà Agbákùwà wa. Bàbá gan tún dúró pé ó yá ẹ jẹ́ kí n wá Agbákùwà sọ̀rọ̀ sódà wọn á lè ní kí wá dilé wọn lọ. No, Mr. Guresi ẹ ti ṣe mistake. After Fadele or no Fadele, any group of lawyers names group of but ṣé àwọn fún yín ní ti àgbákògbà náà ń gbà yẹn ni. Kò sí ti Agbákògbà ẹ̀wọ̀n reason tí wọ́n ṣe go the route of Agbákògbà. Agbákògbà náà I think the name was also mentioned, but why they knocked Agbákògbà out was Agbákògbà had been said to have been contacted by Bossman and possibly Aries nígbà yẹn, and there is this kind of loss. There is this kind doubt láàrin yẹn. Ẹ wo Sherry, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́lẹ̀ pé tá a bá ń sọ àti àwọn ajẹ́kọ̀rọ̀ ní ìṣẹ̀lẹ̀, but notwithstanding what I will say ni pé there is no crime in getting a lawyer or deciding to pick on a particular lawyer. Kò sí crime ńbẹ̀, but the practice and the services of that lawyer, is he doing it diligently? Is he delivering the duty? I will say this. When we talk about cases in Nigeria, there is a particular lawyer that is popular who has been delivering his duties, and we are well trusted in cases. But in this justice of Mubad,
every one of us were disappointed. We all got disappointed in him because of the role he played. Getting a lawyer is not a problem. How does the lawyer perform his duty? How does he discharge his duties? Any lawyer But can Mr. Guresi, Yeah. Mr. Guresi, ẹ ti rí red flag, ẹ lè purọ́ pé Mr. Guresi ṣé mo pé mo send the video bíi ti San Wahab Shitu and that Kabiru lawyer of Wunmi tó ń rẹ́rìn-ín, mo send it to some of you. Pé please, ẹ fojú inú wo kíní yìí, ṣé mo pé mi ò sọ níta. I share it to a lot of you guys. But there is a red flag. Sherry. The body language Jossy. Gbogbo wa ń ṣe òpònú tá a bá tiẹ̀ kàwé bá gbọ́ English. The red flag already show with the body expression of San Wahab Shitu when he was communicating with Wunmi Cynthia Adebanjo's lawyer. The red flag show. Take it, nobody of you take action. And for what rangon lori báyìí ni. Let's forget about money. On this case of group of lawyer, some critical thinkers. Tí Baba Mohbad láwọn ò ní sign, tí wọ́n sign paper yẹn. It comes from San Wahab Shitu. Because I know that Baba Mohbad máa respect the lawyer ẹni. Mo mọ̀ yẹn. But on this case now, going forward, Baba Mohbad lèmi mama bánẹjọ́. Mi ò fẹ́ porúkọ anybody tó surround Baba Mohbad. Because mi ò lè lajú mi lẹ̀ kí Baba Mohbad lọ sẹ́wọ̀n. Mi ò lè lajú mi sílẹ̀ kí Baba Mohbad lọ sẹ́wọ̀n. Nǹkan tí mo sọ nìyẹn kí gbogbo kíní tó jáde mo ní Baba Mohbad. Tẹ́ bá dé family lawyer tí lawyer yín bá ń sọ báyìí tó ń sọ báyìí. Ẹ sọ ọkọ tó wà lọ́kàn yín ẹ̀yin lẹ́ni decision. Lawyer yín lè sọ pé no, you can't say this. Ẹ sọ fún lawyer yín pé no, this is how I want it. Bukky Jesse sọ kankan. Ó ní kò yẹ kí wọ́n sọ pé máa ṣe kíní yẹn ní Nàìjíríà. Because Baba Mohbad ló ní àṣẹ. Family court ni kò ń ṣe criminal court. Baba Mohbad dẹ̀ ló gbé Wunmi lọ síbẹ̀. Òun ló náṣẹ láti sọ̀rọ̀. Most of us in lo voice yẹn over last week. Since last week láti lo voice yẹn. Mi mọ̀ pé nítorí mo fi ń pariwo ẹ má gbà fún lọ́ọ̀yà yín gangan. Ẹ máa sọ pé no, this is how I want it. Kẹ máa sọ fún judge, kẹ máa gbọ́wọ́ yín sókè. Kẹ ní no, this is how I want it. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, this is getting too much. San Shitu must go. We don't care. Ìgbà tí San Shitu gan wà ńbẹ̀ kí ni wọ́n rí ṣe tán. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Kí ló rí ṣe tán gan. If Crunchy Queen can Odumosu àti Crunchy Queen tó ń email San Shitu tí San Shitu ń dá wọn lóhùn. Tí wọ́n contact Baba Mohbad àbáwọn tó ń bá wọn sọ̀rọ̀ náà. That means that àwọn tó surround di Baba Mohbad ló fún wọn ní go ahead gan. That is the way tẹ́ bẹ́ẹ̀ mi ṣe rò. Kò yẹ kí San Shitu dá anybody lóhùn. No matter what. San Shitu fẹ́ sọ pé ọmọ orúkọ Bukky Jesse ni. Kí Bukky Jesse máa tiẹ̀ bú wọn, ṣó yẹ kán reply. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kò yẹ ṣebí Yorùbá ni San Shitu. Ṣé kò yẹ kán understand pé no, ara ló ń ta àwọn èèyàn. Kò yẹ kán reply. Ó yẹ kán ignore. Kò sí bàbá ńlá anybody tó lè mú wọn. But àwọn náà wá reply wọn. Ṣé wọ́n sọ fún Baba Mohbad kan tó reply wọn? Ṣé sọ fún Baba Mohbad? Baba Mohbad ò ti sáàkì Táíwò Dùmọ̀sù ni. Àbí ṣé San Shitu mọ Crunchy Queen ni? No. That's a breach of trust. Kò yẹ kán reply nobody. So èmi náà lè email mo lè email San Shitu nìyẹn. Àbí mo lè pè wọ́n kó dá mi lóhùn. Kó wọ́n máa sọ̀rọ̀. Àwọn iṣẹ́ táwọn ṣe rè kò yẹ kán ṣe bẹ́ẹ̀. As a lawyer, tá bá ń bá Táíwò Dùmọ̀sù wí, a bá San Shitu náà wí.
ẹja sọ tọrọ and ní àsìkò tá a wà yìí enough ká fẹ́ Sanṣítù mọ́ torí tí bàbá Mohbad ò bá ní lọ́ọ̀yà gan ṣé kò bẹ́tà ni Mr. Guresi ṣé kò bẹ́tà a criminal lawyer the son is working kí ni nǹkan tó ń ṣe ń sìn wọ́n fẹ́ máa forí wa agbára wa nǹkan tó ń ṣe nìyẹn nǹkan tí San Wahab ṣe tún try láti ṣe nìyẹn on play game irú kan tí Bukky Jesse sọ ní alẹ́ àná mọ́ru àná Sanṣítù tí kò pé Bukky Jesse kó tó reply email táwọn crunchy queen wọ́n wá ń pè after the damage tó ti ṣẹlẹ̀ ìjà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa náà Yorùbá ní gbogbo wa Bukky Jesse gan ṣọ́ọ̀kì pé ṣé Sanṣítù ni ó tọrọ ní ká má sòun ẹni tí gbogbo èèyàn respect ó wá di pé kínní on this case of paternity of Liam tí wọ́n bá compromise bàbá gbogbo wa o bàbá máa lọ sẹ́wọ̀n wọ́n fẹ́ gbé bàbá lọ sẹ́wọ̀n so ẹ jẹ́ mute káwọn èèyàn náà sọ̀rọ̀. ẹ káàárọ̀ sísáyé ti pè yín ká statistics ẹ káàárọ̀ every panelist ẹ káàárọ̀ gbẹ̀yìn kọ̀mẹ́ntà Atoru ni mo ti wà pẹ̀lú yín ọba arọ ẹ káàárọ̀ sa ọ ẹ ra sa ọ ẹ jọ ẹ mọ nǹkan tẹ̀mí fẹ́ sọ bí ti fẹ́ chip in sí ọ̀rọ̀ tó ti ń gbé mi inú látòlù ni pé ṣe rí ọ̀rọ̀ tá à ń bi Mr. Guresi ẹ jẹ́ ká limit ẹ̀ díẹ̀ gbogbo wa mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ ó wrong bọ́ yẹ kẹ́ wo stage ibi tán wà ó lójú nǹkan tó máa lè fún wa lánsà society 70 mo rò pé ẹ understand mi ó yẹ kẹ́ mọ̀ pé àwọn náà ti sọ nǹkan tó ti ibi tó ti mọ́ ti mọ ibi tó ti ṣàṣìṣe but question tá à ń throw sí wọn kó má di gbára fún ara wa la tún máa fọwọ́ ara wa throw Mr. Guresi sábẹ́ wọ́n ní ẹ ṣe ẹkú làákà èyí tí mo sọ yìí gan-an wọ́n wá petition mi tí n bá lọ sí tí wọ́n gbà ní inú ilé at least I will know that. Mr. Guresi ẹjọ ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ mi ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ mi. à ń pẹ́ ọ̀rọ̀ sọ àwọn èèyàn wọ̀ tí wọ́n ti rí wọ́n ti róye. ayé máa pẹ́ ọ̀rọ̀ ewé jẹ́ ká máa sọ̀rọ̀ bọ́bọ́ bá. no Sister Titi Kush Júmíọ̀ kò ló ń sọ̀rọ̀ Sister Titi Kush ṣe ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yẹn má bínú torí Ọlọ́run kó má di páàrọ̀ láti máa pe justice for Guresi to buy am. má sọ kankan bẹ́ẹ̀ yẹn mọ́ ó ti yé wa. ó jẹ́ mo understand yín ó jẹ́ jọ́ torí Ọlọ́run ṣé rẹ́rọ̀ tó wà nílẹ̀ yìí ọmọ ti kíní kan ti bọ́ ọmọ lọ́wọ́ àti sọ̀bẹ̀nù níbo láti máa pick ẹ̀ bàbá ò lè sọ pé no bàbá ò lè sọ no tí bàbá bá ṣe no gbogbo wa máa dìde sí bàbá àwọn máa tún wá fight bàbá ni bàbá he can't say no àti juwọ́lẹ̀ fún wọn gbogbo wa láti rí red flag láti ilẹ̀ gbogbo wa tó bá lóhùn ò rí irọ́ ló pa ní gbogbo wa pátápátá torí mo rántí ìgbà tí Bukky kọ́kọ́ mention ọ̀rọ̀ yìí ṣó kọ́ sórí kinní ẹ̀ ni mo mú àwọn host tó sọ pé àwọn yìí fara mọ́ Sanṣítù ipò fẹ́ lọ́gbọ́n tó fẹ́ lò jáde ni mo mú àwọn host tí wọ́n bá ní dárúkọ wọn máa dárúkọ wọn dáadáa ṣe understand tí kò máa wò pé kí ni gbogbo wa wá ń jókòó tá à ń ṣe ìṣòro fún 24 hours ṣáàrò pa àníṣe ni mo sanwó àìmọye fíìmù tó yẹ kí n wò tí mi wò màá máa wà lórí kinní ṣe understand ẹ jẹ́ ká wò láti bẹ̀ yẹn ẹ jẹ́ ká gbé níbi tó bá ti lágbára ń sìn kí bàbá kọ́ wà ń bẹ̀ pé à ń tẹ̀lé bàbá ni àwa la ní ọ̀rọ̀ ṣé rí ọ̀rọ̀ màmá kíní Grace tán pè wọ́n a máa jí Grace àbí whatever àjọ tí Bukky Jesse ti kọ́kọ́ pariwo pé àwọn làwọn fẹ́ kó máa tẹ̀lé bàbá yìí mo sì mọ̀ pé màwúmà yìí ti gbàbọ̀dẹ̀ wà láìtàláì ìgbà lórí pé wọ́n ti gbé òun sáyé yẹn mọ̀ kó ti gbàbọ̀dẹ̀ àwọn tó bá dẹ̀ ti sọ pé Jésù ni tá bá wo ọ̀rọ̀ wọn dáadáa 419 ló wà ń di ẹ̀ gbà tí màmá ti ń lo mọ́tò ṣe understand 419 ló wà ń di ẹ̀ ọ̀rọ̀ yẹn ọkàn mi ò ti jẹ́ yìí tó fẹ́ jẹ nìyẹn bọ́yẹ tó bá lọ́mọ kò lè sọ pé ti Mohbad lòun fẹ́ fi gbọ́ owó tó bá mọ làálàá tóun ṣe lórí ọmọ ẹ̀ kó wá sọ pé torí ọmọ 26 years lòun fẹ́ máa fi kájọ àbọ̀ lòun fẹ́ fi ṣe eré tó bá fọwọ́ kojọ láàárọ̀ ó máa fẹsẹ̀ dànù lálẹ́ ni torí ọ̀rọ̀ yìí ó ti ń jẹ́ kí orí fọ́ ọ̀tá mi látànà mo lo paracetamol 4 kó ràn mí lè ṣe kíkọ kí n délé sí kólú ẹ lọ lògùn oorun ni orí fọ́ ọ̀tá mi ìdẹ̀ wá lè torí ọ̀rọ̀ bàbá Mohbad kọ́tà mi wá ní stroke ṣe understand ẹ jẹ́ káwa náà mú fún ṣòkòtò wálẹ̀ ìwà bí amọ́ta ti dúró
ẹ jẹ́ ká mú ṣòkòtò wá níbi tó ti le nísìn. Bàbá Mohbad o, a mọ̀ pé lot of people ló ń bá sọ̀rọ̀. Lot of people don lọ síbẹ̀. Mrs. Taye T70 àfẹ́ ṣe ń jà fún bàbá Mohbad. Ṣé yóò lè believe pé Mrs. Taye T70 ò bá wọn sọ̀rọ̀ rí? Ṣé yóò lè believe? Woman yẹn wà lórí fóònù ni, wọ́n máa pariwo gbọ̀ngbọ̀n wà níbi iṣẹ́. I always check pa aṣẹ́kọ̀ọ́ lèmi àti woman yìí ṣe. How the woman can ó lè máa wà ní gbogbo places all the time? Ṣé understand? Ẹ jẹ́ ká wò ó. Ẹ má pa wá sáyé ẹjọ́ torí Ọlọ́run bàbá Mohbad. You need to listen to us. Tabala àfẹ́ nǹkan mọ́, àwa là ń dáwó yẹn, àwa là ń ṣe àìsùn, àwa là ń ṣiṣẹ́ yìí. Let us just take control of this thing. Aláwọn àgbàlagbà, aláwọn tó lọ́gbọ́n tó lóyún ìlú kìíní. Ẹ má kéèyàn kọ́ wọ̀ pé torí pé wà Nàìjíríà, wọ́n máa fi bọ́wọ́ bọ̀ yìí lọ́wọ́. Àwọn ò fẹ́ káyìn lọ sẹ́wọ̀n o. Ẹ bá dẹ̀ fẹ́ ká ṣe àmọ̀rí ò bá kù. Bismillah, wàláì, a máa wò yín ràn, bọ̀ wá wò fẹ́ ṣe bẹ́ẹ̀ torí má jẹ̀mú ta ti bára wa dá torí àwọn ọmọ wa. Ṣé understand? Nǹkan tó a ṣe ni ẹjọ́ gbọ́ sí wa lẹ́nu. Bàbá kùrẹ́ ẹsẹ̀ yìí náà ti mọ bí ẹ ti ṣe mistake yín, ẹ lọ túnbẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ìjọ jókòó, látúgbà náà ẹ pera yín kẹbàrà yín sọ̀rọ̀. Àwa táyà rí lórí kinní, a lè má bá yín wà nù group, orí wa pé a mọ̀ nǹkan tá à ń ṣe. But èmi ò fẹ́ ká tura wa sórí kinní. Sister Taye T70, ọba arámọ̀dé mọ̀ pé Benjamin ti wà ń bẹ̀, ẹ jọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká fọgbọ́n, ẹ jẹ́ ká fòye, ẹ jẹ́ ká fi gbé kalẹ̀ ni. Ẹ jọ́ torí Ọlọ́run. Ọlọ́run mo fi bẹ̀yìn. Àìṣe wa àìsùn wa kò ní lọ lórí asán. Ẹ ṣé. God bless you all. Ẹ ṣe mọ to me. Okay, Bólúwa ti fi. Ẹ káàárọ̀ gbogbo ilé. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ láàárọ̀ yìí because láti àárọ̀ láti dájà àti ìsúná rárá àtọ̀. Ìbéèrè mo fẹ́ bèèrè lọ́wọ́ anybody ní gbélé ní sinú. Wọ́n ní Wùmí kọ fún ó sùn bàbá sí court for defamation of character. Now, Mr. Guresi, almost 2 years now, letting bàbá Mohbad rìn. And wọ́n dẹ̀ ní pé passport tí wọ́n lọ́dọ̀ àwọn DS àbáwọn kí ní wà lọ́dọ̀ wà ní pàtí bẹ́ẹ̀. Ìtàn lè wọ́n tán lè gba passport sílẹ̀, there's a purpose for that. Because wọ́n ní kẹ́ bóyá gbàtán gbé wà lọ síbẹ̀ ìgbà yẹn bóyá ẹ̀dọ́ fún bàbá ni o, I don't understand. Now, kí ló dé tí bàbá lè sùn mí gan fún ara wọn láti bàtà pariwo kan sí wọn? Why? Mr. Vengeance, kí ló dé tí bàbá lè sùn mí fún ara wọn àti ìyá Mohbad? Hello? Yes, sir. Sherry. Sorry, call kan ní àárọ̀ Monday. So, àwọn calls. Sherry got them so yẹn, tell you yẹn. It's a very good question that I myself, I keep asking myself and I keep asking others. Èmi kọ́ ni mo lè dáhùn ẹ̀ because it's a question I also ask. But the fact remains that we have gotten to that stage where the right thing or that particular thing should be done because ẹni tí èèyàn bá káwọ́ sẹ́yìn tó ń bá yàn léjú tẹ́ni yẹn dẹ̀ gbọ́wọ́ tó gbá ẹ létí láìṣẹ̀ tó dẹ̀ jẹ́ nìyẹn ló ṣẹ̀wọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run gbogbo ìlú ìpé kò yẹ kẹ́niyẹn sì máa wù bí kó sì máa wù kó wá ní sùúrù. This is time where reaction or action is required. And in a matter of short time, it will be done. Mr. Guresi, ẹ tó dáhùn question ẹ tó fún àwọn ọ̀rẹ́ tán, bàbá ni question ẹ lọ fún directly sí. Ní ọjọ́ kan, Mr. Mi wá, ó ní pé ìyàwó àwọn ni Wùmí. Ó sọ bẹ́ẹ̀ wà lórí internet. That was the reason why tí wọ́n lè sú ẹ̀. Ọmọ yẹn tí wọ́n á gbọ́ngbọ́n kan ní ìsìn. Ó ní òun fẹ́ ṣe DNA test fún Liam àtọ́fara àwọn gbọ́ngbọ́n sẹ̀. That's another red flag fún wọn pé ó ń wá the late 30s for this DNA not to come up. Secondly, ìyá dira ni pé bàbá ló rán prime boy kó lọ gún Mohbad pàápàá wọn lé. Why táwọn lè sọ àmẹ́ta yẹn? These are red flags. I'm not the line. Shetiri, anybody now, but don't cast it to this area the one last 2 weeks ago. One Daru Aloba'S nínú Kìbẹ̀yẹn. That shows she's the next of king. Oh, yeah, Sherry. Point of correction. Doesn't even if you are legally married, it's not next of kin. Mommy Yeti.
Mọ́mí Yétí. Àní kò ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ní next of kin. Ẹ ó dọ̀mà. Wọ́n kọ́ lókè sẹ́yìn pé then your son cannot contest that name because tá máa dìwà tá máa ṣe DNA náà orúkọ ẹ̀ wà ń bẹ̀ as Aloba náà kọ́ síbẹ̀ fọmọ yẹn o because nínú CDC yẹn wọ́n ní pé Wunmi Cynthia Aloba that shows that girl àtàwọn tó wà ní díẹ̀ àtàwọn tó wà tó jẹ́ Sanchitu yẹn it should have contested that name in the ẹ̀yẹn lè máa sọ bọ̀ next of kin yẹn. ó náà mo sọ fún yín ẹ̀kọ́ kàtà sórúkọ yẹn ní family court sọ lọ yẹn but for not doing that it's another red flag fún wa mẹ́yẹn ṣẹ́ni àwọn observe from a far distance two things now ọmọ yẹn ti kọ ó ti request fún pé òun náà ṣe jẹ́ ní tòun yẹn ní òtẹ̀ kọ́mínà but ó sì bàbá fún development of character that is to say pé ọmọ yẹn they are cooking something for baba ṣe very very care and she try gently because for the fact that pé wọ́n ní ọ̀pá àárín ìsinyìí lórí jẹ́ nìyẹn if anything happen God forbid bá ti know because that girl will bring videos that pé baba ní pé àdélépọ̀ ọmọ àwọn ó máa baba sọ nínú most of the interview about wọ́n dẹ̀ ti kó dání so baba ti ṣẹlẹ̀ point peter lọ nísìnyìí àti wà lójú ọlọ́mọ òtó baba should sue and sue that girl before it's too late ọmọ ìwọ̀n tó ń ṣe o that economic kéré ni he has street only orientation lọ́wọ́ yes because ó máa ń wà sórí platform káàkiri if a lady can sue his baba ọkọ he has something in his hand or in her hand. no Sanchitu ló fún láyè sẹ́ẹ̀. Olúwa ti fẹ́ lọ́ọ̀yà wo ló máa bá bàbá sùn Wunmi ṣé Sanchitu tó ti gbàbọ̀dé yìí. mo sọ sẹ́ Mr. Arise ṣẹ́rí àti bàbá Sanchitu wọn ò lè sùn Wunmi because there is something ọ̀sọ̀ fún wa honestly speaking there is something ọ̀sọ̀ fún wa there is something that ọ̀sọ̀ fún wa rárá tọ̀ ṣẹ́tìrí we can be looking at far mo ní pé ìyàwó sọ àbọ̀ ọkọ ẹ̀ then lọ́yà dẹ̀ wà ń bẹ̀ kò possible say na there is something tọmọ yẹn mọ̀ yes let's say the fact because ọmọ yẹn bold enough to say I must ọ̀nà defame yàn ọ̀nà defame òun then wọ́n tó ní pé bàbá ẹ máa ṣọ́kù ni ta ló win méjèèjì bàbá ẹ máa ṣọ́kù ni kí ló sọ yẹn ó sọ òun náà sọ bàbá ẹ máa ṣọ́kù ni that word yẹn is a very empty word òun náà sọ pé phone call fún bàbá pé bàbá ìtìsísà ló sọ̀rọ̀ tí kò bá palẹ̀ yàm ẹ máa ṣọ́kù ni ìyẹn lásán but bàbá àgbẹ̀sà bá lẹ́nu o ó ní bàbá ní pé òun ṣe pé òun wà bí àbí promoters lòun now òun wá lọ fìyẹn lọ sí bàbá lórí call òun lọ sí bàbá lórí call báwo yẹn sì kó tó gbọ́ àwọn ọmọ olórúkọ jẹ́ no let's say the fact wọ́n ti rọmọ ẹbí ìyàwó ọ̀hún yẹn ìbátan lè sọ ọmọ yẹn tèmi sọ tèmi pé ìbọ́s bàbá should counter sue that statement ẹsẹ̀kẹsẹ̀ ni if not lady yẹn ní àwọn ẹmọ dọ́jí ẹmọ ọ̀rọ̀ àmọ̀ gbòòrò yẹn because only a close match a close destiny yes a close match a close destiny for that I pé bàbá ti dákẹ́ nìyẹn ọmọ yẹn kò lè jẹ́ lọ́nà because àmọ́ pé àwa ta dúró ní ológun but baba should help us by not allowing that lady to win the sue if you win the sue everything tán ẹgbàá mi sọ fún yẹn because ó jẹ́ you now ó dẹ̀ ní only evidence ó ní 100% evidence because why ó wà ní internet pé baba dé fẹ́ mọ̀ ohun baba dé kata sue ẹ̀ that is it wọ́n á ní wé delay the deputy nínú law baba fa lọ so ibi ẹ̀rọ gan ni kí Mr. Guresi ẹ̀ tẹ́ bá sọ baba should make action make even the sun shine you should make ẹjọ́ sà ẹ má bìnrin ọ̀rọ̀ tẹ́ ìkọ̀kan náà wà lórí kí táà náà lè fi fight ẹ jẹ́ ká máa sọ fún ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ táà náà lè fi fight ipò ká òun àtọkùnrin mórí bẹ́ẹ̀dì wọ́n bá pọ̀ létí wọ́n pàwọ́ náà ní nǹkan táwa náà ní pamọ́ ẹ jẹ́ kó máa pọ̀ létí wọn báyìí ẹ̀ náà lò àwa náà ní nǹkan táwa ní pamọ́. ẹ máa gbọ́ mà lady yẹn ní okùn lọ́wọ́ àti ẹ̀kùn lọ́wọ́ mà because for her to have stand up and sue that baba should have cut her sue that thing that's one nǹkan náà sọ nìyẹn ó yẹ kó bá sue ìyá Mohbad gbogbo náà ó wà ní internet ó yẹ kó sue àdúrà ó wà ní internet àdúrà said nobody can if anybody say wọ́n ò rí ẹ̀gbọ́n ní Monday morning kó jáde kó fún un bàbá dàda kẹ́ wọ́n wò there is something ẹ mọ̀ wíwá òpin kí ló dé ìṣẹ̀lẹ̀ wọn náà ìṣẹ̀lẹ̀ máa ẹ̀ ṣẹ̀ yes
kí ló kọ Fọláṣadé ní pé òun ní aṣọ ẹ̀jẹ̀ ó fi ọ̀nà òtún aṣọ ẹ̀jẹ̀ tó tún náà aṣọ ẹ̀jẹ̀ all those things yẹn ló fún ní fún concern o bàbá ṣì náà wait kọ́ngbèrè wọn látẹ̀yìn wa kí lẹ sọ ma. Bólúwa ti fẹ́. Yes sir. ẹjọ mọmi yétì ẹjọ mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. mọmi yétì ṣe wà ń bí ẹjọ. bẹ́ẹ̀ni sàn. ẹjọ ta ló gbé Dr. Situ wa asin gbogbo wa San Situ la máa ń pè tẹ́lẹ̀ ta ló gbé Dr. Situ mi wá. ó yẹ ká ti fura ti pẹ́. That woman was the first person tó wá ta pé doctor ni is a doctor kìnìkan kí ló gbé tó gbé yẹn wá fún wa. àwọn èèyàn lé o wàláì tàlà ìyá yẹn ó fura rárá honestly Dr. Situ mi. Mr. Arise ṣẹ́rí statement a máa ń pè pé ẹ jọ Mr. Grace bá wa bá bàbá sọ̀rọ̀ a ti kọjá stage yẹn sìn I swear àwa la máa jáde bàbá wà lórí social media bàbá ò lè ní àwọn ò ní gbọ́ wa a máa call out to bàbá ni but èmi ò bú bàbá a nídìí láti bú bàbá a máa pe bàbá ní sí àìkíyèsí ni bàbá ní ọ̀hún lè sọ pé àwọn ò ní gbọ́ wa a ti kọjá stage kéèyàn kan bá wa bá bàbá sọ̀rọ̀ ẹ jẹ́ a lo voice wa bàbá you need to listen to us that's it a ti kọjá stage kéèyàn kan bá wa bá bàbá sọ̀rọ̀ àṣírí ni o kan bá wa bá bàbá sọ̀rọ̀ la fi dé 2 years yìí o ẹ jẹ́ kèmí mi. ẹ ṣe gidi gan exactly what should happen because Sherry there is no gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ lẹ́ẹ̀kan kò sí leader kò sí anybody tó ní ẹ̀jọ́ anybody in justice for Mohbad and I've been repeating it mi ò ní ìdí position àbí accolade kankan lórí òkú ọmọ 26 years èmi kọ́ èyí tí wọ́n ń ṣe nítorí pé ó kà mí lára ni and I'm throwing my weight as an individual nítorí pé ó kà mí lára tí mo dẹ̀ ń wá justice it will be better and with the involvement and the resolute presence of the critical thinkers. Sherry, most of these questions will be answered, if not all. Majority to a greater extent will be answered. One voice is not as loud as many voices. And the critical thinkers are doing, at least they're doing well. So, and if you can channel a way of letting Baba know your grievances and it will also be good. But I can assure you, or I can say that nobody is more positioned than anybody. Kalukungi will sacrifice within the limit of his reach or to the limit of grace tọ́lọ́run fún wa. Ẹni tó kówó lẹ̀ àti ẹni tó ń sáré sí nǹkan. Ẹni tó ń sáré ó lè fi táìmù ẹ̀ lẹ̀ kó kàn sáré díẹ̀. Ẹni tó ń kówó lẹ̀ ó lè jẹ́ gbogbo owó iṣẹ́ kan tó ṣe ń gbà kú ló kó lẹ̀. Ṣé wọn pé tẹ́ni yẹn táwa wo táìmù tẹ́ni yẹn filẹ̀ ó ju tẹ́ni tẹ́ni rí tó ń sáré lọ. Everybody is important. Everybody should be appreciated. That is that. Mr. Arise fẹ́ sọ nǹkan kan sir. Mr. Gracie, ẹjọ́ àbínú, ẹjọ́. Ẹjọ́ kí one second. Mr. Gracie, kí ni purpose pé ẹ fi pálí sílẹ̀ fún wọn ní ọ̀dọ̀ àwọn ìjọ túmọ̀ ẹ̀? Kí ni purpose ẹ̀ sà? Ẹ má bínú ẹjọ́, kí ni purpose? Well, Sherry, ọ̀rọ̀ tó wá conversationally, I might not like to discuss it. No matter the pain or the agony, it is a sacrifice. See, I'll answer your question, but ẹjọ́ nígbà míì nǹkan tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ like tó concern me personality o I rather leave it to go well bọ́lá ń ṣe fẹ́ nìyẹn. Now the issue is this bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀
when a petition was written against Baba, pé wọ́n dárúkọ ní ṣe kínní kan. Baba was petitioned and lawyers were engaged against Baba. And Baba was invited to Alagbon, Federal CID, SCID, Lalagbon. I was opportune to go with Baba and also two lawyers. Nígbà tó débẹ̀, àárọ̀, àwa kọ oríṣiríṣi ìgbà tó yá. I didn't go inside at first. Ìta ni mo wà. Aṣáwọn kankan gbàdúrà. Ọlọ́run, kí ló dé? Wọ́n ti pẹ́ jù kẹ́kọ̀ọ́ lọ́kẹ́ jáde. Baba did not come out until around 2 láti inú ọ́fíìsì. Wọ́n ní àwọn nǹkan statement ọ̀gá wọn ò sí around kìíní kan. Bẹ̀rẹ̀ nígbà táwọn wá sọ̀rọ̀, wọ́n máa ní káwọn lọ paint àwọn evidence kan wá táwọn ní. Quickly, I used my code, got the evidence, and we created it. Baba kó wọlé, wọ́n ṣá sọ̀rọ̀, wọ́n tún ṣe kínní. But to cut the long story short, at the end of the day, nígbà tó di bí after 4, wọ́n á ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé they were not wọ́n ṣàṣọ àwọn nǹkan kan ṣá pé wọ́n fẹ́ detain Baba Quebec, wọn ò ní detain wọn tí wọ́n wá rí ṣọtí. And we tried to get a shorty, àwọn shorty tá à ń rí they were not forthcoming. Ilẹ̀ tẹ̀ ń ṣú èèyàn lè rí náà Nàìjíríà ní rí náà nítorí kó àjọwọ́ mi pé mi lè ṣe ṣọ́ọ̀tì bàbá yìí. I have everything. Ó yá ẹ wọ́n dára yín láàmú, ẹ jẹ́ kí n ṣọ́ọ̀tì dádì. Mo dẹ̀ ní kinní kan mo kọ́kọ́ mú driving license nílẹ̀, wọ́n ní kinní kan mo mú voters card nílẹ̀, wọ́n ní rárá kinní kan wọ́n ní ṣé mi ní international passport, wọ́n ní mo ní. Wọ́n ní okay pé kí n wá, mo ní kò sí níbà ẹ̀. Wọ́n ní ṣé mo lè rí copy, mo ní kí n wá wo email mi. Wọ́n náà original nǹkan mo ní wà nílé. Mo ní kí n wá wo email mi, I'll be able to print it. Mo ṣá bẹ̀rẹ̀ sí wá nínú email pé at least I applied for visas online now. Táwọn ẹ̀jẹ̀ ti ń bọ̀, let me search. Fortunately, mo dẹ̀ lọ print it. I printed in colored. I gave them. They checked it on okay, well, tentatively wọ́n máa gbà ó. I was thinking it will end there. Wọ́n ní wọ́n máa gbà tentatively pé tó wá di àárọ̀ ọ̀la kí bàbá tó wá di ọjọ́ kejì kí bàbá padà wá. That was on the 4th ló ṣẹlẹ̀, ó dàgbà on the 5 ni pé kí bàbá padà wá June. Pé kí n dẹ̀ mú original passport mi wá káwọn ní láti rí so that they can confirm nǹkan tí mo print jẹ́ original. The next day, I took my passport and we went to Alagbon. Mo dẹ̀ mú fún wọn. Ìgbà tí mo mú fún wọn, wọ́n yẹ̀ wò. Ó pín ìdá wọn máa dá padà fún mi. Wọ́n ṣe ní passport yẹn for the fact that pé mo ṣe ṣọtí, they will need to keep the passport until the matter is investigated. Láti ìgbà yẹn ló ti wà ń bẹ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí. I have gone there like 3 times. I want to tell this honorable gathering. I have gone there 3 times. Nǹkan tó ń sọ kò ń ṣe nǹkan tó tẹ́ mi lọ́rùn because I would never allow, I would rather sacrifice myself than for somebody. Kí n mú bàbá wá. Kí n wá mú bàbá wá, kí n wá sọ fún wọn, they will release my passport and hold bàbá down. Mo wò pé, how will I do it? I would rather sacrifice myself for it. We have son. Ó ga o. Mr. Adise, before that son yẹn ni o,
before the sun. Before the sun ṣebí ẹjọ wọn kàn sọ so no, that it's my personal predicament, and when it's time for God to deliver, I deliver. Thank you. Mr. Gracie, before Sam Wahab Shitu, mo máa jẹ́ kí General Vengeance sọ̀rọ̀ sí before Sam Wahab Shitu kó tó gba iṣẹ́ yẹn ni. Nígbà tí Sam Wahab Shitu dẹ̀ gbàṣẹ́, kí ló dé tí Sam Wahab Shitu wọ́n wo kéèsì yẹn kọ́ ní kí ọlọ́pàá kan gbé kéèsì lọ sí court? Why don't hold the Baba? See, they are still holding Baba Mohbad inside that police station. Wọ́n ti gbé Baba Mohbad lọ court. Ẹ̀yin fẹ́ lọ gba pálí yín, ẹ̀yin dẹ̀ bá mi Exactly. One of the statements tí wọ́n sọ ni pé I should investigate. Investigate what? This is in to your there was a time we are waiting for advice from the legal department. The Sani o de jà fún ẹ̀dẹ̀ ní Sani ṣiṣẹ́. But is it the one by his son or is it inside the house? What kind of investigation the Nigerian police are doing with the father of the deceased? Sani o question that. Ẹ ti rí pé ilẹ̀ ń yọ̀ gidi gan, ilẹ̀ ń yọ̀ gidi gan. Sam Wahab Shitu is supporting Wunmi. Gbogbo ẹnu mo fi sọ ní àárọ̀ yìí. For this statement ti tẹ́ pé yìí, gbogbo ẹnu mo fi sọ. It does mean Shetiri ẹ̀yin tẹ́ bá ń support Baba Mohbad ní pé Sam Wahab Shitu is happy to send Baba Mohbad to prison. Gbogbo ẹnu mo fi sọ. Investigate on what? The same Nigerian police that they did not investigate on 50 people inside that house. Investigate on what? And Sam Wahab Shitu question one. Kọ́ gbébi tó ti question Pàǹtí Àbízọ́n tù wá lórí kéèsì tí wọ́n fi pé Baba Mohbad, petition tó fi pé Baba Mohbad. Kí ni Sam wá fún? Tó ń gba millions. General Vengeance, go ahead please. General Vengeance. Okay, Mommy Arike Ade, can you run on please? Ẹ káàárọ̀ gbogbo léhùn, ẹ káàárọ̀. A kú ọ̀rọ̀ ọmọ ànífìrú ẹ̀gbá o. Èní Monday ara jíjẹun. Ẹ jẹ́ má bínú, Labubu mi rí ẹ pé o request and you say you are going to work. Mi ò rí ẹ. Maybe you're on private. Ọ̀bàrà ló lè gbé ẹ please. Ẹ má bínú, ẹ go ahead. Okay. Èní Monday ara jíjẹun. Ṣé rí láti ilẹ̀ ní Baba Shitu yẹn ló ti gbà bọ̀dẹ̀. Because lọ́yà ènìyàn ṣòro tó wà ń bẹ̀. Mọ́mí Àríkàdé. Bámi àríṣe o, gbogbo àmà àríṣe o. Ayamíyéká olórí burúkú, ìyàwó mọ́là olòṣì tó lọ fi káyàmọ́ ta fẹ́ bàbá oníyàwó mẹ́rin olórí burúkú. Àwa ló fẹ́ máa sọ̀rọ̀ sí bí òbó chairman. Ẹ bá máa block ẹ̀ náà. Ẹ bá máa block ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Labubu ẹ bá jẹ́ ká no. Ara wọn block ẹ. Òun mà ló sọ pé àmà lè rí justice. Òun mà ló ní ọba ní drug mà ní àbí ayé ẹ fẹ́ bàjẹ́. Ìbọ̀lọ́ba ní drug ló fa Mohbad. Block ẹ. Ẹjọ́ ẹ bá ń pa WhatsApp ẹjọ́. Mo fẹ́ kí n tún mú síta again wèrè ọmọ. Mo fẹ́ kí n play ẹ̀fọn ìtòsí ló wà o. Ológun ṣan. Ó ti gbàgbé ni. Ó ti gbàgbé nǹkan tó bì síta. Ẹ bá wa play ló ní àlè rí justice kí ló lọ gbóbù ẹ sí orí títì Àbújá fún. Abdulrahman máa gbé wọlé padà ẹjọ́ ẹjọ́ sáré ló bẹ̀rẹ̀ fún Vengeance ẹ ti gbọ́. Mọ́mí Yétì mo máa wọ ibi iṣẹ́ sìn. Àyìn ká jẹ́ pé ọ̀rọ̀ inú ẹ̀. Mr. Guresi ẹ fàyà mí ká lẹ́ǹkì. Mo máa wọ ibi Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Mr. Guresi ẹni sùúrù ẹ jẹ́ kó gbọ́ ẹ jẹ́ kó gbọ́. ẹ bá ń power tap ẹ jọ onírẹ̀yìn. máa clock ẹ̀ sí mọ́mí yéètì mo fẹ́ kí mọ́mí yéètì náà máa gbọ́ Mr. Guresi. àyàfi ká tí chairman ń fi audio house làbújá dó ìwọ wèrè audio house ní chairman fi dó wèrè fa. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́. For good. You get? And I have to respect myself and let the bereaved, let them cry for their whatever. Me ò tó mọ́ Mohbad, so you understand, ba? And gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn tó fi arrest mi, ó fi hàn pé àwa èèyàn tá a pèrò ní ti justice yìí, ọmọ guy, if you die banza o, nobody send you, I tell you. So the truth comes out like now among us, now sell me. People where they call big brother, big sister, now they sell me out. You get? You stop that. So make it know now. So you just be good, okay? Just be good and please, if Perkins, if possible, draw back. Do you understand? Draw back for your safety. For your safety, draw back. Because if anything happen to you, Baba Mohbad no send you. If anything happen to you, anybody for this team justice way they see so, they no send you. They go only carry you, they explain, they analyze. Do you understand? They will carry you, they analyze. They will use you, they collect lion. The one will go insult you, join, because me, they insult me and I hear her. People said, I come out from cell, I see voice note where they record. If Paparano can come and insult me, then who again? But why no offend? Person why I like so much. You say my person why they see like okay, better person. So if Paparano can insult me, if my own bio, what they tell you, say don't talk to him like that, can say things about me. And yesterday he still called me, I still pretended everything is fine. Let's move on. Everything is fine. So if we stay off, Beckins, stay off. For sanity and you, stay off. Me, it has been a thing of me that if I want to do something, I will do it. You understand? If you can hear me well. If I want to do something, I will do it. Not to gain love or anything from anybody. It's from my heart, ni. You get from my heart now they do my things. Emi o shake make anybody praise me, I make anybody share anything for me. No man share from the depth of my heart. Yes, to fulfill all righteousness, pay more shame. Let me there do. So Perkins, for your own sanity, I know they took me there, they did not see anything. They did not see anything, no evidence against me. Oba was even telling me, where you understand? I want to sponsor me. So when I don't have a sponsor and they did their investigation, they realized I don't have. I did my thing myself. So and here I am today telling you, because I know you have a good heart. You are doing it from your heart because probably Mohbad is your friend. My bros might tell you, nobody send you. Mohbad don't die. Nobody feel get any justice for that, but might tell you. It matter large pass what they think. You know, olórí burúkú iná kẹ́ lọ sọ ẹgbẹ́ títí pẹ̀lú Mr. Yomi. Wọ́n lè rí justice for that boy. And you know, they go Abuja, go sleep beside Titi, abi. Ọba rẹ ti já ní ìsìbẹ̀rẹ̀ ó ti sọ. So abeg. Then dá padà sẹ́yìn di olórí burúkú. Ó yá ẹ máa gbọ́. Wọ́n ní mo bú òun. Pé àwọn tó ń sponsor mi lòun wá kiri. So when I don't have a sponsor and they did their investigation, they realized I don't have. I did my thing myself. So and here I am today telling you. Because I know you have a good heart. You are doing it from your heart because probably Mohbad is your friend. My bros might tell you, nobody send you. Mohbad don't die. Nobody feel get any justice for that, but might tell you. It matter large pass what we they think.
a large part of it we dey think, I swear with my life, but I tell you, na me go there, na me hear wetin those men talk. Oba say na Kolos na him kill Mohbad. And you come there, they say they find justice. So abeg. General Titukush. Ṣó ti gbọ́ wèrè ọmọ olórí burúkú ọmọ ṣó ti gbọ́. Ìyàwó Súlè Mèsíyà ó yá wá defend eléyìí. Ìyàwó Súlè Mèsíyà ó yá wá defend eléyìí. Morning, good afternoon. Good evening. Thank you very much. Please, where is General Gracie has left? I've got a question for him, but fortunately he has left. I wanted to ask him a question, but nevertheless, no problem. First and foremost, let everybody that has ears listen attentively. Let everybody that has ears listen attentively. It is very important. If Baba Mohbad is not careful, ẹjọ má bínú fẹ́ jà sẹ́yìn tí mọ́mí rich grace ẹ lọ pè wọ́n wá o tó ti bá kúrò lórí láìfù yìí máa drop fídíò bíi mẹ́rin fún wọn ẹ lọ pè wọ́n wá kó wá sọ tẹnu wọn láàárọ̀ yìí o. Àwọn náà lè máa gbọ́ wa, wọ́n lè máa gbọ́ wa, wọ́n lè máa gbọ́ wa. Sherry, if Baba is not careful, Wunmi Cynthia Adebanjo, Mr. Saheed Elegushi, and all those that are concerning this case, they will send him to prison. I will say it again. If Baba is not careful, Wunmi Cynthia Adebanjo, Baba Liam, Mr. Saheed Elegushi, and all other parties concerned in this case, they will send him to prison. And you see this royalty or no royalty, he will not spend a dime in it. I will keep telling it. If Baba is not careful, Wunmi Cynthia Adebanjo, Mr. Saheed Elegushi, and other evil involved in this case, they will send him to prison. And royalty or no royalty, he will not spend a dime in it. Mr. Gracie will not follow Baba to prison. Sanshitu will not follow Baba to prison. Myself will not follow Baba to prison. Yedi 70 will not follow Baba to prison. If Baba is not careful, they will send him alone to prison. And his finger will not touch the royalty, let alone spending it, if he's not careful. It seems those of us that are speaking like this, speaking the truth, they don't allow Baba to hear us. That is not the problem. And as for Sanshitu, ẹjọ má bínú Gurasi ti send the request padà o. ẹgbẹ́ wọn gòkè. Mọ̀mí yóò tù. Okay, Labubu, jẹ́ drop ẹ̀ náà, then you will be back again. And then Sherry, for the fact pé wọ́n retain ní passport Gurasi sí police station, ó mean pé wọ́n do the right time láti strike. That is, the case is not over. For the fact pé wọ́n retain passport yẹn, wọ́n retí the right time tí Mr. Elegushi àti Wunmi tí wọ́n máa strike láti rán bàbá yẹn lọ sí ẹ̀wọ̀n. Wọ́n ní Coca-Cola rán Faditi àti Palowe Adesola Salmon, ọ̀dọ́ dẹ̀ pa àwọn kan fẹ́ gbọ́. But èmi tún máa tún sọ kí bàbá kí wọ́n ṣọ́ ara wọn. Sanshitu ò ní bá bàbá lọ sẹ́wọ̀n. Ìyá Rich Grace kò ní tẹ̀lé bàbá lọ sẹ́wọ̀n. Erelu olórí burúkú kò ní tẹ̀lé bàbá lọ sẹ́wọ̀n. Bàbá nìkan òun ni àwọn ẹni bí yìí ni wọ́n fẹ́ tì wọnú ẹ̀wọ̀n lọ. Lẹ́yìn tí wọ́n pa ọmọ lọ́wọ́ tán, wọ́n á tún wá lọ máa ná owó yàtì ọmọ wọn, àwọn dẹ̀ máa wà lẹ́wọ̀n. Pláàni tí wọ́n ní fún bàbá yẹn nìyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ Sanshitu or no Sanshitu? You understand? Ẹ̀kọ́ ló máa fojú mímu hàn. Everybody must stand to the Sanshitu take lórí ọ̀rọ̀ yìí. As much as tèmi ò ní sọ pé ó yẹ ilé lọ ẹ jẹ́ kíníkan fún. Bàbá should realize pé Sanshitu ò ṣiṣẹ́ in his interest mọ́. Bàbá fún ara wọn kì í ṣọmọdé.
they should realize pé Sanchitu kì í ṣe wọn ò ṣiṣẹ́ in his own interest mọ́. Sanchitu power should be decentralized. Sanchitu power should be decentralized. Wọ́n ní abánidá kan kò kí n bá ní débẹ̀. When the chips are down, Sanchitu will move on to the next client. Sanchitu máa lọ sọ́dọ̀ next client yìí, ó máa fi bàbá sílẹ̀ ní when the chips are down. It's not everything bàbá máa sọ pé ó gbé lọ sọ́dọ̀ lawyer. Please, bàbá should trust the critical thinkers than Sanchitu with everything that has been unveiled. Bàbá should do what? Should trust the critical thinkers than Sanchitu. And I've said it yesterday. Anybody tó bá máa ní pé bàbá máa sign nǹkan tí wọ́n gbé fún bàbá pé kó sign ẹni ẹgẹgẹ number one anti-justice. Anybody tó bá máa ní pé kí wọ́n máa sign kínní kí wọ́n sù mí kí wọ́n sù Yàdúrà kí wọ́n sù Abọ́sẹ̀dé kí wọ́n sù Fọláṣadé kí wọ́n sù everybody tó bá lè sù anybody tó máa bínú obìnrin tó bá ní pé bàbá yẹn gbọ́dọ̀ sign ayé ẹni ò ní dá ó máa ṣòfò dànù ni. Ó máa ṣòfò dànù ní anybody ò bá wẹ̀ kí wọ́n gbé mọ́tò fún ẹ ò bá wẹ̀ kí wọ́n mọ́ ọmọ ẹ lọ lóyìnbó ò bá wẹ̀ kí wọ́n ralé fún ẹ ò bá wẹ̀ ẹni tí tó bá promise yẹ anybody tó bá ní bàbá máa sign document tó ń gbé fún yẹn kò ní dá fún wọn kò ní dá fún wọn kò ní dá fún wọn kò ní dá fún ìran wọn èpè máa pa wọ́n ni. I don't want to care about Sanchitu ò bá wọn kí wọ́n fi Sanchitu sílẹ̀ ń bẹ̀ ò bá wọ̀ kí wọ́n lè lọ what I know ni pé àwọn tí wọ́n náà fẹ́ sùn yẹn they must sue them. Baba must sign. Baba must sign that document. That's what I know. Dandan ni ó gbọ́dọ̀ sign. Ó gbọ́dọ̀ sign ní tí wọ́n bá fẹ́ justice fọ́mọ wọn àfi tí wọ́n bá wá justice mọ́ ló kù o. Wọ́n dẹ̀ ti kẹsẹ̀ bodò báyìí wọ́n lè fẹsẹ̀ yọ mọ́. Wọ́n lè fẹsẹ̀ yọ mọ́. The life of that Baba will not remain the same if he loses this battle. And then I'm supporting critical thinkers. Look at our DNA. But critical thinkers should not tell anybody the modus operandi of the DNA. They should not tell anybody at all. Come out of anybody. In fact, if possible, come out of Baba Gafunare. They pay me one mama gbo. They should not tell anybody. They should not tell anybody. If the Baba cannot allow the critical thinkers to do it in their own way, then Baba, they should leave Baba to go and be doing his stuff himself. So that by the time the failure comes, nobody will hold anybody responsible. But Baba can and hold responsible. At this point in time, we have to be wise and we have to act very fast. Sanchitu with littles that I've known now. You know, I don't want to dabble into the legal aspect of this case because I don't know much about it. But little Sanchitu is not working in the interest of Baba. I mean, Sanchitu law, but Sanchitu should be decentralized. Those that wanted to take up the case, 20 prepare, let them take it up from that angle. Tí Sanchitu bá lè gba common passport Guresi sílẹ̀ láti jọ yìí passport wọ́n ti gbà síbẹ̀ tí Sanchitu bá lè lọ gba passport yẹn sílẹ̀ tí Sanchitu sọ pé wọ́n ti lè sue Wùmí báyìí why tell me sọ pé wọ́n ti lè sue Wùmí báyìí asao ṣé Wùmí ni first lady ni tó dẹ̀ lajú sílẹ̀ tí wọ́n molest intimidate client ẹ̀ stylishly tí ó dẹ̀ rẹ́ anything láti ṣe sí then ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ tán ó ti sọ̀rọ̀ ẹ̀ tán. It's a big disappointment ni pé kò sí ẹni tí wọ́n lè penetrate. That's another thing that I want people to know. But anything that can be done to unsettle these people's camp must be done. Baba must be approving it as fast as speed of light. That's what I expect from him. If Baba think pé wọ́n máa gbé ọmọ àlè, wọ́n máa sọ pé Liam ọmọ Mohbad fún, wọ́n á sọ pé ó máa rí pọ̀wọ́ ẹ̀ máa kan royalty Baba ń deceive rẹ̀ ni o. Tí Baba bá rò bóyá pé result Liam máa padà wá á sọ pé Liam belong to Mohbad wọ́n máa jẹ́ kí ọwọ́ bàbá yẹn kó kan one naira nínú royalty yẹn bàbá ń deceive ara wọn ni nítorí ẹni tó wẹjú lẹ́rù ń bà tí bàbá ò bá rí kọjá bí táwa ti rí àwa ti rí kọjá bí tí bàbá ń rí mọ́ àdé ń sọ àdé máa pariwo ó wá kún ó bá wọn kàn gbọ́ tó bá wọn kàn má gbọ́ bọ̀ wọ́n á sọ nípa tiwa pé àwa sọ títí wa they will sue him they will send him to jail. Baba is fighting a battle of his life. I hope he recognizes it. If he does not recognize it, then there's nothing we can do to help him. The critical thinkers should maintain their stand. Maintain it, and they should stand forth. Some of them have paid the highest price. Some of them have been intimidated. Some of them have been petitioned. Some of them are every. What is Sanchitu doing? What is Sanchitu doing? And then I don't gba mọ́tò tó ń tó ṣe fún mi ní gift o
ẹ fún mi gift ẹ̀yin tèmi ẹ bá ń pa ata kẹ fún mi ẹni gift. tó ń gba mọ́tò ẹni tó ń gba kíní kẹ̀kẹ́ yẹn kó máa gbá lọ náà kẹ́ni ẹ rántí ìtàn námánì àti gèásì àti wòlíì èlíṣà nígbà tí wọ́n wẹ ẹ̀tẹ̀ námánì mọ́ tán gèásì lọ gbẹ ẹ̀bùn lọ́wọ́ námánì náà tí èlíṣà ọ̀dẹ̀ yìí sọ fún pé kó lọ gbẹ ẹ̀bùn kí ló ṣẹlẹ̀ sí ẹ̀tẹ̀ bá náà tí ẹni tó bá ń gba ẹ̀bùn ní justice for Mohbad nítorí pé káyè tó ń lè dá tó dẹ̀ mọ̀ pé ẹ̀bùn tó ń gbà yẹn fún iṣẹ́ ibi ni tó lóun fẹ́ cast out ẹni ẹ̀tẹ̀ gèásì ẹ̀tẹ̀ námánì ó máa padà sí ara ẹ̀ náà that's just it everybody gbọ́ ẹ̀tẹ̀ námánì ó máa padà sí ara ẹni yẹn Mohbad will not sleep o ó máa fi ẹ̀sìn ṣe gbogbo wọn ni. And Mr. Guresi, I want to ask you please, what is the update on Shamsodium? If you can just shed the light on it, thank you. Straight to the question. Thank you very much. And your submission is highly appreciated and 100% I go with it. On Shamsodium, well, I will repeat the statement that I said earlier. Okay, only result will complement an effort. We commend an effort. Because if you don't get results, you know see. And I said something one time. I said, I want to get some sodium. They were calculated evil. They were calculated devil. In the sense that the boy was picked. Mr. Guresi kí ni update ẹ gbàgbé a mọ̀ pé ẹ wo ẹ má máa tún gbé wa padà. ẹ bá mi sọ nǹkan tí mo fẹ́ sọ wọn. kí ni update kí ni nǹkan tó yẹ kí ni nǹkan tí. ẹ bá mi sọ nǹkan tí mo fẹ́ sọ sẹ́ẹ̀. no because ẹ tún gbé wa padà pé a mọ̀ pé àwọn evil ló pick ẹ̀ kò yé yín ẹ kò bá wa go straight to the point. Ara update náà ni the circumstance that led to something should be mentioned. Tẹ́wọ́n dẹ̀ wọ́n pé well wọn nǹkan tí mo fẹ́ sọ you can help me out. No, Mr. Guresi mi ètò ìfowó àtọmọdé ilẹ̀ ni Mr. Guresi ẹ má sọ̀rọ̀ báyìí a lot is going on with that case too pẹ̀lú money or attributes sí and you did know that ṣe ti gbọ́ so ẹ má sọ̀rọ̀ báyìí nǹkan tó béèrè kò pọ̀ jù straight answer ló yẹ kó tẹ̀. mi sọ bẹ́ẹ̀ ṣẹ́rí update tí wọ́n sọ ṣẹ́rí. ẹ na ó yẹ kẹ́ sọ̀rọ̀ straight ni. títí kush. Mr. Guresi ẹ̀ka rẹ̀ jẹ́ kí títí kush sọ̀rọ̀ délẹ̀ náà ìbẹ́ ilẹ̀ ní kí èèyàn kan sọ ìyẹn ọmọ yẹn ṣàlàyé kò sọ ọmọ kékeré kan mọ́ mi bá. ọmọ kékeré èmi wọn kéré jù èmi lórí mi ò pé jù rárá. Why you being sarcastic? Bẹ́ẹ̀ ṣe ní kí títúkù ṣì ń ṣàlàyé fún yín pé tó béèrè kò tí ì pọ̀ jù which is true ẹ̀dẹ̀ tí ń dá sí pé ẹ bá mi sọ tẹ́fẹ́ sọ you are being sarcastic ọ̀rọ̀ pé tábàwọ̀ tí èjì gómìnà àti yàn ṣẹgbẹ́ náà ẹjọ́ ìyẹn kọ́ la bá wá títúkù continue ẹ tó ṣe tí woman yìí sìn ó dákẹ́ ọmọ yóò tó wa náà ó ní kò yẹ kẹ́ sọ bẹ́ẹ̀ ṣé wàá ti di ìjà ni. ẹjọ títí kush kẹdó continue. Guresi, please, can you be concise? Can you answer question why Joe? I'm following Bay. Thank you very much. Mr. Guresi number yín visa. Hello, ẹjọ kọ̀ọ̀kan ló wọlé. As I was saying, ṣẹ́rí ńgbà tí wọ́n gbé ọmọ yẹn, reason tí wọ́n ń sọ ni pé ńgbà tó gbé wọn lọ tọ́jú ẹ̀. Wọ́n wá gbé lọ court ní last day court kí court tó lọ vacation. Wọ́n arraign ẹ̀ sí court. Ìgbà tí wọ́n wá fún ọmọ yẹn láàyè access láti jẹ́ káwọn orí tó wà. Court ti shut down. Judge tí wọ́n gbé court yẹn síwájú ẹ̀ ó lọ on vacation. Ó wá kù 2 judges. Wọ́n wá appoint 2 judges. Láti see over cases during this vacation in about 6 to 7 states ní Ìkòyí Federal High Court. Iwájú wọn ni wọ́n gbé case lọ. Several cases wà nílẹ̀ ní Nigeria. We tried all we could láti make sure pé wọ́n dá wọn tàyẹ̀ lò. The judge that we tried to
table the application before nígbà tó wọn kàn wá ó lóun ò lè gbọ́ mátà yìí after so much effort before this judge ó lóun ò lè gbọ́ mátà yìí ó ní kan transfer ẹ̀ lọ sí ọ̀dọ̀ judge kejì. This is Nigeria. This is what we are facing as far as a system that is not working, as far as a system that is compromised. Wọ́n dẹ̀ transfer ẹ̀ lọ sí other judge. Nígbà tó gbé lọ, you need to place a fresh application before that judge again. Wọ́n gbé application lọ, àtúnbẹ̀rẹ̀, ìgbà wo lẹ fẹ́ gbọ́ wa, ìgbà wo lẹ fẹ́ gbọ́ wa, ìgbà wo lẹ fẹ́ gbọ́ wa. Ìgbà tó di on the 20 August, the matter came up. Ó yẹ kán gbọ́, ó tún ní kán wá ńjọ́ kejì. They now went on the next day. Okay, no, ìyẹn ló sọ pé kán transfer ẹ̀. But recently, ngbà tí matter last week yìí, tí matter wọn adé ọ̀dọ̀ George yẹn, ìyẹn wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ò lè handle case yẹn. They should wait for the judge tí ó ní case yẹn gangan kó tó lọ vacation kó tó wá resume. Òun ló wà gbọ́ pé òun ò lè gbọ́ case yẹn. Now, in a nutshell, it was a matter that the vacation judge tó yẹ kó answer àkọ́kọ́ tì sí kejì, ìkejì tún tì sí judge gangan tó wà on vacation. Well, lo and behold, I think by 12 or 16 of this month, the court will resume and the matter will come up any moment after that. When they to resume, I don't know, but within that period, the matter is coming up and the judge go and watch it. And it's not that way we are quiet on those judges. Right step and right thing will be done regarding that. There are a lot of things that might not needed or required to be said on social media, but at least steps will be taken regarding that back and forth, because by virtue of importance, ẹni tó wà ní custody ó yẹ kí wọ́n gbọ́ nǹkan tí vacation judge ṣe wà nìyẹn. ẹni tó wà ní custody òun ló take preeminence, òun gangan ni target. Every other matter can stay, but because of that, because of the right of that person to infringed, and because that person into one custody, ó yẹ kẹ́ ti gbọ́ case ẹ̀, ìkíní tì sí kejì, ìkejì tún tì síta. That is the situation. We are strongly waiting for the substantive judge to ní case yẹn gangan to resume, and everything is in nǹkan tó wà nílẹ̀ nìyẹn. Mr. Vengeance, all hands are on deck, nobody is sleeping, result gangan ní kókó. Okay, ṣé mi lè sọ̀rọ̀ nsìn torí mi ní pẹ́ bọ́lẹ̀ sà. Yes, ma. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ kí kẹ́ tó sọ̀rọ̀ lé. Àkọ́kọ́ ẹ kọ́kọ́ béèrè pé ṣàgbà lọ́ọ̀yà, adáwó lọ́ọ̀yà, ọ̀n gba lọ́ọ̀yà, ọ̀n lọ gba pro bono àbí whatever tó ń pè. Who does that? Public dáwó, àwa náà tún dáwó nínú group. Ọ̀n gba lọ́ọ̀yà, ọ̀n lọ gba lọ́ọ̀yà ọ̀fẹ́. Èmi ò jẹ́ ríbi tí lọ́ọ̀yà ọ̀fẹ́ tí ń work ní Nàìjíríà, ẹjọ́ kí ni public dáwó fún? Ìyẹn question number 1 o. Number 2, Mr. Guresi sọ fún wa pé wọ́n fẹ́ ṣe press conference níjọ́ tó ń lọ sí court ní pé ká lọ mú lẹ́yìn owó tá ti dá tí public dá o. First day wọ́n ṣe mọ́mí kọ́fí wọ́n fi àkáǹtì wọ́n fowó hàn wá pé owó tó rí gbà lánàá 600 and something. Mo screen much ẹ̀ ǹjọ́ tí mọ́mí kọ́fí ń show ẹ̀ I screen much it. Ìjọ́ kejì mi ìmọ̀ye tó gbà létà àgbọ̀n kankan mọ́ ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó yá Mr. Guresi ni àwọn yẹ́yìn owó ta ti kọ́kọ́ dá fún wọn ẹ máa mú dání àwọn máa ra búrẹ́dì, àwọn máa ra short, àwọn máa ra dis, ìyẹn yàtọ̀. Then Mr. Guresi sọ pé wọ́n máa gba conference, wọ́n máa ṣe press conference whatever, protest whatever tó pè mí ò rántí mọ́.
wọ́n ní àwọn dẹ̀ máa pe àwọn ẹ rán mi létí àwọn tẹ́lẹ̀ máa pe Mr. Guresi nípa máa wá interview stuff like that níjọ́ court láàrin ara wa nínú group. Hello Titi Kush. Nǹkan ẹni mo kàn béèrè ẹ dáhùn kí lè fi Hold on. Sherry, it matter. Hold on. Sherry, with the filing and the situation around, with the level of my understanding of our case in Federal High Court, if lawyer is going, matter it later you ordinary fundamental human rights are going somewhere mi ò tí débi tí mo lọ. Hold on, Cherry, ibi tẹ́ ń gbà yẹn ẹ jẹ́ ká clarify ẹ̀. Okay. Èmi kàn fẹ́ sọ ẹ jẹ́ kémi ṣàlàyé kó lè kúrò lọ́rùn mi. It's been on my shoulder all this while ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ mi kí n láì kí n máa gbẹ́rù ẹlẹ́rù sọ̀run. Kí nǹkan jẹ́ wà lọ́wọ́ mi kọ́ dẹ̀ máa pè mí back and forth ẹjọ́ jẹ́ kí n land torí Ọlọ́run. Inú mi tún pé General Vengeance mention ọ̀rọ̀ yìí. Tó bá pé wọ́n mention I will not just say anything. But ní ìsọdá bí pé ẹ jẹ́ ká máa wà transparent síra wa. Ẹ jẹ́ ká máa wà transparent. Accountability is very very important. Very important. Which? Ẹ̀sọ́ ẹ̀jẹ̀ tún wá Mr. Guresi sọ pé ká dá ní pé ká lọ mú owó wá. Wọ́n fẹ́ fi ṣe conference kìíní kan níjọ́ court adáwó láàrin ara wa 250,000 láàrin ara wa bí 6 torí ìgbà tó pè wá ní group call àwa ní òkè pé kí bọ̀bọ̀ yẹn dìgbà tí bọ̀bọ̀ yẹn máa fi jáde ká máa fi communicate ní group yẹn wà fún so àwọn dẹ̀ tó bá ti pè bẹ́ẹ̀ gbogbo la máa bá wọn sọ̀rọ̀ at the same time àjẹsálẹ̀ dá owó yẹn àdásá kántì Mr. Guresi again lẹ́yìn public money tá ti dá àtúndá owó yẹn náà àrí fídíò conference àrí picture àrí anything Mr. Guresi ò get back sí wa wọ́n lọ kọ́ọ̀tì wọ́n sọ anything a tún fi fóònù lé Mr. Guresi kiri wọ́n gbé kọ́ ìgbà tó yá ní dúdú ló mórí yá to cut the long story short gbogbo ẹ̀ ṣáà ń lọ bẹ́ẹ̀ ọmọ yẹn bọ̀bá yẹn tún bẹ̀rẹ̀ sí ní bèrè owó a tún send owó sí on our own kò sí kókó and then ní a few days ago bọ̀bọ̀ Rainbow yẹn ó wá send àwọn voice note kọ sí mi tí bọ̀bọ̀ yẹn record láti ìlú jail tó wà tó send sí bọ̀bọ̀ yẹn ó wá send ẹ̀ sí mi mà tó send ẹ̀ sí mi tí mo listen sí ó bà mí lọ́kàn jẹ́ gan ni ó ní ṣé mi mọ̀ bóyá wà okay bóyá tẹ́ bá fẹ́ kí n send ẹ̀ sẹ́ni kan if you guys don't want me to. No. General Titi Kush ẹ play tẹ́ bá dé lọ́wọ́ ẹ play straight ẹ play no time play it please. Okay sir. Okay. Normal, George ti Guresi yẹn táwọn Ìyábẹ̀jì mú wá yẹn àmín lọ́yà táwọn Ìyábẹ̀jì mú wá yẹn lọ́yà ẹ̀rọ ṣèyàn gidi o bílíìbù kò tiẹ̀ lọ kóòtù gan mọ́ kò lọ kóòtù mọ́ gbogbo wàhálà táwọn kìíní ṣe àwọn ṣòwò yẹn ló ń ṣe wàhálà kò lọ kóòtù mọ́ kó máa ṣe máa pa àwọn ẹ̀yìn yẹn máa gba information lọ́wọ́ wọn pé ẹ̀ kí ló bá bọ̀ kóòtù kí ló bá bọ̀ kóòtù ló ṣe ń tà àwọn yẹn ìyẹn kan tó wà láàrin tó ń bá àwọn lọ́yà yẹn ti bí yẹn gan because àwọn yẹn ń dààmú lọ́tún ló sì gidi pé kíkọ wọ òun ò wá síbẹ̀ so to understand the point yẹn kó wá máa tún máa kàn pé kíní kan ó ti yẹ láyé bóyá bíi pé ẹni láyé bí òun lọ ń já fún ẹni tó yẹ kọ́dọ̀ tó gbowó ó tún pè so ó pààrọ̀ àwọn lẹ́yìn àìjà but lẹ́yìn àwọn olùrọ̀ pé ṣé ti Ṣówóré ló pè ní àbí ti tiwa àbí ti Ṣówóré ló pè ṣé ti Lówóré ló pè ní àbí ti àwọn Ìyábẹ̀jì ṣé òun ló pè. The lawyer go talk say when I call am yesterday, he say wait make I call them. Una supposed to be in court by now no. Ó mọ ọ̀rọ̀ báyẹn náà. Òun sọ̀rọ̀ ní sọ pé ó yẹ ká ti wà pẹ̀lú wọn náà. Ó ti yẹ. Èmi ẹ̀ ṣáà ń bí pé àṣọ ẹ̀yìn ò tiẹ̀ lọ kóòtù ti yín. Mo kàn bínú kóòtù kọlù yẹn. Olórí burú lọ́yà rẹ̀. Àmọ́ that Guresi na madman. I swear. Sorry. That way, won't divert my money now. I call am normal say abeg send me 1 or 2 wey you get you give me. You no fit send me go dey call Ìyábẹ̀jì say go dey call those women. So I come pack all the money give am to come give me small change. Like say na him give me. Let me just call and say abeg o I no get anything now just give me small change. I call am make he give me by on his own make he no go tell them. Wọ́n á fẹ́ lọ dúró lọ́wọ́ wọn tó bá ti kówó yẹn fún
àwa sẹ́ẹ̀dì change díẹ̀ fún mi nígbà pé òun lòun fún mi pátá tó lò ní aláàkọ́ yẹn náà nìyẹn àwa sẹ́ẹ̀dì owó ìbọn sí i èmi ọ̀dẹ kí ẹ tó bá wá mi wá mọ òun ló mọ̀ tòró tó ń wá mi wá ní wọn máa fún lówó ẹ ló ti jẹ báyìí ọlọ́mà bless àwọn ìyá àbèjì àti jk mọ́ mi jáde mo kàn sí olè fún ẹni má dúró belé fún wọn. Hello, Titi Kush. General Titi Kush, hey, please, General Gracie, a minute. General Titi Kush, is that all? Hold on. Vengeance, hold on. General Gracie, Titi Kush, hold on, Ejo torí Ọlọ́run. Titi Kush, are you now relieved or you still? Do you still have more Titi Kush or that's it? That's it. 3 Thank you very much. Thank you very much, and I so much appreciate. I regret the day I venture into this matter, and òótọ́ ni Yorùbá máa ń sọ pé ọlọ́rọ̀ ló máa ń gbógbó ẹ̀yìn. I'm just hearing this and noticing this. Mi ò rò pé mo gba owó lọ́wọ́ anybody pé n fẹ́ send sí ọmọ yìí. Mo ń ṣe owó sí nígbà tí n bá ní change láti ṣe sí. Mo ń lọ wò, mo ń ra nǹkan lọ́kún out of my home. Sherry, owó tẹ́lẹ̀ dáwọn fẹ́ ṣe press conference, it was 150 and I handed it over to the lawyer. How they did it? Well, it was shared to me and I shared it to nǹkan tí wọ́n share to me. I think I shared it to you. I was not impressed as well. But at least they did it. There was an online publication regarding that. And Sherry Gogo Kini, if you read in between the lines, Harry, mi ò kí ń jẹ níbi ìkọ̀sẹ̀. I know what I put in. If you go to Ikoyi prison and you try to gain ground in Ikoyi prison, kí ni owó. But notwithstanding, if you know even the first day to go there, I know how much I spent. Pé ẹjọ́ mo fẹ́ confirm kó wà. Àwọn ọ̀gá ẹjọ́ ṣẹ́ni yìí wà ń bí lóòótọ́. You can imagine what he's saying. Ó dà ń pé mo ní orí kan. Nítorí ẹ̀ ni mi wà wọ́dàd. Kò sí oore tí mo lè ṣe. Ìdí ló máa ń tẹ̀lé. Arifa did his own. This is another one. It is my star. And I will not stop doing good. Sherry, they filed 4 different applications. And Sherry application kọ̀ọ̀kan. Wọ́n mọ̀ gbà tí ìgbà Tarifa lọ́hùn tí wọ́n ní wọ́n fẹ́ ṣe fundamental human right. 850,000 ní lọ́yà yẹn gbà fún fundamental human right nìkan. And these are applications that were filed and you need to pay and see through all these things. Sherry, I thought I was mingling with people of like minds. I thought I was with people that I can trust. Èló lówó, kí ni wọ́n fowó yìí, oh God. Sherry, I am happy that it's coming out like this. Sherry, if it is owó tí wọ́n dá, ẹ gbàgbé owó tá a ti ná. If you think I still owe that money or I spend that money, ẹ sọ fún mi. I am ready to give out that money. Kẹ́jẹ́ kó máa lọ and let it go. Owó tí ò lè là mí mi ò lè jí o. Owó tí ò lè là mí, you can record it and keep it. Owó tí ò lè là mí, I am not talking of hundreds of millions. So I am talking far more than that. I will leave everything I have to do. Màá lọ yọjú sí ọ. Better venture ẹ sọ̀rọ̀ tó rẹ́yìn lẹ bèrè question. Thank you so much, Mr. Gracie. Àti General Titi Kush. Please, let us get something straight. It's like from everything General Gracie has said now,
most of the money donated was invested in the legal aspect of the case. Am I right, General Gracie, and not the welfare aspect of the case? Am I right, please? Are you there, General Gracie? Are you there? Can you unmute your mic? Sorry. Mo rò pé wọ́n ti mo rò pé wọ́n ń sọ̀rọ̀ lọ ni. Yes, I said from what you said, do you want us to deduce and make inferences from what you said that the money that people donated, including those that are in groups, were channeled towards the legal aspect of the case and not really in the welfare of the boy? Yes, was. Okay. Yes, it was. Okay, General Gracie. Yes. Please, this lawyer you are talking about, is this somebody that people can actually know on the platform? They know. Well, let's keep that. They know. They all know it. He speaks to us. Sherry, what I can say ni pé Sherry gbogbo kini. I know the reason. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ. I have taken the blame. Sherry, if there is anything you want me to do, it's talking shit. Sherry, I know where this thing is coming from, and I know why it's coming out. Okay. All right, General Gracie. Please, this is what I want us to do. From this audio that General Titi Kuch played, Shamsodium is not getting the care he needs at this time. We cannot shy away from the truth. The boy is not getting the care he needs, and he's not happy. Now, hello. Let me make the clarification. Let me make a clarification. This boy called me as usual. Kí n send the consumer. Dẹ̀ ni mo gbọ́ máa send ẹ̀ sí. Pé kó wá wọ̀rí kó ní sùúrù, máa send ẹ̀ sí. I was busy and ó sọ fún mi ní àárọ̀ mo ní okay má wọ̀rí. Fortunately and unfortunately, calls came in. Àwọn tí wọ́n ń jàjà Shamsodium. Call came in and I had to share the call. Pé ọmọ ìmọ̀ pè mí láìpẹ́ yìí, ó wà ní kíní gbàgbà yìí. That was how I told them. I did not call them to tell them because I will never call them pé okay nǹkan báyìí mo fẹ́ send ẹ̀ sí. But as it is, I can beat my chest to say Shamsodium is an ingrate. Bàbá Guresi ẹ jẹ́ kí ẹ má bínú ẹ jẹ́ kí vengeance sọ̀rọ̀ ẹ ti sọ̀rọ̀ yìí. Okay. You cannot imagine my feelings at this time. I understand your feelings. Feelings. Do you understand, General Gracie? Let's face the obvious. I love the fact that you confirm that most of the money donated was channeled towards the legal aspect of the case, paying the lawyer, and then paying other things. Wọ́n sanwó lọ́ọ̀yà pro bono ní sẹ́ẹ̀, wọ́n gba lọ́ọ̀yà sẹ́ẹ̀, torí ẹ̀ ni ò ṣe ṣiṣẹ́. Please, General Gracie, was any money paid to the lawyer as the legal fee, please? There was no legal fee. Legal fee, ẹjọ́ torí Ọlọ́run, táwa fẹ́ ṣe legal fee lawyer, èló lẹ́rù pa àwọn àsan. The lawyer was consulted. Not even we negotiate with the lawyer pé a fẹ́ fún ẹ lówó. Ó ní rárá. Ó ní these are matters táwọn máa ń jà, táwọn máa ń ṣe kíní fún. It came in the name of their organization. Okay. Ó sọ fún gbogbo wa. Ó ní ẹ wá. Ó ní we are going to spend certain amount of money for documentation and filing. General Gracie, please, as much as you can remember, can you state owó tí ẹ ti san fún lawyer yìí for any purpose whatsoever? Tí ẹ lè sọ iye owó yẹn pé a san iye báyìí fún, ó gba iye báyìí, a transfer iye báyìí sí, kìnìkan jọ ṣe lè explain brief fún wa. I think, God.
Or you want to get the receipts and come back? I can get the receipts. I will have to. God. Please, The thing please do. is, at Please do. initial, it was what 200, 150, 150. I think it's close to 5 to 600. Yeah, about yeah. Okay, please. Okay, General Gracie, are you saying the money that people have contributed and all that now is ranging between 500 to 700,000 naira ever since Chasodio was kidnapped and held in that place? Yes, sir. So it was no more than that. 166 something and 150. That's No, all. what I'm saying is, General Gracie, Yeah. are you saying the money that people have contributed to you, sir? Yes, sir. From different groups, from different panels and platforms concerning Samsodium and the other financial assistance, the money was no more than about 600, 800,000. Between, what do you say, 600? To 800,000, and then the money was paid in that level. Yes, sir. Yes, sir. It was, yes, sir. I can say it over. Okay. We will need contrary. We will need anybody that wants to object to that and that has got the evidence to actually for us to counter that Guresi's claim. I'm not saying Guresi is lying. I'm not saying Guresi is saying the truth. Do you understand? I'm not taking side with anybody. Now, anybody that has an evidence to counter his claim that money was donated that goes beyond 100,000, that goes into millions, anybody can bring out the evidence and speak. Moving away from that, for whatever reason, we can still find out where this boy, Shamsodium, is not enjoying the welfare he's supposed to enjoy in that place, and he's not happy. That's the truth. And I want you and I and everybody concerned, if you think, okay, you don't trust to channel the financial assistance through General Guresi, I'm not saying General Guresi is lying or saying the truth. I keep on saying it. If some of you are not happy that, okay, we don't want to send the money through General Guresi again to Samsodium too is not happy, minini, please, can we at this level, if anybody has got a way to get in contact with Samsodium, can we at this level donate through any other channel for the welfareism of Samsodium, please? Vengeance. Sorry to cut you short. Okay. Titi Kush can bear me witness, likewise others. I have never said send money to me so that I can send to Samsodium. I always agitate for this guy's welfare. Please reach out to him through this account and reach out to him with that account, through an account with his friend, not to me. I was agitating for his welfare. Welfare wọn ìgangan ni concern wa. Tó wá já wá rò pé 3,000, 4,000, 5,000 lówó tó lè ràn án lójú wọn láti wà okay. Let's solve it. Ẹ jẹ́ ká try. Account wà tí wọ́n fi ń gbowó. Once you have it, then go ahead and let's do it. I never asked for anybody to send money for his welfare. Pé ẹ jẹ́ send owó sí ẹ send ẹ̀ sí ni. Èmi kọ́. Just I never, and I don't think, even the last call we had, I was saying an account. Please help this boy. But unfortunately, this voice note that we heard, it's an obvious truth that this guy is an ingrate. And no. General Guresi. No. Voice note, General Guresi, I understand. I don't want you to feel this way. General Guresi, calm down. Calm down. No, I stand by my answer. I will. Ignore. Please. Jerry, you said something now. You made mention of rough estimations of the money. And I said anybody that has contrary evidence can speak up or probably present the evidence. And nobody has said, Ojube Hello,
or But Vengeance, so ṣebí Títí Kush ló coordinate owó. Why can't she speak up? Títí Kush. Vengeance ọ̀hún béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni. He said it like it was a general question. yes You now. speak up. Let's solve this thing now, please. Please, you are in charge, right? Please, now, now. please, can you tell us the fact, please? Thank you, General Titukush. Yes, sir. Ẹ mọ̀ pé Mr. Grace is talking. I don't want to cut him short. And mo dẹ̀ rí bọ́yẹ̀ ń feel mi. Dẹ̀ fẹ́ kó dàbí kó bẹ́ẹ̀ yan attack wọn. But what need to be said need to be said. That's all. And then tó dẹ̀ wà ń bẹ̀ yẹn tó wà nù gbèkùn lọ́mọ ìka wà nù gbèkùn. Hello, Sherry. Nobody can care. Nǹkan ló ṣe fẹ́ sọ̀rọ̀ ní Mr. Grace ò ní jẹ́ kó. Nobody can care and nobody can sympathize Please mute, with this General order. Gracie. I beg you, sir. You are a respected elder statesman in J4M, and then I want to. Vengeance, nobody sympathize with this word than I do. I know, Gracie. You don't need to tell me. You put your emotions into it. You sympathize with it. I understand. General Gracie, any I swear to God. No. Gracie, can you please? You are elder statesman. Agbalonla now. Please, thank you very much. General Titukush, it doesn't matter. Please, can you tell us what is the fact, please? Thank you. Yes, sir. Ìjọ tí ó béèrè owó ní public, right? Ìjọ tí Mr. Gracie máa kọ́kọ́ lọ, we contributed, I think, 100K nínú group. We gave it to him. We come dání. And then, lẹ́yìn yẹn, gbà tó lọ, tó sọ pé a máa gba lawyer, right? So, àdè lọ sí wọn lọ sọ fún mọmi Comfy pé ẹni yìí ó ní díẹ̀pọ̀ a máa gba lọ́yà and this and that o mọmi Comfy sọ lórí péèjì wọn dẹ̀ gbé àkáǹtì Mr. Gracie sílẹ̀ so first ìjọ́ kejì mọmi Comfy sọ pé iye báyìí ni wọ́n rí o tí Mr. Gracie send sí wọn 600 and something I screen much it tó bá ṣe wà lórí fóònù tí màá ti delete ẹ mọ̀ pé máa ń record nǹkan gan so gbà máa kọ delete ẹ gbà tó ti sọ̀rọ̀ kan so máa wá bóyá ó ṣì wà ń bẹ̀ but tí ó bá sí mbẹ̀ náà ó máa wà lọ́wọ́ Mr. Gracie àbọ̀wọ̀ I still have it. Okay, so Mr. Gracie any sùúrù sir. So that's what so gbà tí mọ̀mí Comfy show ẹ pé this is 600 and something 600 plus mi rántí orí ẹ̀ but 600 plus so àwọn ẹni tó bá tún ṣì fẹ́ fowó sí o àṣírí di ẹ̀pọ̀ right the way ń bẹ àwọn èèyàn dẹ̀ comment lábẹ́ comment section ní pé kó tún post account wọ́n dẹ̀ tún fi sáwọn èèyàn dẹ̀ sọ pé àwọn ti fi iye báyìí sí àwọn ti fi iye báyìí sí èmi ò wá mọ iye tó wọlé mọ́ lẹ́yìn yẹn but the first day tí mo ọ̀n dẹ̀ show ẹ̀ mọ́ láti gbà yẹn ọ̀n dẹ̀ sọ̀rọ̀ débẹ̀ mọ́ mo sì ní pé bí a kì í lọ pé mọ̀mí Comfy ni kó bá a ṣe follow up because èèyàn kò lè ṣe nǹkan bẹ́ẹ̀ transparency is very very important when it comes to public stuff so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Hello, Sister Titukush. Thank you. There's one thing. I didn't screen launch. I video my account, which I can still do. Mi ò kì í ṣe nǹkan ìkọ̀kọ̀, mi dẹ̀ kì í ṣe nǹkan tí ohun àdẹ̀tí ni. I'm sorry to say this, and it's not what I supposed to say, but I will say it. No matter what, tó bá wọn wàjẹ́ kó wàjẹ́. Now, I spoke with the lawyer lánàá. I vent my anger and my kíní kan pé ọgbọ yìí kíní kan ó ní àwọn náà wá disappointed o ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé what they want to do ní pé they are going to petition that judge tó ṣe kíní ó ní but àwọn lawyers àwọn pé wọ́n á reach out sí ní lẹ́nìí in Sunday. I woke up this morning that way I will call him and said, okay, let me send it without telling anybody. I know how much, Sherry, when you talk about court case or matters, it is not that pay, okay, yeah, receipt in court, when you are in it, you know how consuming it is. Before God, I want to we still said it. We want to do this, we want to do this. There are a lot of things I may not want to say. On the petition that they are going to submit by tomorrow, because we got so disappointed that why when the judge late and he said they are putting up a so today.
they will reach out to me today and without making noise, because nobody should know about this, that I should facilitate that petition on my own as a concerned person to Kalara. And I said, no problem. But unfortunately, you can imagine the voice note I'm getting from Ọjà Ẹ̀ńtọ́ nítorí Ọ̀jájá. As if o ti gba millions, o ti gba millions. Àti Shamsodium àtọ̀rẹ́, I know the game they are trying to play. They can continue to play it with you. But if we continue like that, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe lóore pátá, gbogbo yín ló ṣì máa fi ní iṣu. You better desist from being good to him, because he is an ingrate. Please, I want you to exercise patience. Exercise patience. Look, this thing has been screamed and has been recorded to destroy and to dent my image and personality. Nobody can dent your image and personality. Don't you know? No, General Gracie, calm down. Olóto less than 1 million. Yes, General Gracie, let me say something now. Relax. Relax. Please, I want to state, where is General Toyin Peperepe? If you're on the comment section, please, can you send a request, please? Please, let us get a fact. Let us get a fact right. General Gracie said all the money donated into his account to be around 600 to 700,000 or so. And Titi Kush has stated that 600,000 she's going munching somewhere, and some people also donated. But we cannot get the concise amount. Tí wọ́n donate mọ́ owó yẹn. So we cannot say pé owó yẹn 1 million or 2.5 million ni wọ́n donate. Do you understand? Let us get some issues raised. No, Gracie, relax. So the point on ground now has not contradicted what Gracie said before. Do you understand? But the bone of contention, please, where is Toyin Peperepe? Can you send a request if you are here, please? The bone of contention is what I want us to deliberate on. Do you understand? Gracie, I don't want you to have this emotional burden. Maybe ẹnìkan more, ẹnìkan more. Èèyàn máa ń ṣoore fún èèyàn funfun tó yẹ pé èèyàn dúdú ló máa san. O lè ṣoore fún èèyàn dúdú tó yẹ pé èèyàn brown ló máa san oore yẹn. Do you understand? Wọ́n ní mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kan ìkà nínú ni. So I want you to be true to your conscience, and if you are saying you have done the best, I know you are putting a lot of emotions into this and a lot of physical commitment. Of course, only God can repay you. You get it? But let us just sort this thing and let us address the person in question. That's the most important thing. What we can deduce from this screen record now or before voice recording is that Shamsodium is not getting the care he expected in that place. And that is what I want you and I to be concerned about. You have done what you can. You can still do more. I don't want you to run away from him. Ọlọ́run ò ní jẹ́ wọn. Relax. Bàbá I would rather fight. General Gracie, please calm down. Judges, can I say something? Calm down. Sherry, ẹ jẹ́ kí n sọ kinní kan. General Gracie, ẹ jọ̀ọ́, ẹ fọkànbalẹ̀, ẹ relax. Ẹni tọ́lọ́run bá dá lẹ́bi, ẹ̀yin wọ́n ní pé who can dá yàn lẹ́bi tọ́lọ́run bá dá ẹni ẹlẹ́bi. What you have said now can contradict pẹ̀lú nǹkan tí kò sì ti sọ. Kò dẹ̀ tí anybody to bring it. Voice note. No. It's not. Baba Gracie, any sùúrù now. I know you have the right to get angry. Ẹlẹ́rara ni everybody. Voice note is Shamsodium. Voice note is Shamsodium. Shamsodium is in that place. Emotionally, he's traumatized. Every other way, he might also be traumatized. Wọ́n ní pọ̀ ìjà òun tó ń jà fún un. Sorry, àgórí bàbá ẹ̀. Feelings, General Gracie. Elder statement now. Sorry, àgórí bàbá ẹ̀. Elder statement, General Gracie. Please, can you mute? Ẹ mute, General Gracie. Ẹ jọ̀ọ́ fọlọ́n bẹ̀yìn, ẹ mute. Nobody is blaming you. I'm not blaming you now. Am I blaming you? I'm not blaming you. Me blame yín because if you tell you see Ọlọ́run wà ńbẹ̀, me blame yín. Do you understand? For the fact that you stood up and you are even going to certain places for that boy, that one is tantamount to something. Wọ́n ní ẹni tí ò lówó tó bá lájò, òun gan ṣe díẹ̀ níbẹ̀. I understand. Please, I'm not blaming you. You are elder statesman. If people have said a lot of things about you in the past and God has been vindicating you, that God has not relegated the throne, he will continue to vindicate you. One thing I'm saying is that once you are sincere to your conscience, and what is pertinent to me is the welfare of that boy in that place. In that skinny or exercise pé
ohun ò rí gbá ohun ò ráwo let us address that ẹ má ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa palàpalàpà please what Titi Kusha said and what you have said kò tí n contradict 600,000 owó tó wọbẹ̀ kò ju 800,000 kò sí contradiction bẹ́ẹ̀ so we are now to now be ká máa make a unnecessary stress so please let us calm down I'm not blaming you whosoever is putting anything on the comment section whatever that's his personal opinion I'm not blaming you now and nobody is blaming you do you understand let us calm down how we are going to ensure that that guy get the necessary care that is the bone of contention in that place so please exercise patience General Guresi Ọlọ́run nípa ọmọ yín God will be with you God will strengthen you your conscience is the most important not human's validation so please relax. ẹjọ ṣé kí sáré sọ̀rọ̀ sórí yẹn sà ẹjọ. because we need to find a way to improve that guy's here now please ẹjọ. ẹjọ jẹ́ sáré sọ̀rọ̀ then we need to do something and move ahead. orí mi tí ìfẹ́ bẹ́ẹ̀ ni mi tí ìsọ̀rọ̀ gangan lórí nǹkan tá a bá wa ọ̀rọ̀ yìí kọ̀ yọ sí ni ṣé ní gbogbo tó ń ṣẹlẹ̀ ó máa ń nídìí àmọ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run first of all adúpẹ́ fọ́jú èyí me I will continue to see that gbogbo àtàwọn tó support àtàwọn tó wà against tó wà pẹ̀lú wa it doesn't matter Ọlọ́run ló ní ẹ̀mí gbogbo wa Ọlọ́run ló ní ìdájọ́ ẹ̀dá mo dúpẹ́ lórí pé wọ́n ní gúrùpù bàbá yẹ ipe wọn ọ̀n sọ nìkan wọ́n fọmọ yẹn sílẹ̀ nìkan wọ́n tú sí wọ́n ṣe sí to the extent pé ààyè tí ló ti ọmọ yẹn they were always calling her name ṣé mo inú mi kọ̀ dùn pé ọ̀rọ̀ yìí jẹyọ so they are doing something on him ìyẹn lásán gbogbo yín àti bàbá Gúrẹ́sì pé ẹ ti ẹ̀ dìde inú mi dùn pé Olúwa gba wọn ọ̀tá lẹ́nu mọ́ wọ́n ní wọ́n fi sílẹ̀ ni wọ́n ò ṣe kọ́kọ́ fún ẹ fi ṣẹ́dínsì but moving forward bàbá Gúrẹ́sì ẹni sùúrù gbogbo owó kan tó dá according tẹ́yìn náà sọ táwọn náà sọ ṣó tó nǹkan ni kò tó nǹkan ẹ̀yẹ má wàá wo kò dẹ̀ yàtọ̀ síra. bẹ́ẹ̀ ni jẹ́rìtọ́rọ̀ yóò bá yọ ó ti clear nǹkan kan tí ẹ̀yin ò mọ̀ tí àwọn ọkọ náà tó ń sọ pé àwọn fílẹ̀ ni wọ́n ti sí ni wọ́n ṣe kinní kan àti kọ́ńfì náà wọ́n ṣe dárúkọ Yétí àti kọ́ńfì àwọn náà kinní kan ṣe kinní kan whereas àwọn èèyàn dẹ̀ ń sọ fún pé àti Ìyábẹ̀jì pé ọwọ́ ìṣọ́ra be careful ibi tó ń lọ yẹn wọ́n sọ but ṣe mọ̀ pé àwọn tó inú bí ni èmi ò ní kẹ́ má sọ̀rọ̀ sí mi o lórí mo ti sọ ẹni tó bá tọ́ sí mi ó lọ sí ìdílé ẹni ẹni tó bá jù ló lọ sí ẹ má bẹ́ẹ̀ torí ẹ ti bú wa ẹ má bínú sáà o mo já sí platform kan ẹmọ lórí BJ mi ti sùn pé mo bá mọ̀ pé èébú èpè orí ara yín àti ègún dà sí and you people are saying all tough things yọ spec ojú yín log ojú yín yọ spec ojú tẹlómi ẹ̀yin gan ní lọ́wọ́ náà tí yín gan worse ẹ wá nítorí pé gbogbo tó ṣẹlẹ̀ tọ́ tí Bukky ò bá sòtítọ́ táwọn ò bá sòtítọ́ kí a gbé òtítọ́ síta ìmọ̀lẹ̀ kí lẹ ṣe máa mọ̀ bẹ̀yìn máa ń bọ àwọn onírántí yín ni ẹ ń bọ àwọn ìṣìkà tí yín ni that is why we are different gbòmí kọ́ dúpẹ́ bàbá Gúrẹ́sì ẹ lọ calm down kò sí ni ẹ̀yin kọ́kọ́ lẹ nírú kinní yẹn ẹlòmíì ẹ ṣe wá ní kinní so nǹkan tí Titi Kusha sọ bíi vengeance àti tẹ̀sán kò yàtọ̀ ẹ má gbà sí ìbínú ẹ jọ mi ní kẹ́ má bínú ẹ lára nìyí but calm down ẹ jọ irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ nígbà kan gbàtẹ́ kó kinní wá Ọlọ́run ẹ̀ sọ̀nà rèétí yín nǹkan tí màá sọ fún yín nìyẹn ká má tún ẹ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́ filẹ̀ ọ̀rọ̀ ló gbọ́dọ̀ yà. ẹ ṣé wọ́n yìn mi ò ìsòkè ẹni tẹ́ ẹ fẹ́ kẹ́ sọ̀rọ̀ kan ẹ calm down. mo ti gbọ́. ẹ má sọ pé ẹ ṣe mọ iṣẹ́ tó lọ́ọ́ bá fi rọ́yàn. Gúrẹ́sì please calm down. wọ́n máa sọ kalẹ̀ sí i. ẹ̀rọ kan là ń sọ kọ́rọ̀ tó ń jáde. wọ́n máa sọ kalẹ̀ sí i. ẹ jọ mo ti wà lókè. ẹ fura ní sùúrù náà ìgbà tó ń sọ wọ́n máa sọ kalẹ̀ sí i mọ́ mi jíbe bó ti wà lókè tó ń sọ kalẹ̀ sí i. Mr. Gurẹ́sì ẹ má bínú sí sansodo bọ pẹ́sọ̀ kan tó tún fẹ́ bí ipò kẹ̀kẹ́ dá mi lóòtú bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ parọ́ ni wípé ẹ mọ̀ pé lọ́ọ̀yà Kàbírù ó ń bẹ lọ́ọ̀yà ó ń bẹ Sanchitu ẹ dẹ̀ mọ̀ ń pẹ̀ Mr. Gurẹ́sì ẹ̀ lè sọ pé ẹ̀ mọ̀ ń pẹ̀ àwọn wo lẹ ṣàlàyé fún tẹ̀ mọ̀ pé ẹ̀dẹ̀jọ́ ń wá justice ni àwọn wo lẹ ṣàlàyé fún tẹ̀ mọ̀ pé olórí burúkú Kàbírù bó ṣe bú bàbá tó ẹ̀dẹ̀ mọ̀ fún bẹ́ẹ̀ lẹ́yìn pé kí wùmí má ṣe bí ẹni. hello ma ẹ ní ìdájú sọ̀rọ̀ jù. ẹ fura bàbá mi ẹ ní sùúrù. ẹ ní sùúrù ẹjọ dáhùn ẹjọ. attack on his personality nìyẹn no. ẹjọ ẹ má ti wá ẹ dúró sà. irọ́ àwọn àkàdà ẹjọ torí Ọlọ́run ẹjọ question tẹ béèrè yẹn
I wish you could ẹlòmíì. I would have known how to answer. But in a gentleman way of answering question, because of who you are, I will tell you it's a big lie. Èmi àtèyàn ò wẹ́wà jókòó sọ àbí kí n rí. Ẹjọ́ ń gbé mo ti rí tán tí ń bẹ̀rẹ̀ wọn. Wọ́n pè ní sí kọ́ńkọ́ ni àbí wọ́n pè mí pé wọ́n ń lọ sọ́fíìsì wọn. Ẹjọ́ nítorí Ọlọ́run, there are some things we need to apply wisdom when we want to say it. Ń gbọ́ ni mo ti ẹjọ́ ṣé a ṣe 3-1 sitting ni àbí 3-way call tí mo sọ pé wọ́n ń bẹ Sanṣítù àbí kinní kan. Ẹjọ́ nítorí Ọlọ́run, there are some questions that wọ́n á jẹ́ kẹ́ gbé ẹlòmíì láti ilẹ̀ kẹ́ gbé sókè ó dẹ̀ wọ́n á ń kẹ́ gbé ẹlòmíì látòkè kẹ́ là wọ́n lẹ̀. I'm sorry and I apologize for that, but that thing ẹjọ́ bóyá kẹ́ sọ fún mi jẹ́ ṣe rò kó lè exist because it never existed. Thank you. Ẹjọ́ please. ṣẹ́yìn bá bàbá Mohbad sọ. January 70 ẹjọ́ má bínú. Ẹ jẹ́ ká conclude the thing. General Gracie, please. General Gracie, please relax. Ẹ ká ṣe ti Samsodium yìí. Ká sáré fìlì ká fìtì síbi kan náà kó tó di pa máa tún continue. General Toyin Pepe, please send a request. When we finish this Samsodium issue, then we go back to the issue of Mohbad, Baba Mohbad, ẹ̀kọ́ ẹnìkan, please, I beg of you. I've received a lot of messages in my DM lórí TikTok. Pé Samsodium, kìnìkan. Please, I want us to act swiftly to create the necessary welfare for this boy in that place. He needs our help. General Toyin Pepe, can you send a request, please? Please. Send a request, please. I'm begging you. This thing has come up. I wanted to say it on my live the last time, but I just forgot it. I don't know what happened, but please, at this point, we have established something. That guy is not getting the care he deserves at that point. I want us to rally around him. I don't want it to be please, we have never rejected him. And in fact, a lot of things General Gracie was going we are concerned about that boy. Do you understand? That's what made people to contribute money towards the legal aspect of the case. But now I want us to actually donate money towards the welfare aspect of that case too. Ẹni tó bá wà láyé, òun ló máa lọ sí kóòtù. Ẹni tó bá wà láyé ni wọ́n máa free. It needs to be okay, please. I'm begging everybody. So that's why I called General Toyin Pepe to come up. Do you understand? Please. Please. Vengeance. Before, General Gracie, before I to sorrow, so please, I want General Gracie, please, just a minute. Okay. Please, I want Toyin Pepe. There is a way that you and I communicate through the TikTok DM and where we mediate things. I want you to please drop your account on the comment section. I want people to please donate towards the welfare aspect of that boy. And I'm going to follow it up to ensure that he gets everything donated to him. Please, drop your account on the comment section. Toyin Pepe. General Vengeance, welfare or legal, is it both or just welfare? No, welfare. Okay. Welfare. Either with the welfare or legal, please. Let us make contributions towards that boy. Baba Gracie, carry along. This kind of care, you are supposed to be giving feedback, John Toro, just to avoid all these things, please. 247 wọ́n yan àwọn kan ní nígbà yẹn wọ́n yan àwọn kan tó ní ká má wọrí pé mo rántí lọ́dọ̀ àbúrò okay wọ́n yan àwọn kan ní no because I don't like all this you are doing a very good you need a ground skinny and eating that pass so ẹjọ okay abẹ́jẹ́ àbáfọ́lọ́ ẹ má bínú. ẹjọ má bínú ọlọ́run ìbẹ̀yìn. Now I can see on the comment section wọ́n ní Samsodium náà tún need the lawyer, so now it means the pro bono issue now maybe that will be a part. But please, whatever we can afford, I want General Toyin Pepe to speak, type his account details on the comment section, and let us donate towards that. You get it? Please and please. Please, and when I finish speaking now, General Toyin Pepe, please speak and then put your account section. Let us continue to repost and let us donate into that account
towards the welfare and probably the legal aspect of that boy where he is. Please, we don't only need to show that we care. He needs to see that we actually care. Please, General Pepe, over to you. Make a statement, pin your account on the comment section. Let us repin it, and then let people continue to donate, please. When you finish donating, you can reach out to General Pepe to show your receipt, or you can reach out to my DM to share your receipt with me on TikTok. Anyone you want to do, please do. Let us donate towards the welfare and legal aspect of Sansodium. Let us show him that we care. We really cared, and let us show him that we also care, even till now. Whatever has happened to that boy, the little time he has spent in J4M, he has done more than the likes of Lati. The impact he has made more impact in J4M than the likes of Lati, the likes of Tenny Omolofo, the likes of Kudi, the likes of Ratpos, the likes of Arefala Jogun. It is not how far, but how well. Please let us be sympathetic towards Shamsodium where he is now. Let us donate for his welfare and his legal battle. Thank you. General Pepe, 2 or more sentences from you, and then let me see your account on the comment section, please. Before we start discussing any other thing we want to discuss, please. Thank you. General Pepe, over to you, please. Ejoma Binu, sorry for interjecting and then taking much of your time. Yes, sir. Pepe, go on, please. Good morning, sir. Good morning, everybody. Mo ṣe jí ni o. Oga. Happy New Week, everyone. I greet all the panelists and I greet the commenters. Okay, though they reached out to me even before vengeance, but you see, when vengeance comes to me, I would pay more attention to him because I know he's not, though I paid attention to the people that came to me, but I just said, because the person is my very good person, I just said, no, I don't want to get involved, but from day one, I said, I don't want to get involved. But yeah, tó bá jẹ́ bíi pé ká help it, yes. But unfortunately, vengeance came, and I said, okay, let's go that route. If it's to help him, I love to help. Everybody knows. So, still bedroom voice, yes, bedroom voice too bad, So, may I use my Igboro voice? So, let's support him. Oyibo, 700 and something people, the low and be by to behave. What happened has happened. What has happened. Let us see how we will be doing what's going on. Okay. Let's see how we will move forward and do the right thing, because right now that guy needs our help. I don't want to go into details. I don't want to talk too much. You know me. That's the way I roll.